mo mà tún kí yín káàbọ̀ sínú ìròyìn tòní lábala lérè tá a máa ń gbà ojú náà ní lójú fèrèsé abẹ́rẹ́ ibi tá a já sí o ìkànnà àwọn ọmọ ológun nàìjíríà rèé o wọ́n ní wọn èlójú oorun lójú ogun ewu tó rọra sùn sí tó rọra bẹlẹ́ngọ sí wọ́n fẹ́ gbàbọ́n lọ́wọ́ ẹ̀ ó sì ti sùn lọ fọ́nfọ́n ó ti rẹ̀ ìkànnà àwọn ọ̀gá wọn ló fẹ́ gbàbọ́n kì í ṣe ọ̀tá o ṣùgbọ́n kálọ̀tà náà ni wọ́n sì gbàbọ́n lọ́wọ́ ẹ̀ rèé o tàbí kan ti pamọ́ bẹ́ẹ̀ abẹ́rẹ́ rí wípé ọlọ́run ló ń ṣọ́ wọn ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mọ rírì àwọn ọmọ ológun yìí kọ́lọ́run jọ̀ọ́ kó mọ bá wa sọ wọn ó lè mọ́ sùn ní gbogbo alẹ́ báyẹn tó ṣẹ̀ wá ń rẹjú lọ́wọ́ ọ̀sán. ó dá ẹjẹ́ àti ìwájú àròjọ musolókun ẹjẹ́ yẹ̀yìn airport ọkọ̀ bàálù tán ló gbéra látẹ̀kọ́ Enugu airway ni ṣàdédé ló fear of the runway ìgbàgàgbàgàgbàgàgbàgà fi jìgùdùgùdùgùdù nínú igbó ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run wọn ni kò tí ì sí ìròyìn wípé èèyàn kankan farapa tàbí èèyàn kankan sọ ẹ̀mí nù a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ò nínú gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ ká tún wá mọ́ gbéròyìn wípé ọkọ̀ bàálù kan já ọpẹ́ ni fún ọlọ́run o fún gbogbo ẹ̀mí tí ọlọ́run bá wa dóòlà torí bẹ́mi gan ṣe ń wò ó mi ò róye wípé nǹkan kan ṣẹ̀mí èèyàn kankan ẹ jẹ́ á gbọ́ àròyé tó ń ṣe lábẹ́ fídíò yìí ká tó tẹ̀síwájú ọpẹ́ ni fọlọ́run o. Oh, Jesus Christ. No, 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 thank you. Oh my goodness. We just hear boom. Me that dispatch rider. I dey talk because I hear boom. We thank God to I started passing my bike for there. Now just thank God say I just say na so to just fall for up. I don't know say na our plane na just fall for like this so as you just say so. I thank God say everything no just happen like this so na so we win it so. No, we dey stop. That time when rain dey fall. As you come like as the plane take off from off for ground, the engine come fail when e dey up. Then the thing come take come down. So e come try and get up again, the engine come still fail. Then e come still dey fall come down again. Na that time rain take dey fall. Now I can't tell my friends say na plane engine na for the say na like say our plane engine go fall. Now we hear say plane engine take fall. Now we take one come say na the plane engine. Now we really fall so for here. So now they try to rescue people. They come outside from inside so. ó dá wa sádùúpẹ́ lọ́wọ́ ọlọ́run omi ló dànù àgbè òfò ẹ̀mí àwọn èèyàn lọ sí ibẹ̀ náà látún ti wáyé bọ́tán ní APC sọ wípé àwọn ò ní fò lọ sí Benin mọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá ti búùkù local flight láti lọ sí Benin from anywhere from Nigeria páwọn ò ní lọ nítorí pé wọ́n ti runway Benin pa for some times now bẹ́ẹ̀ náà ni akófinró àwọn agbófinró ní gbogbo àrándì yẹn wípé àwọn ò ní gbà kí nǹkan kan ṣe ẹ̀mí èèyàn kankan mo ló tiẹ̀ dá bó ṣe lóyìnbó ló ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣe rí wọn káàkiri náà nù ẹjẹ́ àtẹ̀wájú àròjọ musolókun ẹjẹ́ wá dọ́dọ̀ ìkànnú àwọn olórí àwọn báńdíìtì ní Katsina níbi tó ti ń fohùn lẹ́wìí pé òun kọ́ lòun pààyàn níbi tó níṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ o fídíò rẹ̀ náà rí Kàchálà máa ló kọ rẹ̀ mọ́lẹ́ mélòó nù wọn ní jẹ́ Kàchálà gbogbo wọn ló fẹ́ Kàchálà tán ni ẹjẹ́ àkàngbọ̀ díẹ̀ lédè Haúsá bó sì ṣèdè fúfúdè náà ní sọ èmi ó wàá sọ ìtumọ̀ rẹ̀ àní pẹ́. Ba ce ma irin yankin saya ba su noma ba amma ni ba ni ke da laifi ba a bangaren yankunan nan amma na gane komi banza da wuri dai a jawo a tula man to a binciki yan saya ni na taba yi masu su sun san waɗanda an ka kawo masu suka yi ta ci masu mata suna masu miye da sauransu ko ba gaskiya ba a bincika a jiya tunda nake harkar bindiga akwai garin da an ka tayi aka yi ma mata yaɗe aiko ina ga su sojojin dajin da an ka kirawo ina ga an mace 9 a ƙauye guda an mace 9. gbogbo tí ń sọ ń bẹ̀ náà ni wípé òun tó ń jẹ́ Kàchálà máa hà pẹ̀lú àwọn elégbè òun béèrè fún peace deal òun fẹ́ àlàáfíà báyìí òun ò jà mọ́ ẹ̀rù ń bá òun wọ́n ló sọ wípé terms and conditions tí wọ́n bá fóun lòun ó tẹ̀lé gẹ́gẹ́ bóun ṣe tẹ̀lé ti eléyìí tóun ṣe pẹ̀lú àwọn ará Ṣàyàyà wípé lóòótọ́ àwọn kan wá pa àwọn èèyàn ń Ṣàyàyà pé òun ò lọ́wọ́ sí o òun kọ́ lòun pa àwọn èèyàn o pé ṣùgbọ́n báyìí bẹ́ẹ̀ bá bóun ṣe ìpàdé àlàáfíà òun ó mú lò òun ó sì mú lè rí sí láwọn orógun báyìí o àwọn terrorist yẹn kan padà nù. ó rẹ̀ bá ń wo fọ́nrán yìí dáadáa o á tún play ọ̀gá ọlọ́pàá kan ni wọ́n ti sẹ́gbẹ́ yẹn ẹ bá ń tún play ká tún wò náà àwọn èèyàn ń béèrè pé kí ló ṣẹlẹ̀ ń bí tálẹ́ni tó ń ti odidi DPO kí náà ń ṣe ń bí gangan kí ló ṣẹlẹ̀. ó dà àyà ti fi sí slow motion ẹ rí i pé ojú arákùnrin yẹn náà lé ó ti ọ̀gá ọlọ́pàá yẹn sẹ́gbẹ́ ni pé ọ̀gbẹ́ni kúò níwájú mi jẹ́ irọ́ kan wọ́n ní orúkọ náà mọ́ jẹ́ Kúnlé Poli wọ́n ní lára àwọn alágbára Èkó ni mo ní orúkọ Kúnlé Poli gan ó ríǹgì bẹ́ẹ̀lì kí ló dé tó wá ti odidi ọ̀gá ọlọ́pàá ẹ̀ wọ́n lọ́rẹ̀ ni wọ́n ní uniform ló yàtọ̀
wọ́n ní kan wọ yúnífọ́ọ̀mù ìkan wọ yúnífọ́ọ̀mù ní ọ̀dàǹgbà náà ò ní dá sọ̀rọ̀ wọn ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà pàápàá jùlọ àwọn tí wọ́n mọ̀ méjèèjì pọ̀ wọ́n ti fẹ́ fún lórí agbègbè wọ́n ní kò yẹ kó rí bẹ́ẹ̀ wọ́n ló yẹ kó respect ọ̀gá ọlọ́pàá yẹn ẹjẹ́ àwòdì ẹ̀ ń bẹ́ẹ̀ nítorí níbi tán ti lọ sin ìkànnù wọn tó ṣe kú láìpẹ́ yìí. ìyẹn Tọ́ba Jaya ibẹ̀ ní gbogbo wọn tí wọ́n ti kóra wọn jọ pọ̀ báyìí tá a ti rí wọn pọ̀. ó dájẹ́ kó ń bẹ́ẹ̀ wọ́n ṣèdárò ìkan lára wọn tó ti lọ ní ẹjẹ́ wáyà ní Amẹ́ríkà ìròyìn Amẹ́ríkà pín yẹlẹyẹlẹ lónìí ó ta Amẹ́ríkà ti Àtìkú ọ̀tọ̀ ta Amẹ́ríkà ààrẹ olódòdó ọ̀tọ̀ nítorí ṣe pẹ̀lú ìwé àbí lẹ́tà tán kọ sáré olódòdó wo Àtìkú ó fẹ́ bá ààrẹ olódòdó kanlẹ̀ ṣùgbọ́n kò mọ̀ wípé lákọ̀ láàrẹ olódòdó wà ẹjẹ́ wá kọ́kọ́ yà lọ́dọ̀ àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin wọn níbi tí wọ́n ti ga irun sí máìkì tán sọ̀rọ̀ Nàìjíríà wọ́n sì ń deliberate lórí ọ̀rọ̀ Nàìjíríà báyìí pàápàá jùlọ lórí bí àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe ń ṣe bó ṣe wù wọ́n. bẹ́ẹ̀ náà ni wọ́n ṣaláì dárúkọ àwọn Fúlàní ní tààràtààrà ó dùn mọ́ mi bẹ́ẹ̀ náà ni wọ́n dọ́gbọ́n ké pe àwọn mùsùlùmí alálàáfíà wípé wọ́n ń pẹ̀yìn náà èyí tó bá lè sọ̀rọ̀ sókè nù yín òun la ó gbàlà ẹ sọ̀rọ̀ sókè ẹ jẹ́ ká yanjú kínní once and for all ẹ jẹ́ agbọ́ bó ṣe lọ discussion nípa Nàìjíríà nìkan náà sọ ń bí báyìí. Secretary Waltz, thank you for your leadership on Nigeria. You are one of the few people I know who was deployed there to try to help protect those who are being slaughtered, including the Christians. Yes, Muslims get killed too if they speak out. Christians get targeted because of the infidels, and the radical Islamic belief is you deserve to die. And whether it be Boko Haram, ISIS West Africa, or the Fulani, we need to do more, and you have taken the lead on that, and you might want to speak to that if you would, because I think Nigeria is one of those cases where if the government gets serious, and I mean really serious, they can come off the CPC designation, but do so by murdering it. Nigeria, yes, we are taking the persecution of Christians very seriously. I have to say, I did not have Nicki Minaj on my dance card, but to have her with her global following at the UN to put a spotlight on this issue was a real honor, and I think it's one of the things the UN can do well in terms of having that global platform and having the entire world right there in New York. And we've seen the Nigerian government move as a response to the president's attention, our attention, her attention, and others on the issue. They're cooperating with us more than they were on counterterrorism. They're cooperating in terms of their security force capacity. They still have some work to do, frankly. They still have more to do, in fact. More ni torí wọ́n sọ wípé ó ṣeé ṣe kí Nàìjíríà kúrò nínú CBC category yẹn country of particular concerns ṣùgbọ́n wọ́n ní kì í ṣe nípa lobby o wọ́n bá sanwó jù bẹ́ẹ̀ lọ fún lobbyist wọ́n ní kò dífá wọ́n ní láti ṣe sí akọ kán ran àwọn aráàlú wọn lọ́wọ́ kán rí wípé wọ́n pa wọ́n mọ́ ẹ sì rí ẹtí gbogbo àwọn tán dárúkọ wọ́n dárúkọ Fúlàní nínú wọn. ṣùgbọ́n ìyẹn ò dá àwọn onílọ́bì dúró bí Àtìkú ṣe ń lọ́bì náà ní ìjọba náà ń lọ́bì wọ́n wá ń lọ́bì ara wọn. Àtìkú tún ti gba ọ̀dọ̀ àwọn company tó gbéṣẹ́ fún lọ wípé lẹ́yìn àwọn dọ́kúmẹ́ǹtì tó ń ní kábò ń sọmíìtì fún Trump pé lẹ́tà kan wà tán ni wọ́n kọ sí ààrẹ olódòdẹ níbi tí Trump ti yin ààrẹ olódòdẹ wípé rọ́ ni kò sí lógò ń bẹ́ẹ̀ ẹ wò ẹ gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀ náà àkójọpọ̀ ròyìn ẹ jẹ́ àkọ́kọ́ yà lọ́dọ̀ kan lára àwọn ọmọ iléeṣẹ́ ológun ṣùgbọ́n tó ti kúrò nínú iléeṣẹ́ ológun báyìí níbi tó ti ń sọ àṣírí gbogbo ohun tóun ṣe tí ìbọn ò fi bà òun lójú ogun wípé ó kọjá pé kéèyàn dira kéèyàn lógun o. ó ní bàbá tó bí òun ló mú àṣírí ilé òun lọ́wọ́ òun sì fẹ́ẹ́ fi ṣe àwọn ọmọ aráyé lóore pàápàá jùlọ àwọn sójà tó sì wà ní active service kán mọ́ bá kú kí ni bàbá rẹ̀ sọ fún àṣírí òun bàbá rẹ̀ fún wípé báyìí ni ó ṣe ṣe báyìí ni ó ṣe ṣe bí bàbá ń bá àwọn yòókù kò ní dọ́dọ̀ rẹ o. Because I work with young soldiers and I don't want them to die again. Don't want any young soldier to die again. The secret my father gave me when I first go my first pass about 14 years ago. When I go my first pass, my father, after praying for me, he said I should be doing this thing to help me. No be juju, nothing like juju. This thing, when you neutralize a criminal, like when you drop somebody, a criminal or terrorist or bandit, anyhow one color, yeah, don't come out anything from that person's body. Don't remove anything from that deceased body. Don't remove anything from like phone or wristwatch, anything at all. Don't remove anything from that person's body. Leave the person with intent. Even the weapon where the person carry, just use your left leg, shift the weapon one side, pick the weapon, return it to authority. The authority will take care of the weapon and the deceased. Don't remove anything from that person's body. Do you know why? The reason is once a criminal is a criminal, let me tell you, a criminal is already cost. Anything where they in body is cost. You understand? But so when you pick that thing from your body, that cost go follow you because the person already died. The cost they find where to go. The cost go follow you. You're not going to say cost they follow you.
You understand, ba? That's why you say one soldier die. You go say, what happened to them? What happened to them? Let me tell you, you could just see bullet where the waka going own. One nonsense stone go just hit them. You go divert, come meet you. You go say you don't go. Let me tell you the truth. What I tell you, I don't collect. Nobody say that juju. That's why people say I know they die. I die. Now because of I keep my secret. Yeah. Let me tell you. When I see this place, when I see this place now. I collect for you. I collect for you. The ten brush come off for you. That is one. Another one day my stomach for you. For my stomach, a pass come off from my part. Not maybe it. This one na for Jili. No Jili. Na for that I collect this one. This one is steady. Na another location. But na maybe this stand to talk to you. But the get nobody say na me dey grace pass. No. But don't take anything. I tell you now, don't take anything. I don't want one soldier to die again. Bó tiẹ̀ jẹ́ wípé kò sí nínú iléeṣẹ́ ológun mọ́ ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n dismiss ẹ̀ náà ni ṣùgbọ́n kì í yé mọ́ sọ̀rọ̀ kì í yé mọ́ tú àṣírí bẹ́ẹ̀ náà ni eléyìí tó sọ yìí èmi rò wípé ó yẹ kí àwọn ọmọ iléeṣẹ́ ológun mú lò torí ìbọn bá ti pa àwọn wèrè yìí tán ẹ mọ̀ pé wọ́n lè fẹ́ mú nǹkan lára wọn pé dáńbòróbà ẹ mọ̀ mú o bẹ́ẹ̀ bó lápò wọn owó ẹ̀jẹ̀ ni o ariwo ransom ni yóò sì dáa fún sójà yìí. ó dáwọ́ ẹjẹ́ wá rewind ẹjẹ́ padà sí skul tí wọ́n ti lọ kó àwọn stúdẹ̀ǹtì lọ́jọ́ sí lẹ́kọ̀ọ́ ni o ló ti ṣẹlẹ̀ ní Badagry o àti rí fọ́nrán rẹ̀ àwọn ọmọ skul náà rèé o tán fi 3 bedroom ṣe yunifásitì fún wọn tẹ́ ẹ bá mọ iye tán ń san ẹjẹ́ àkàngbò díẹ̀ lẹ́nu wọn torí àlò fọ́nrán yẹn ní ìjẹta sànà tá a gbé ẹjẹ́ àlò fọ́nrán yẹn báyìí ẹjẹ́ àgbóhùn lẹ́nu wọn. Even the parents may not know that she's currently in Badagry. Where is that? Where is the side? Kogi State. How do you communicate your mom? When you said she don't have anything? Through my siblings. Did they promise you of traveling out of the country? Did you come to them? I hear this on some intelligent information we gather about some syndicates living in this compound. The people have been monitoring them that they have some number of people here who don't know what they are really doing, and the community are not really comfortable. So we have been coming in the night, in the day, but you don't used to see them. You know, sometimes they come here, sometimes they disappear. But this morning around 4 a.m, they have arrived to arrive. Unfortunately for them, they started coming in, and unfortunately for them, back on the very side, advance 106 of them, and there are bells also the office also. Also some investigation. What they claim is that they are operating online. Okay. They are operating school online. They are operating business online. No. All these businesses, they even claim that they don't see the product. They are being operated online. So all this one give us kind of suspicious of their operations. So that's the reason why these ones are victims. The suspects are already in our custody office. They are really cooperating with us to answer that information. aṣáàdúpẹ́ torí kó àwọn ọmọ èèyàn àwọn kan ti ẹ̀ ń bú wọn náà gọ̀ wọ́n fẹ́nu wọn ra pé sàn fi nǹkan gbá wọn láyà bó o lẹ́ ṣe fi ojú yunifásitì wo bí ẹ wo kọ́ńpáǹdì yunifásitì bóyá wọ́n ti ṣèlérí pé wọ́n máa lówó láàrin oṣù mẹ́fà àwọn yúùtù náà kọ́ ló ń ṣàánú wọn bó lọ́mọ ó ṣe gọ̀ tó yìí nítorí bá máa lò wọ́n náà bẹ́ẹ̀ yẹn wọ́n á kàn lò wọ́n ní tẹ́lẹ̀ èèyàn ní gbúrò wọn. ẹ jẹ́ á kọ́ àwọn ọmọ wa o torí ọmọ tí ó bá máa já ṣàmù kékeré ni ó ti ṣẹnu ṣámúṣámú o. ó dá ẹjá fún àwọn eléyìí ojú wọn lákànfẹ́ fi hàn yín torí à ń gbé lọ́ọ̀yà wọn bọ̀ wọ́n ti dájọ́ fún wọn àwọn tí wọ́n ṣiṣẹ́ oríire rè orí ibú ló bá àwọn eléyìí nísìn wọ́n rè kó àwọn ọmọ lóríire wọ́n gbàbọ̀dè ńbẹ owó tí tẹ àwọn original gangan o ṣùgbọ́n àwọn eléyìí gangan ní original náà gangan ní fọ́máǹtì tán gbàbọ̀dè àwọn náà sì belong sí ẹgbẹ́ àǹsàrù yẹn wọ́n wá ń fọwọ́ bojú à ń bọ̀ ń bẹ́ẹ̀ gbogbo ọgbọ́n tó ń ta tí wọ́n fi ń wọn ẹ̀wọ̀n gbére fún wọn instead kan fún wọn ní ẹ̀wọ̀n kú kan ní kan rè pa wọn ọgbọ́n tí wọ́n ń ta tán fi ń wọn ẹ̀wọ̀n gbére fún wọn á já lónìí a sì ń bẹ DSS pé kán jọ̀ọ́ bí wọ́n ṣe gbé ẹjọ́ ilé ìtànṣẹ́ ẹ̀dá àwọn méjì tí ṣètọ̀wọ̀ ni. bẹ́ẹ̀ ni mo gbà á tí wọ́n gbé lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn bẹ́ẹ̀ náà nìkan ti bá a ṣe léyìn náà kán gbélé náà lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn àní gbà kí wọ́n dá ẹjọ́ ẹ̀wọ̀n gbére fún wọn wọ́n ti bẹ̀rẹ̀ wèrè wọn nìyẹn àwọn lọ́ọ̀yàwó gan ni ń kọ́ wọn. méjì á kó ń bẹ́ ọ ọlọ́run tẹnu ọmọ South Africa kan sọ̀rọ̀ o àwa ìran Yorùbá ló sì gbèsè lẹ́yìn ó ní tí ó bá fi di ìwọ̀nba ọdún péréte sísìn ó ní Yorùbá language máa gbáyé kan ó ní Nàìjíríà wọn ní èdè míì mọ̀ tán ń sọ ju èdè Yorùbá lọ mo ní ìwọ Ọlọ́run wo bí táwọn alálẹ̀ tún rìn dé South Africa tá à ń bú ẹnu kan nu wọn lọ́lọ́run wá gbà sọ̀rọ̀ kí ló rí
ẹ jẹ́ àkọ́kọ́ gbọ̀nà ká tó tẹ̀ wájú. In 30 years, Nigeria will be the first African country to have a universal language. Yoruba will be the first African language to be universal. Everyone in the world will be speaking Yoruba. 2056, mark my word. Èmi ò mọ̀ nítorí tó fi ń sọ bẹ́ẹ̀ omi ò mọrú ẹ̀mí tó gbé wọ ṣùgbọ́n tí mo fẹ́ sọ náà ni wípé ọ̀rọ̀ yẹn ò yé dáadáa àwa ló yé torí àwa la ní prophecy Yorùbá nation lórí as simple as ABC nítorí nìyẹn òun ló wáá dín fún arábìnrin kan ọmọ Yíbò ní. Lábákà ọ̀rọ̀ kan mọ́ lẹ́nu níbi títí ń sọ fún ọmọ rẹ̀ kékeré wípé kí ló dé tó jẹ́ Yorùbá ní sọ èyí Yíbò tó jẹ́ èdè àwọn pẹ́rẹ́ǹtì ẹ̀ kò lè sọ. It's not. They are Yoruba for. No, I don't. Leave me. You are not speaking Igbo. You are speaking Yoruba since. You see, you are not speaking Igbo. Are we? Is it this intertribal thing? This is what I don't like. Don't like it. Don't like it. Why now Yoruba they speak? Is they call it motherland. Motherland. It not be fatherland. Now my language they supposed to speak first. Okay, àwọn eléyìí ṣe comedy skit ní ọkọ àti ìyàwó okay ọkọ ní Yorùbá ìyàwó jẹ́ wọ́n fi ń dá wa lẹ́kọ̀ọ́ ni ṣùgbọ́n lára ẹ̀ náà ni lára ẹ̀ ṣòkòtò ọlọ́pàá ẹ jẹ́ àwa tún fi àwọn ọmọ wẹ́wẹ́wẹ́ hàn yín àwọn ọmọ òyìnbó tẹ́ ẹ bá rí bí Yorùbá ṣe orin Yorùbá ṣe dùn lẹ́nu lórí ọ̀fẹ́ àti lò ní kálá lórí ọ̀fẹ́ àti lo ohun wọn ni ẹ ti gbọ́ àbí yóò yẹ ẹ̀yin kò ní yẹ ẹ lẹ̀. Ó dáa níbẹ̀ yẹn jẹ́ akatapọ́ọ̀tì síwájú ẹjẹ́ àyà lọ́dọ̀ gómìnà òdòdó níbi tó ti ń kẹhùn sọ̀rọ̀ kó mọ̀ bá akẹ́tàn sáré wípé lórí ọ̀rọ̀ insecurity gbogbo àwọn báńdíìtì agbésùmọ̀mí tó ń dà wọ́n láàmú ní Kogi state wípé àwọn òsán tẹ́ ń kọ́bọ̀ ẹ̀ ń bá lẹ́rìí pọ̀n saransom kò mú jáde nítorí àrí olódò dẹ́wọ́nù. Ní kété tó ń dórí oyè gómìnà wípé mọ̀bọ̀n wà nú àwọn tí ó bọ̀ negotiate tàbí tí ó mọ̀ san ransom ó nítorí ẹ̀ òun lè fọwọ́ sọ̀yà wípé ẹni bí ni làá jọ òun jọ bàbá òun àrí olódò ò san ransom rí òun náà sì ní san. He told me when I assumed office, he said, look, don't negotiate with criminals. Negotiating with criminals, indirectly, we are empowering them against yourself. And that is what we are doing. And today in Kogi State, we are safe. I don't play with them. I don't negotiate with them. And I can tell you, we don't have department of arrest as far as Kogi State is concerned. Thank you. Well, I don't always like to speak to this. If you want to know what we are doing in Kogi State, please come to Kogi State. We are ready to receive you, to provide every logistic. Like the presidential media team, they're in Kogi State. Please call them and ask them. Ó náà lẹ́tí gbọ́ yẹn o ẹjẹ́ wá yà ní Kwara ó súnmọ́ Kogi àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run finally Iru Ekun ti tẹ̀dó síbẹ̀. Ọ̀gá àwọn ọmọ líle máa tẹ̀ sí o ẹnu kọ́ ó dọ̀hún. Nàṣó ó dọ̀hún ó ti lọ aṣọ. Àwọn ìjọba fẹ́ lù gé tó lè wọ́n lọ. Ìlànà ìṣẹ̀ lẹ́yìn ọmọ ọmọ ó yà ìwọ tẹ́lí sí ọpá lórí. Àwọn ìjọba fẹ́ lù gé tó lè sọ. Quick, give me that bring closer to the other side. That's what?
níbẹ̀ jẹ́ wọ́n yàlẹ́ dúró níbi tá a ti gbé wọn ní ọlọ́pàá ló lé mọ́tò wọnú gòtò ó lé wọnú kànáà ó sì padà lẹ́yìn ṣé èèyàn wá kú ẹjẹ́ á gbọ́ lẹ́nu àwọn ará abẹ. People dey inside. That man just dey find people since you no see anybody. Oh God. Una wan run? Oh. Police don't kill people! Police don't... Oh! Oh, oh, oh! See there, they don't drive motor, enter inside gutter. They don't drive motor, enter inside gutter, oh! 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 They don't see anybody come out. No. Ó mà ṣe o, abẹ́rẹ́ tí wọ́n ní àwọn ọlọ́pàá dánwò mọ́tò tí wọ́n gan ti parẹ́ wọn wá fẹ́ mọ̀ sá lọ. Ọlọ́run ó mú wọn ẹja kó ẹja sáré dé ọ̀dọ̀ Àtaọjà àwọn ọmọ Òṣogbo kan ti ń fohùn lẹ̀ fún ọba wọn wípé ibi tá a bá pè lórí àìfi dólé àìfi tẹ̀lẹ̀ kí ló bá ń ṣe láńgbáláńgbá báyìí sí lórí ọ̀rọ̀ politics. Ruler aligned with a political party and campaigning openly. What happened to other sons and daughters who belong to other political parties? They don't have leaders. That's the meaning. They don't have leaders. The head of Òṣogbo have aligned with a political party. So what happened to other who does not belong to that? Then that is you cannot unilaterally take the people of Òṣogbo to a political party. It's never done anywhere. A civilized community will never do such because you will believe that this thing, even though in the party that benefit from such bloated statement, within their minds, their conscience will preach them that this is too much. Comrade, are you speaking directly to the Àtaọjà here? No, because you see, apart from the fact that because the viewers at home understand that from the day he has sent the throne, I have been his critics. I have been his unrepentant critics. And I want him to leave that office, but he's unfit. People knows that. So I will not sit here and be saying that I know it's because he hates him, is this, is that. No. But we must put record straight. Because I know the man who occupied that seat presently is unfit. I'm saying it repeatedly here in this studio that he's unfit. A responsible father will never disown out of 4 children that you have. You will never disown one. Will you say this? You will never proclaim that this is your. What happened to other children that you know? So I don't want to. Please don't put finger into my mouth. ẹjẹ́ kò ń bẹ́ ẹjẹ́ wá dé secretariat ìkànnì àwọn secretariat wọn rèé nìbàdàn lọ́yọ̀ọ́ níbi tá a ti gbọ́ wọn ní àwọn ti PDP tẹ́lẹ̀ wọ́n náà ti ń padà wálé àwọn ọmọ nàkúnà wọ́n ní wọ́n sì ń yarí mọ́ Seyi Makinde lọ́wọ́ wípé ibi tó darí àwọn sí kì í ṣe bí ire o wọ́n ní òun ló dífá secretariat tán rè sí tán sì bẹ̀rẹ̀ sí yọ gbogbo àwòrán tán bá rí ń bẹ̀ wọ́n náà fẹ́ padà ṣẹ̀ sí àárọ̀ wọn ṣùgbọ́n ibẹ̀ ńkọ́ là ń lọ ibi tá à ń lọ gangan rè á gbọ́ pé Seyi Makinde ó lóun fẹ́ lọ fún annual leave ó sì ti gbéjọba alẹ̀ fún igbákejì rẹ̀ pé gbogbo ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ gbogbo èébú tẹ́ bá fẹ́ bú òun igbákejì òun ni yóò mọ̀ faragbà ó tó bẹ́ẹ̀ ẹ̀yìn rẹ̀ gba igbá mo ní ó sá lọ fún wa ó ń rè sí annual leave wo annual leave afún ọ ní 1 year kó o tibẹ̀ gbalé lọ ó fẹ́ rí retreat ni ó fẹ́ rí ìkórajọpọ̀ fún campaign tí ń bọ̀ ẹ̀rín Ṣèyí sì ń pa mi. Ṣùgbọ́n àwọn ọmọ Ọ̀yọ́ láwọn ò ní mí sí ẹ o ibi ó bá rí kó lọ ó ṣe wá jóni tó declare pé òun lọ náà ní eléyìí ṣẹlẹ̀ wọn tí ìjẹ́ ó lọ gan tán ti ń ṣó rẹ̀ alágídí àgòdì rádaràda ẹ̀wọ̀n tán sọ PDP dà ẹ̀wọ̀n gbọ́ ẹ̀ bó ṣe dá oró wá kọ́ àwọn èèyàn lọ́nu ẹgbẹ́kẹ́gbẹ́ wọn lẹ́nu ọ̀rọ̀ ń bẹ. Come on.
ẹjẹ́ kó ń bẹ́ o ẹjẹ́ wá sáré dé ọ̀dọ̀ ìlú mọ̀ọ́ká àgbà òṣèré ni ṣùgbọ́n eré Nollywood òyìnbó àti Ìgbò ni wọ́n ṣe Ngozi Nwosu mọ̀ dáadáa bẹ́ẹ̀ bá ti rí picture ibi tí ara rẹ̀ ti yá ṣùgbọ́n ara rẹ̀ ò yá báyìí ara rẹ̀ ò le ó wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ Nàìjíríà pátápátá porogodo wípé ẹ jọ̀ọ́ kò sí iye tó kéré ẹ rántí òun ẹ mọ̀ jẹ́ kó ń kú o. My people, my fans and my family, I know that you don't see me in circulation for some time. I've been hospitalized now for 3 weeks. Please, the thing has gone beyond my control. I need your help. Don't let me die. I know that you people never forsake me, and I know that God will always see me through. But I'm begging you, my fans and family, don't let me die, because I am going through a lot as in pain. I have like 3 surgeries to go through with. Please don't let me die. If there's anything you want to do for me, please contact my management. Ó mà ṣe o lórí àwọn actor and actresses kí la fẹ́ ṣe ná ó yẹ kí kinní ìdópin bẹ́ẹ̀ bá rí báwọn ọmọ Nàìjíríà ṣe ń fà tí ò tí ì tóra wọn àwọn kan ń bú wọn àwọn kan ní kinní kan àwọn kan ní iṣẹ́ ẹ̀kọ́ wa wọn ṣàgbé mo náà ọmọ Nàìjíríà wọn ní bẹ́ẹ̀ ni wọ́n ló yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ní kinní kan fún wọn ó yẹ kán náà mọ̀ rìtáyà tàbí kán mọ̀ gba pẹ́ńsàn mo náà tó ṣiṣẹ́ ìjọba 30-something years gan wọ́n ti rówó wọn gbà tàbí kó ní kálukú dórí ara ẹ̀ mọ̀. Jàforí ẹ̀mọ̀ ní Nàìjíríà já kó ń bẹ́ o tẹ́ bá ń gbọ́ òwe Yorùbá tó sọ wípé bíṣu ẹni bá ta àmọ́ fọwọ́ bò arábìnrin tẹ́ wo yìí ó ṣẹ̀ sí ṣọ́ọ̀bù yìí ni wọ́n ní kò pé 24 hours a day ó tó jí débẹ̀ láàárọ̀ ọjọ́ kejì wọ́n ti palẹ̀ gbogbo nǹkan rẹ̀ mọ́ orí agbágbé ló ti ṣe pátì. wọ́n ní títọ́ọ̀tù tó bá wà wájú la wọ́n máa yá àwọn nǹkan lọ́dọ̀ àwọn òsín tó burúkọ yá wọn lópin ìgbà tí nǹkan tí ò bá ti ní ràn wọ́n lọ́wọ́ láti ṣe ìjọsìn kan ṣe kọjá ìṣẹ́bọ̀ àmọ́ tó bá ti wọ́n ràn wọ́n lọ́wọ́ láti ṣe ìjọsìn kan ṣe kọjá ìṣẹ́bọ̀ ọ̀gbọ̀nọ̀ yá wọn torí kó ló wá ní wa ta'awanu 'ala al-birri wat-taqwa wa la ta'awanu 'ala al-ithmi wal-'udwan. ètò wọ́n tọ́jú ọwọ́ yá wọn pọ̀ pàtó wọn fi pa kó burú àbí òye wa kò sí nǹkan tó burú mẹ́ iná ọwọ́ tọ́jú wọ́n sì múná dé wáyà já wọ́n ti wá sọ létè fún ọ́fíìsì mọ́ yà nítorí pé iná náà lọ́wọ́ àti wọ́n fi máa ṣe kíni tó fi máa ṣe ìjọsìn wọn tó ọmọ òwò síra wọn. ayé yìí ti ta pàù ó ta pàù bíi gúgúrú ẹ mọ̀ gbọ́ sọkúsọ kó mọ̀ ṣèrànlọ́wọ́ fún wọn nítorí pé wọ́n jẹ́ Kristẹni kán mọ̀ gbé síra wọn wọ́n ti gbé ọpọlọ bàbá ẹ̀ fúnra wọn ẹ já kó méjàre àwọn tí ń da ìdọ̀tí sójú títì lẹ́kọ̀ọ́ rẹ̀ àwọn tí ń bèkó jẹ́rìí o ẹ wo ń tó rè dàsí kànáà olubi èèyàn ìkà ẹ jẹ́ kó ń bẹ̀ wọ́n mú plate number rẹ̀ ẹ jẹ́ wá dé ọ̀dọ̀ Adésínà mo gbàgbé ọkọ rẹ̀ kejì tí wọ́n lékòó tán fẹ́ lékòó South Africa lọ́jọ́ sí nínú bó ṣe wá le tó iná ìwọ náà sì ń bá wọn ó sì bá wọn wà ní South Africa wọ́n wá ń yẹ́ẹ̀lì wọ́n ń pariwo lé ọ lórí pé South Africa ń ṣe ìlú rẹ̀ kó ń bẹ̀ náà ṣé dandan ni wọ́n bí sóni mẹ́ja ni. Kojuka. Go home. Nigeria is your home. Nigeria is your home. Identity thief. We won't accept you in South Africa. Go home. Those identities you stole. Kojuka. ó náà nìyẹn o wọ́n kàn yẹ ẹ̀yẹ rẹ̀ àbó ní yẹ ẹ̀yẹ ara rẹ̀ jẹ́ àfẹ́lẹ́ ìkáde gbogbo rẹ̀ ńlẹ̀ arábìnrin yìí ló lọ sí another African nation torí tí ò rí rí ló wá ń wò pé Nàìjíríà everybody wọ́n kàn ṣe bó ṣe wù wọ́n ni ẹ wá wo ìlú bó ṣe wà arranged ẹ wò wọ́n ṣe ní organization tí òun kì í ṣe lóyìnbó ló ń lọ o. Why that I shake because another man country, you have talk. It's not okay. We understand that water is the same thing, but it's not the same water. You are seeing a different type of water. Look, the water that you want to compare this water that we see with yesterday water. It's a different water. It's a different thing.
But no, what do we have to offer in Lagos? Only smell and then Agbero. There's nothing. And then I walk with it. Ojoojúmọ́ la fi ń ṣe èrè. And they don't get olórí burúkú. If they open one restaurant now like it's flooded. Nothing. Man shit is in the ayé ń retí ẹlẹ́yà mi o, wọ́n ń retí ẹlẹ́yà mi o lójoojúmọ́. Wọ́n ti kóra wọn jọ o láti pẹ̀gàn mi. Wọ́n ní mi ò mọ̀jú lé àdúrà lójoojúmọ́. Bọ́rí mi lọ́nà ilé àdúrà wọn máa pẹ̀gàn mi. Wọ́n á ló tún ti ń lọ. Wọ́n á máa bú mi pé bàbá àdúrà rọra mi àgbẹ̀sẹ̀. Èmi náà ń bá wíyẹn o Ọlọ́run mi. Dákun máa wò mí níran. A tún lè sọ pé dákun wá gbé mi níjà o. Máa jẹ́ kógun ayé bò mí mọ́lẹ̀. Jẹ́ kẹ́nu mi gbọ̀rọ̀ lójú ọ̀tá mi. Jẹ́ n lè sọ fún wọn pé wọ́n nìkan lọ́ba ńlá. Lójú ẹlẹ́gàn bàbá pọ́n mi lé. Lójú wọn dákun dá mi lọ́lá lọ́pọ̀lọpọ̀. Èyí ni mo fẹ́ o Ọlọ́run mi. Chorus, dákun wá gbé mi níjà o. Nítorí pé pọ́nrán, nítorí pé ìwọ ni kì í dojú tì ní. Ẹ jẹ́ ká máa jó lọ lóní mẹ́lọ́mẹ́lọ́. Jẹ́ ká máa jó lọ lóní mẹ́lọ́mẹ́lọ́. Ká sì mú òyò aláta súẹ́súẹ́. Ká sì mú òyò aláta súẹ́. Adùn máma dẹ̀kẹ́ o yálùmọ́ yálùmọ́. Adùn máma dẹ̀kẹ́ yálùmọ́ yálùmọ́. Adùn máma dẹ̀kẹ́ o. Nọ́mbà tí o gbọ́dọ̀ já lọ́mọ àná yẹn. Ó dá o. Bàbá King Sunny Adé la fi wọlé ẹlẹ́sìn funfun, bàbá ẹlẹ́sìn funfun ní Bàrígà náà nù o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tó tún mẹ́mí rẹ́mi. Mo tún ti dé sí yín lọ́rùn. Gbogbo ń tẹ́ mo jẹ, mo ti kó dé, mo ti gání iṣẹ́. Fepo sí, fi ọ̀sìn pátá sí. Mọ́ ẹ̀ náà ni mo fi rú sí o. Fáwọn táwọn ọmọ rú jẹ. Bẹ́ẹ̀ náà ni kí ni mo tún fi sí náà. Gbogbo ẹ̀ sádùn. Ó lárinrin ẹ má bọ́ wá kẹwàá àbùtí yín serve yourself ní o. Pò lójú ọjọ́ lọ́dọ̀ yìí mo ti mí sí yín látàná o. Ibà yálùmọ́ yálùmọ́ yín náà rẹ o. Ojoojúmọ́ lọ́lọ́run máa ń fún alóyè lórí ìkànnì. Adùnmọ́dẹ̀ẹ̀kẹ́, ibà adùnmọ́dẹ̀ẹ̀kẹ́, yálùmọ́ yálùmọ́ ọmọdé ní mímì mọ́ tí ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo tèmi ń jẹ lódùn dẹ̀ẹ̀kẹ́. Nígbà tí jẹ máńgò, tí mo jẹ ẹran, tí mo jẹ ẹja, tí mo jẹun, ó dẹ̀ẹ̀kẹ́ nù. Bóyá adùnmọ́dẹ̀ẹ̀kẹ́ yẹn ò yé mi o. Ẹ̀yin tẹ́jọ́ á lọ lẹ́lẹ̀ ṣàlàyé ọmọdé làwa o. Ibà ọmọdé ni mí, mi ò láyà kẹbọjẹ. Èmi náà ń pè ní ibà sàn láàrin. Ajé ní mú ní pẹkọrọpẹkọrọ. Bọ́ọ̀ bá kóbìnrin tí ò rìn sàn pẹ̀lú rẹ̀, mọ́ ṣe mistake rìn sàn pẹ̀lú rẹ̀ o. Èmi náà ní ibà bọ̀bì lọ́bì, ibà ìbọ̀bọ̀ kíbọ̀bọ̀, ibà kàsíwájú, ibà ìbóyìn náà ní ibà fẹnuwú tí ó dá ńlẹ̀ Yorùbá. Fẹnuwú tí ó dá pátápátá ní wora wa ràn nítorí iṣu atẹnumọ́ràn wa kò ní jóná. Èmi náà ń pè ní ibà lẹ̀jẹ́lì, ibà ìpọ̀tẹ́lì, gbogbo tẹ́ bá wá gbọ́ lẹ́nu wa lórí ìkànnì kí ni o. Àlẹ̀jẹ́lì and rìpọ̀tẹ́lì ní àwọ̀ tàbùkù yẹn kankan. A fi ń tún ara wa ṣe ni a fi ń pera wa ṣàkíyèsí wípé wọ́n bọ́ wí níbí jọ máa lọ ṣe bí ọ̀gọ̀rọ̀ jọ wọ́n bọ́ wí níbí. Bá a ṣe ń fi ìròyìn nínú agbolé aláyọ̀ ìbá ṣe fi ń pàkíyèsí ara wa sí nìyẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ wá ṣẹ̀ darapọ̀ mọ́ wa, mo rí yín o, mo rí fìrìfìrì yín o. Ẹ káàbọ̀ sáàrin wa lẹ́ẹ̀kan sí i. A gbé fún yín gan àwàmọ́ káyàn sí bí o. Àìfẹ́ kí ẹrẹ̀ rẹ ẹni tó bá ti jẹ́ tiwa o. A ní gbà kéèyàn kankan rí fín lórí ìkànnì torí wọ́n gbèjè mi àtàyà náà. Wọ́n mi ń bì. Wọ́n ní gbà o kéèyàn kan wá fẹ́rẹ̀ rẹ̀ á ń bì lórí ìkànnì. Irọ́ o. Ṣé wá rí ní tó tún wá dá lórí ìkànnì náà ni wípé ojú tó lé ojú tó kó amọ̀ra wa bí ẹ amọ̀ra wa dáadáa bí ẹni mowó. Bẹ́ẹ̀ náà lẹ́rìí pé mi ní ìbá kọ̀ǹfàmù ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀jọ́ ọmọ bá sẹ́ndì ìròyìn fògànná o. Mọ̀ chẹ́ẹ̀kì ìròyìn fògànná lè dàlúrú o, ó lè dogun lẹ́ o. Ẹ bá ń fòtèlé, ẹ bá ń fọbalẹ̀, ẹ bá ń yan lórí kó yàn kó yanjú. Ibà kéde fún Yorùbá nation, fún Oòduà nation káfàtà náà ní alákọ̀ọ́kọ́ nú àká tó bẹ̀rẹ̀ lórí àkórí ìròyìn. Ẹ rí wípé ọgbọ́n burúkú náà ń dá ẹja sọ̀rọ̀ ìṣítí káfi ṣáájú náà fún gbogbo àwa ọmọ Yorùbá. Pàápàá jùlọ ẹ bá ń pe gbogbo ọmọ àlètẹ́ ẹ bá mọ̀, ẹ bá ń ránṣẹ́ pé wọ́n ẹ pín dọ́dọ̀ wọn wípé wo bí àwọn Haúsá ṣe ń lálàsì báyìí. Bọ́ ṣe gọra wọn tán wọra wọn yọ̀dá fún yín o. Ibà màámi, ibà bùnmi náà, màámi bùnmi yọ yẹ ẹ̀yin náà kalẹ̀ torí ẹ̀yin gangan lẹ fún mi ní inspiration. Ẹ̀yin lẹ jẹ́ rántí pé àwọn Haúsá mọ̀ ń sunkún sínú. Adìẹ wọn mọ̀ ń láàgùn. Irun ara òjì àmọ́ kọ́tì. Àwọn Fúlàní wọ́n wọra wọ́n ràn, wọ́n fi ẹ̀sìn wọ́n fi wọlé sí wọn lára.
wọ́n wá ń pariwo ní ìsìn wípé ẹ gbà wá o ẹ̀yin ọmọ Yorùbá ẹ gbà wá o bó lẹ ṣe ń ṣe o ẹ má jẹ́ kán wọlé sẹ́yìn náà lára o àwa wòran agọ́ra wa ní o ẹ̀sìn Islam náà fi tán àwọn o ariwo táwọn Haúsá ń pa ń sìn nìyẹn wọ́n láwọn ìṣe nǹkan kan náà mọ̀ amúwá fún yín kò tí ì pòṣù kan kò tí ẹ̀ tí ì pọ̀sẹ̀ mẹ́ta tá amúwá fún yín tí sì ṣe àwọn ìwọ̀nba kékeré làwọn tí ń sọ̀rọ̀ àwọn àgbàlagbà gan kún wọn wípé àwọn ò fẹ́ ìran Fúlàní mọ́ àwọn ò fẹ́ bá Fúlàní ṣe mọ́ oko ìjẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá wípé gbogbo mùdùmùdù ìṣèjọba wọn náà ń jẹ wọ́n ní gbogbo oyè táwọn ń jẹ gẹ́gẹ́ bí Haúsá wọ́n ti pa gbogbo ẹ̀ rẹ́ wọ́n wá ń pa wá sákìyèsí ẹ̀ sì wo wọ́n ṣe fẹ́ penetrate sáwà náà lára sàríà látara àwọn ọmọ àlè àwọn ọmọ onínàkúnà àwọn tí ìsọmọ ọkọ àwọn àdàmọ̀dì ọmọ látara wọn ẹ wo tẹ́ ẹ bá gbọ́ èsì tí MS Baba tó fún olóṣùká èyí olóṣùká tó lòun lọ London ó tún ru òṣùká lọ London first time tó kọ́kọ́ lọ ó rò pé wọ́n lé ń padà ó tún òṣùká lórí káàpù lólò ó tún ara ẹ̀ ti mo rò pé ọkàn ẹ̀ ti lé ní ìsìn ó tún padà lọ wá ru òṣùká lọ ó wá pé èèyàn kan mọ́ra èyí tá a mú wá fún yín lánàá MS Baba ti dá lóhùn ẹ jẹ́ n sáré yan MS Baba sọ wípé ọmọ kọ́ lòun ẹ sì mọ̀ wípé olóṣùká yẹn ti fẹnu ara rẹ̀ sọ wípé Mali làwọn ti wá so bó o lọmọ Mali ọmọ àtọ̀rìn wá ló ṣe wá mọ́ fọ́ alẹ̀ fọmọ ọkọ òun ò bọ́ wí ó lè pe òun sí challenge ó lè ní kó ń wá kàn wá jókòó kí ni ọ̀rọ̀ wo lòun fẹ́ sọ ọ̀rọ̀ wo lòun fẹ́ bọ́ sọ kí ló fẹ́ pọmọ ọkọ àtọmọ àtọ̀rìn wá pọ̀ ẹ ṣe Yorùbá ẹ sì fẹnu ara yín sọ pẹ́ kì í ṣe Yorùbá kí wá ní ọ̀rọ̀ tó kan Yorùbá kí ló fẹ́ dá sí fún mo like bí MS Baba sálà léwà sálà ni wọ́n pè mo like bó ṣe dá lóhùn wípé kí ló wá fẹ́ dá sí ọ̀rọ̀ agboolé ni ó kàn dàbí bá a ṣe ń sọ̀rọ̀ ń bí nìsín ọ̀rọ̀ ìdílé aláyọ̀ kéèyàn kan wá lóhùn wá fẹ́ dá sí láì sára wa ó tún wá fẹ́ dá sí ó tún wá sọ̀rọ̀ ayọ̀ ó wá fẹ́ mọ̀ sọ̀rọ̀ ìdàkejì ayọ̀ irọ́ àyà àrígbọ̀ láàyè ń bí bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn pé àwọn ọmọ ọkọ Yorùbá ní òun MS Baba ń bá wí òun ti mọ̀ pé wọ́n ò lè gbọ́ àtọ̀rìn wa ní ọ́ ó tún wá wo ibi tó tún sí wá Mali ibẹ̀ sì ní orúkọ ìmọ̀ líle ìmọ̀ Mali ibẹ̀ ló ti ṣẹ̀wà ibẹ̀ ló ti ṣẹ̀wà pé wọn ò bọ́ lọ́rọ̀ o kò sí nǹkan kan tó ń fẹ́ bọ́ sọ ó rẹ̀ já tẹ̀ wájú alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn wa níbi tá a ti mọ́ dami tútù wájú tá a ti tẹ̀lẹ̀ tútù táwa Yorùbá bá wora wa ń ran ó kù sí wa lọ́wọ́ torí ohun àwọn ọmọ àlè ìfẹ́ gòkè ju tọmọ ọkọ lọ the earlier the better ká tètè pariwo lé wọn lórí alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn wa tó ní àyà ní ọ̀dọ̀ Ààrẹ Olódòdẹ látànà tí Trump ti sọ̀rọ̀ wípé òun mọ rírì Ààrẹ Olódòdẹ fún ìgbìyànjú wọn lórí iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe láti dẹ́kun agbésùmọ̀mí pé kìí ṣe Nàìjíríà nìkan káàkiri gbogbo àgbáyé nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn ń wá yìí lẹ́tí mú ti yìn pẹ̀lú àjọṣepọ̀ àwọn pé kan sára sáré Olódòdẹ hàn gbé kùndùsì fún wọn bẹ́ẹ̀ náà ni àwọn tún máa rí ní àjọṣepọ̀ àwọn kò tí ì tàn nítorí ogun rẹ̀ náà làwọn náà ń jà ní Iran táwọn wá nígbà táwọn bá ń jà ti òkè òkun lọ́hùn tí Ààrẹ Olódòdẹ ń jà tilé pé ó dùn máwọn gan mo wá ní ibo wá ní ẹ fẹ́ kí kinní fojú sí Àtìkù ṣùgbọ́n ká tó lọ sọ́dọ̀ Àtìkù torí Bàràjídé náà fẹ́ ṣe justice sí wọ́n fáwọn láàyè gan ni mo ní ẹmọ́ wọ̀rí àmọ́ fàjásà sí o wọ́n náà gbà bí ìgbà tí Pàṣọ bá ń kọrin tí bọ̀bọ̀ tí mo wà lẹ́yìn rẹ̀ yẹn tí mo fi àjásà sí ṣé ń kọrin Pàṣọ kan fún yín kò sí táìmù àbí ẹgbórin Pàṣọ ó dà wọ́n kọ́ ẹgbórin Pàṣọ kan tó sọ wípé Yétúndé Chicago ìjọ mi ló yé làálà yé làálà kéré ọmọ ẹ̀yìn rẹ̀ yẹn ni wọ́n fi àjásà sí bẹ́ẹ̀mi náà ó ṣe sí Bàràjídé bẹ́ẹ̀mi náà ó ṣe fún Bàràjídé BKO nù ṣé ẹ rí ọmọ ẹ̀yìn Pàṣọ yẹn gan lọ́tọ̀ òun gan tó gbọ́ àwọn èèyàn wá ganu sí máìkì inú wọn dùn gan wọ́n yin Ààrẹ Olódòdẹ àárí kankan náà àwọn opposition n tó mú Trump kọ lẹ́tà eléyìí kì í sọ̀rọ̀ ojúbojú olóró ń bọ̀ o pé inú òun dùn fáwọn tẹ́ mú yìí àti àwọn tẹ́ ti pa ẹtù ohun tó ṣẹlẹ̀ ń Kwara ní Kàyàmálànà àwọn agbófinró àti àwọn vigilante àwọn náà ṣiṣẹ́ yẹn o ṣùgbọ́n àwọn boys wọn ẹmọ́ kúkú kókù wọn lọ kí bolẹ̀ ń kó lọ ẹ jẹ́ káwọn kúkú pọn rẹ pátápátá kàn ṣe cremation fún wọn cremation ni wọ́n pè ń bí
ẹjẹ́ àtẹ̀wájú ayà lọ́dọ̀ Bàdájídé ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn tá a bá ń gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí wípé ó nítumọ̀ àti wípé pẹ̀lú bí Trump tún ṣe sọ̀rọ̀ gbogbo àgbáyé ló gbọ́ pé inú gbogbo àwọn èèyàn pé yóò dùn sí Nàìjíríà pẹ̀lú iṣẹ́ takuntakun tá à ń ṣe lòdì sí àwọn agbésùnmọ̀gbọ́ ẹ̀ láàmú wá kí ló lè dà fún Nàìjíríà wọ́n ní ó fi ń tún orúkọ Nàìjíríà ṣe ni àwọn ayà lọ́dọ̀ Bàdájídé níbi tán náà ti fẹ́ tẹ̀ sí afẹ́fẹ́ gbogbo ọ̀rọ̀ Àtìkù wípé tí ń dun Àtìkù rí sí Àtìkù ò wá sóun náà sọ́wọ́ rẹ̀ mọ́ ni pé tán bá wá wádìí tiẹ̀ náà gbogbo eré tí ń sá ìkó ti mọ̀ wípé the last lap náà rè rìlé rẹ̀ the last lap rè kò sì dájú pé wọ́n win pé so gbogbo ọ̀nà ló ń wá láti fi dórí ipò páwọn kan ti wá promise àwa mọ̀ bóyá private wà lára àwọn tó promise ẹ̀ torí wọ́n ní wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ wípé bó sọjọ́ kan ni Àtìkù ó dé orí ipò ààrẹ yóò sì lo bó tiẹ̀ sọjọ́ kan onáàbọ̀n jẹ́ orúkọ former president mo ní tó bá jẹ́ sáà tí Olódòdé ń ṣe lọ́wọ́ yìí ni ẹni tó ríran fún kò rí déètì wọn bá rí déètì wọn bá rí timing kó lọ bẹ́ẹ̀ nìyẹn padà kò ní kó bóun wò ó kódà kò já tẹyàn rìn àwòjú ọjọ́ gbogbo ẹ̀ ń bá jẹ́ kó lọ mọ́ padà pé kán bóun tún wò Olódòdé tó wà ń bẹ̀ ní ìsìn kò lè jẹ́ kó ń rí ògolo kò mọ̀ lè rí lòun bó lòun ó ṣe jẹ́ ọmọ ìmúṣẹ Bàdájídé láwọn ó tẹ pẹ́pẹ́ ètò èmi náà wá ń wò pé Àtìkù tó ń sọ̀rọ̀ yìí lóòótọ́ ṣé tán bá ń tóun lé kiri òjìji Olódòdé tí ń lé kiri tán bá lé òjìji tiẹ̀ ní ìsìn pẹ̀lú agbára tó wà lọ́wọ́ Olódòdé sáà ní mú síkùn à ń bọ̀ àwọn tó yẹ òye wọn kúkú ń wòran ṣùgbọ́n wá wá padà sórí ọ̀rọ̀ bọ́jẹ̀tì o ọ̀rọ̀ bọ́jẹ̀tì fẹ́ sú èmi o torí mo fẹ́ kí Ààrẹ Olódòdé kan gbègbèsẹ̀ lórí ọ̀rọ̀ bọ́jẹ̀tì ó sì dàbí ẹni wípé látìgbà tí ti Adéyẹmí Adéníyì Fazos Gbàdàgbàjà tí afẹ́fẹ́ rẹ̀ ti ń fẹ́ náà ni ó ti ń yalugi oko ó ti ń fẹ́ káàkiri ó fẹ́ wọnú bọ́jẹ̀tì lè ló sọ àwọn ọmọ Nàìjíríà jì ó ta wọ́n jí lójú oorun wọn lẹ́fíríbọ̀dì bá ń rè tójú bọnú bọ́jẹ̀tì pé bóyá àtúrí mi bóyá wọ́n rí o bí ìgbà tá a bá ń sa ìgbín tá à ń sa ìlàkọ̀ṣẹ́ káàkiri nínú odò bó ṣe ń rí lọ́wọ́ wọn nìyẹn o bó ṣe ń rí lọ́wọ́ wọn nìyẹn o tẹ́ ẹ bá rí oríṣiríṣi tán kì bọnú bọ́jẹ̀tì tá a mọ̀ eléyìí ló wá lágbára eléyìí tá a wá rí lórí ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì tá a mẹ́nu bà lánàá àti mọ́sálásí kékeré ní ti ṣọ́ọ̀ṣì ṣùgbọ́n ẹni tó jẹ́ deputy speaker Kálú ó ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ara rẹ̀ ẹ mọ̀ pé àwọn kìíní náà Adéyẹmí kìíní agency fake òun náà ó jẹ́wọ́ lọ́jọ́ sí pé wọ́n wá sí ọ́fíìsì òun eléyìí náà ní ìsìn ó ròyìn iye tán fẹ́ fún láti ròyìn rere láti jíṣẹ́ Kristi Jésù Olúwa wa mo ní ẹ ń forúkọ Jésù powó ẹ ń forúkọ Jésù ẹ fi ń ṣe kinní sínú bọ́jẹ̀tì ṣọ́ọ̀ṣì kan ni ó ní àwọn kan ó ní iye 5 million tán fẹ́ fáwọn ṣọ́ọ̀ṣì kan fún ìyìn rere ni mo ní kí iṣẹ́lẹ̀gbìmọ̀ aṣòfin náà láti gbọ́ wípé wọ́n ní wọ́n gbọ́dọ̀ preach nínú bọ́ọ̀sì mọ́ owó náà ẹ tún wá fi orúkọ ìyìn rere kò ní yẹ àwọn olórí yìí ní yọ kankan lẹ́nu àbọ̀ mẹ́ fẹnu ara rẹ̀ ó fi túṣu désàlẹ̀ kòkó ó fi jẹ́wọ́ ara rẹ̀ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ ló fi ṣe kíní náà wà ń bí Bùhálà òkè ó ń sọ̀rọ̀ ẹ mọ̀ pé egun Bùhálà lé ní ìsìn tí Trump fi yin Ààrẹ Olódòdé Bùhálà náà ga òun sókè àmú wa ó ní inú òun dùn ayọ̀ òun kún ogun ẹ̀ láàmú wa lónìí kò ní dọ̀la àwọn tó sọ̀rọ̀ pọ̀ àjọ fojú àgbà o bá ti wá kó mẹ́tàn àdàkányà lọ́dọ̀ bàdà Fáṣọlá bí ààrẹ bí wọ́n pé sàn nífẹ̀ẹ́ sí láti jẹ president mo ní nígbà wo náà fẹ́ jẹ ṣé Ààrẹ Olódòdé bá kó mbẹ́ kán kúkú bọ́ síbẹ̀ wọ́n wá ń bi wọ́n if Lagosian want a clean city pé ọmọ Èkó làwọn náà everybody should be responsible tẹ́ ẹ bá rí ọ̀gbẹ́ni kan tó da ìdọ̀tí sí ojú omi àwọn èèyàn ní lọ́wọ́ wọn dí èrò àbọ̀nbẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu bàdàbí rẹ̀ bàbá tí wá kó ń bẹ́ tán àwà ẹmọ́jẹ́ alẹ́lẹ́ ń bí àwọn èèyàn ti alágídí agodi wọ́n ní ẹ̀rù Seyi Makinde ń ba Tinubu àwọn ẹgbẹ́ rẹ̀ ẹgbẹ́ bàlá tí ń ṣe bálabàlá ń bá ó sí inú Abala Sanawole láti lò yẹn àfẹ́ pẹ́ rárá bàbá tí wá kó ń bẹ́ tán inú ẹgbẹ́ òṣèlú là ń lọ o mo gbọ́ pé wọ́n ní àwọn ẹgbẹ́ kan wọ́n fẹ́ mọ̀ sí pàṣípààrọ̀ wọ́n fẹ́ mọ̀ sí ọ̀pàpà parada wọ́n sì ní kò sí ẹ̀yìn inú ẹgbẹ́ APC wọ́n ní ó ṣẹlẹ̀ Benue wọ́n ló fẹ́ ṣẹlẹ̀ l'Ọ́yọ́ wọ́n ló fẹ́ ṣẹlẹ̀ l'Ogun State náà wípé àwọn tí wọ́n ti win primaries wọ́n fẹ́ mọ̀ change orúkọ wọn pé ìpinnu wọn fẹ́ mọ̀ change mo ní ṣé INEC yóò sì gbà lọ́wọ́ wọn
àmójú ajé kò ní sọ àsọ̀ ń pa rẹ̀ lónìí náà ni kò ní dọ̀la. ìròyìn síkú o UN ránṣẹ́ sí Nàìjíríà o ẹ má bínú ẹyọkàn náà láàfikún UN ránṣẹ́ sí Nàìjíríà wọ́n ní intelligence wà o wọ́n ní àwọn tẹ́rọ́rìsì wọ́n náà ti fẹ́ mọ́ lo drone tí wọ́n gbé àdó lóró mú láàárín kan lọ́jọ́ sí tán kọ́ra wọn ní drone wọ́n náà ti fẹ́ mọ́ lo eléyìí tó jẹ́ wípé wọ́n mọ̀ fi wọlé sí alára o bẹ́ẹ̀ náà ni wọ́n ní wọ́n fẹ́ bypass gbogbo payment gate financial gate gateway wọ́n ní wọ́n fẹ́ mọ́ lo cryptocurrency mo ló sì dá táìmì náà láàrin olódó dẹ́tí ní kan mọ́ regulate cryptocurrency mo ló dáa bẹ́ẹ̀ kì í ṣe torí ká lè pa owó tàbí fún economy nìkan bí kò ṣe pé fún security national security à ń bọ̀ ń bẹ́ o ibi tá a ti wá ń sọ yẹn lọ́wọ́ náà ni wọ́n nílé ìgbìmọ̀ asòfin náà wípé àwọn náà ti ń dá lábàá wọ́n ti ń gbèrò rẹ̀ wípé kán mọ́ manufacture drone ní Nàìjíríà mo ní kán kówó lẹ̀ fún wọn o. àwa ní ìrìjù báyìí lọ nínú àwọn àkòrí ìròyìn bàbá dénú àkójọpọ̀ ròyìn àfẹ́ lójú o ìwọ̀nba omi tútù ta wọ́n lẹ́yìn náà yóò tó tẹ̀lẹ̀ tútù ilẹ̀ òní gbóná mọ́ wa láṣẹ Ọlọ́run Èdùmàrè kò wá sí gbogbo ipá tán lè sà láti mú ṣẹ̀ríà lọ wọ̀yọ́ Ọlọ́run ò ní gbà fún wọn wọn tí ì mú wọ̀yọ́ wọn tí ì mọ tí ń sìn kò tí ì tó wọn kàn ń jánu ní o wọ́n fẹ́ lò ó láti bí propaganda àwọn náà fẹ́ fi ṣe propaganda ní ká lè jáwọ́ ń bẹ̀ pé wọ́n ti mú wọbẹ̀ kò tí ì wọ́ ń bi kankan kò sì ní wọ́bẹ̀ láṣẹ Ọlọ́run ẹ jẹ́ káriwo wá pọ̀ káà náà gbé ìgbésẹ̀ ó dẹ̀ wẹ́yẹ o no space for sharia law in Yorùbá land à ń tẹnumọ́ ilẹ̀ Yorùbá ní Ìbàdàn ilẹ̀ Yorùbá lọ́yọ̀ọ́ no space for blasphemy law in Yorùbá land bẹ́ẹ̀ náà ni a wà wá yìí báyìí gbogbo ohun tó sodo sínú sàríà wọn awakọ́lá àmọ́ yẹ̀wò àní lọ mọ́ wọnú ìwé wọn o gbogbo àwọn a ṣe àkójọpọ̀ gbogbo àwọn onímọ̀nàfíkì tó ń kọ́ wa ní sàríà bí sàríà ṣe mọ́ fi George a ṣe àkójọpọ̀ wọn àjọ fetí ara wa gbọ́ pàápàá jùlọ ẹ̀yin mùsùlùmí alálàáfíà mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ gbogbo ohun tó sodo sínú sàríà tẹ́ fi mọ̀ pé ariwo tá ń pa nítumọ̀ ẹ̀jẹ̀ àyà picture wa alápẹ̀rẹ̀ ẹsẹ̀ Kétu ẹsẹ̀ Mọ̀ṣin ẹsẹ̀ Ọlọ́ṣàsínú ẹsẹ̀ Wẹ̀dẹ̀ àti Wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ àfi pàkà alákọ̀ọ́kọ́ nù Abala Sanawole wa tòní ẹjẹ́ àkọ́kọ́ yà ní ọ̀dọ̀ arábìnrin kan ọ̀rọ̀ yìí ò tí ì yé mi náà ò torí mò ń rí tán sọ wípé kinní kan boss ọmọ Nàìjíríà ní UK wípé the new prime minister pé wọ́n jọ ya fídíò Nigeria content creator boss anti features in UK campaign mo ní kí ni wọn náà mo fẹ́ mowó bọ́ọ̀sì wálẹ̀ àbí nǹkan kan mo ní kó rọra ṣe o Kẹ́mi Bẹ́tọ̀ọ̀kì ní the next kíní o tẹ́lẹ̀ bá ti kó ń bẹ̀ ní ìsìn tán bá ti ṣe ìdìbò ẹjẹ́ àtẹ̀sí ìròyìn yóò tí ì yé mi àjọ gbọ́ ni torí mi ò mọ tán fíjọ ọmọ Nàìjíríà sínú campaign sí ṣé campaign kó fẹ́ di prime minister wo mọ́ bá campaign o Kẹ́mi Bẹ́tọ̀ọ̀kì ní orí bá campaign ẹ bá ń tẹ̀sí mo jẹ́rìí rẹ̀. For too long, people said it's not possible to reduce bus fares. Well, we showed everybody in Greater Manchester that it is possible. And today I'm taking the £2 fare cap national. Who better, though, to kind of endorse this policy than a special guest? Oh, Prime Minister, you're stealing my job. Chief of bus fares, endorsed by Bus Auntie herself. It's a fantastic idea. Thank you so much, Prime Minister. Ó dáa náà láti gbọ́ yẹn o ìdíje ń bọ̀ eléyìí ó ṣe pàṣípààrọ̀ ti stammer tó kó ń bẹ̀ ni ṣùgbọ́n ìdíje gangan ń bọ̀ kó wá sí bọ́sẹ̀ lè dọ̀gbọ́n ẹ̀ tó kódà kan rè kó ọmọ Yorùbá tó wà ní UK kan kó sẹ́yìn wọn Kẹ́mi ni ó wọlé Kẹ́mi lálálẹ̀ ni ó wọlé kán mọ̀ wulẹ̀ lógeje fún wa ìsìn ìnáṣẹ́ ìmọ̀kọ́ ọmọ Yorùbá kan wọ́n fẹ́ mọ̀ lo ọmọ Nàìjíríà fún campaign bí ọtí ìwájú ìjọ rẹ̀ já fún lọ́pdẹ̀tì lórí ọ̀rọ̀ ti El-Rufai wọ́n ní ilé ẹjọ́ rìsáàfù rúlé o pé kó wà bẹ́ẹ̀ kán filẹ̀ bẹ́ẹ̀ ó sí ọmọ Bánkẹ́ kò sí béèlì kankan tán fẹ́ gba El-Rufai ọjọ́ tán sún ẹjọ́ rẹ̀ sí náà làwọn ò gbé ẹjọ́ rẹ̀ bá ń tẹ̀ sí ká gbọ́rọ̀ lẹ́nu lọ́ọ̀yà rẹ̀ kò tí ì mọ nǹkan kan. They didn't make out any serious case that should warrant the court recusing himself. For ethical considerations, we will not repeat our arguments here, but we oppose it most vehemently, and the judge reserved the ruling till September 24th, 2026. The ruling for that has been adjourned. Yes. It may not be right for us to begin to tell you the reason, but basically we believe it was an afterthought. But what prosecuting counsel was saying was that it was the same matter that was in the Court of Appeal that is before this court now. And we're saying no. The Court of Appeal is only asking the Court of Appeal to grant him bail. In this court, he's saying that the judge, the trial judge, having already called him a criminal,
should not be allowed to try his case because he'll be biased against him. He will always remember that this is the person that I've already found to be a criminal. So he may not believe whatever the man says and so on. How would you feel if somebody who thinks that you are a criminal is trying you? That's all we're saying. Although Nasir El-Rufai was absent from Wednesday's proceedings, he is facing trial over multiple allegations relating to his time in office as governor. The court is expected to determine on September 24 whether the trial judge will continue to preside over the case. òun náà lẹ ti rí yẹn o tó ń fohùn lẹ́lọ́jọ́ sí ẹni tó ń bá bájà òun máa bá a jà wọnú sàárè ni wọn àti ìmọ̀ ohun mo gbọ́ kan náà níbi tó ti ń sọ pé ń lérí sáti ẹ̀ ló ń jẹ tasá tí ń lérí mọ́ olódòdẹ pé Tinubu lọ ni kò ní sáì lọ bàbá ló ń jẹ ta yá sá lò ká tún lò torí ẹjá tún lò á ló ń jẹ ta ẹ kọ́kọ́ bá ń tẹ̀ sí náà. Having contributed to bringing about this tragedy to Nigeria by contributing to the emergence of Bola Tinubu as president, I should contribute in my last lap, okay? Because I'm 65, I should be retiring. In my last lap, let me contribute towards removing this evil that I believe will destroy Nigeria if left unchecked. òun náà lè ti gbọ́ yẹn olódòdẹ ní bá wí o olódòdẹ ní halẹ̀ mọ́ yẹn o àwọn àníkó olódòdẹ fi àní wọ́n máa gbọ́n wọ́n máa ń rò pa àwọn ní agbára gbẹ́ni mo rí eléyìí tí mo lu fìlà bẹ̀rẹ̀ ẹ̀tì tó ti ṣe mínísítà kìíní kan rí mínísítà tí ò ní túmọ̀ kí ló kọ rẹ̀ gan-an àyà òòràn tí kò tiẹ̀ nídìí olódòdẹ ti cross gbogbo line àwọn dẹ̀ máa ṣó ẹ̀ ó ẹjá tẹ̀ wájú àròjọ musolókun ẹjá wá sáré fi ojú àwọn mẹ́ta ìhàn yìí lára àwọn tí wọ́n ní ọwọ́ bà ní ti ìṣẹ̀lẹ̀ oríire ẹ mọ̀ pé mẹ́ta ti kú nu wọn mẹ́ta tó ṣé mẹ́rin kan ló kú nu wọn ẹ tán gbé wúndì ìbọn àwọn ọmọ Nàìjíríà kan dẹ̀ sí ṣàríyànjiyàn ṣe bí ìjọba sọ wípé wọn exchange ìbọn ni ṣe bí wọn yìnbọn lura wọn yìníkọ̀kìnì àwọn tán wá kó lára àwọn tó kó báyìí tí mẹ́rin ti kú nu wọn ní ìsìn lọ́sípítù náà kú sí kì í ṣèbọn ló pọn ẹ bá ń fojú wọn torí ọ̀rọ̀ ìfẹ́ di wàhálà ẹ̀mí wọn ṣàtótónu lé lórí wọn ti kó wọn lọ ilé ẹjọ́ báyìí wọ́n ti charge wọn 3 suspects to court DSS ló charge wọn lọ́tẹ̀ yìí wọ́n náà fẹ́ ranjú mọ́ ni àwọn ò ní í ṣe kò gbà ẹ̀kẹ́ wa mọ́ dájọ́ ẹ̀wọ̀n gbére fún wọn òjọ́ tó bá wà nínú òfin ní kẹsẹ̀ fún ó sì da ilẹ̀ Yorùbá láwọn ilé tí ó ti ṣẹ̀ ká mọ́ retí ọjọ́ tó máa dájọ́ kú fún wọn ní ẹjọ́ wọ́n bá ti dá tán fún wọn ta ló sọnù àwọn gómìnà yẹn náà tó lóun rẹ́dí àti tọwọ́ bọ̀wé ikú fún wọn irọ́ ẹ bá kó wọn lọ sí Kogi àfọwọ́sí gbogbo wa la fọwọ́sí ẹ má kó wá sí Ọ̀yọ́ o bìlífù alágídí agodi yìí ẹ kó wọn lọ Kogi irọ́ ẹ mọ́ kan wá sọ̀yọ̀ lẹ́yìn tí ń bínú pé tí ń bínú orí tó fẹ́ fi fìlà dédì pé ẹ̀jẹ̀ kan mọ̀ tán ti lọ èrè print vest pé kìíní ẹjọ́ o Bàràdíọlá ẹ mọ̀ jẹ́ kí ọ̀rọ̀ Sowore distract yín o àmọ́ lọ́rọ̀ rẹ o ẹjọ́ ẹ bá mójútó àwọn eléyìí kan dájọ́ ọkú fún àfẹ́ kan mọ́ dàín láàmú pé ẹ tún padà wá sí kéèsì. ọ̀gá mi ọ̀rọ̀ mọ̀ ti bẹ́yìn yọ kí ló dé àyà wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n gbére náà tún fáwọn eléyìí náà mo ní ṣé ẹ ráwọn lọ́ọ̀yà wèrè tí ń dáwájú gbẹ̀yìn tán rojọ́ fún wọn mọ́gbọ́n tán ta ni. sọ́ọ̀ ni wọ́n fòfin gbé àwọn lọ́ọ̀yà báyìí àwọn lọ́ọ̀yà wọn rèé o àwọn tó ń kọ́ wọn wípé kan plead guilty rèé o pé àwọn jẹ̀bi nítorí ẹ̀ náà ṣe ń fún wọn ní ẹjọ́ ìwọ̀n gbére o pé kan sọ pé àwọn jẹ̀bi èmi ò tí ì rí ẹjọ́ tó fast tó ì rí wọ́n fẹ́ mọ́ fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ wọ́n fẹ́ mọ́ ba iṣẹ́ DSS jẹ́rìí o mo jẹ́rìí ó ti di kéèsì méjì báyìí DSS ò gbọ́dọ̀ gbà Bàràdíọlá ẹ̀ ní gbà ẹ̀ gbọ́dọ̀ gbà wọ́n gbọ́dọ̀ dá ẹjọ́ ẹ̀wọ̀n gbére fáwọn eléyìí wọ́n ti yá sáré ní kan plead guilty páwọn jẹ̀bi irọ́ ó yẹ kán plead no guilty nípa àwọn ò jẹ̀bi kán wá bá wọn fa kéèsì ọ̀dọ́ kò ní jẹ́ anáwó náà nítorí gbọ́mọ wá kíni owó ní iná ni ṣùgbọ́n èmi ò wá mọ̀dí táwọn lọ́ọ̀yà ìfi ń kọ́ wọn lọ́gbọ́n ẹ̀wẹ́ ọgbọ́n burúkú ẹ̀ sì gbọ́ lẹ́nu bàbá ìkànnì àwọn former director DSS tó sọ wípé ọgbọ́n tó ń ta ni wípé kán lè fi ra time fún wọn sódà ọjọ́ tí wọ́n bá tún àwọn wèrè àwọn ara wọn bá tún wá attack wọ́n wá fẹ́ fi wọ́n ṣe pàṣípààrọ̀ wípé ẹ tú àwọn eléyìí lẹ̀ fáwọn mọ̀ ṣe wà yẹn inú wọn dùn o inú wọn dùn gan mọ̀ ṣe wà yẹn o ọ̀gá mi ẹ̀ tiẹ̀ wájú àròjọ musolókun bọ́dá Sheikh Akéwùgbà Gold ẹ mọ́ gbàgbé ọ̀rọ̀ wọn torí program wọn tí mo wò wọ́n ń ṣàríyànjiyàn pé àwọn tán kọ́ yẹn lóríire wọn kì í ṣe Muslim Christian ni wọ́n AI fọ́tò náà lò ṣé fọ́tò tún leléyìí ẹ tún wá wojú wọn dáadáa sódò ojú àwọn tí wọ́n kó lọ́jọ́ sí
torí ó ti fẹ́ dàríyànjiyàn mo bá pàdé lẹ́nu Sheikh Akeugbagold náà táwọn náà ń bínú lódìlódì báyìí pé ọ̀rọ̀ ẹ̀sìn bàbá yẹn náà dọ́gbọ́n láìpẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn ṣùgbọ́n wọ́n wà liberal to some extent ṣùgbọ́n wọ́n dọ́gbọ́n láìpẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn kìrìsìtẹ́nì náà tán mú o ṣé ilé ìjọ kìrìsìtẹ́nì báyìí fọ́tò tán ló yẹn fídíò sáré lé ní ìsìn ẹ bá ń pè wọ́n wá kán wá wo ọ̀gángan orí wọn wọ́n náà lọ fi kíní AI ṣe kíní dúdú sórí wọn ni wọ́n ń ṣe mùsùlùmí kírísítẹ́nì ni wọ́n orúkọ kírísítẹ́nì náà ń jẹ́ mò ń wo bàbá Akeugbagold báyìí pé sì kúkú jẹ́ àmọ́ bí tẹ́ ẹ fi sí ṣùgbọ́n a gbé fún yín torí ẹ wà liberal àwọn oníjàgídíjàgan sì máa bu yín àwọn òní àwà ní sọ̀rọ̀ sí ẹ wà liberal ṣùgbọ́n ẹ mọ̀ bá wọn dá sí àwọn ọ̀rọ̀ kírísítẹ́nì ní mùsùlùmí ní ìnìkan kó bù yín kú pátápátá wọ́n lọ fi AI ṣe kìíní sórí wọn ẹ bá ń wò wọ́n dáadáa ìmúra wọn ní ẹ̀kọ́ wò sójọ́ tọmọ Yorùbá kankan sójọ́ tọmọ Ìgbò Fúlàní náà mẹ́tẹ̀ẹ̀ta ẹ wá gbókọ wọn o fídíò wọn lè àbí wọ́n tún fi fídíò wọ́n fi kìíní ṣe fídíò ibi tí wọ́n sì ti ka orúkọ wọn fún yín TVC iléeṣẹ́ ìròyìn TVC kì ẹ mọ́ sọ pé fídíò picture ẹ sọ pé picture wọ́n fi kìíní ṣe kìíní dúdú ṣe kìíní sí ẹ lórí ẹ̀jẹ̀ ń kó kọ wọn jáde kó yàtọ̀ sí àwòrán tán ti ń gbé tẹ́ ń pè ní AI kì í ṣe AI. The federal government has arraigned 3 suspects Abdulrazak Umar sójú orúkọ ọmọ Yorùbá àbí kìrìsìtẹ́nì rèé ẹlẹ́ẹ̀kejì Yunusa Musa orúkọ tá a ti pè rí ni Samsudeen Sani àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọmọ Fúlàní ni wọ́n inú oko inú jùnà ń gbé torí ẹ̀ la ṣe ń ranjú mọ́ wọn. In the 10-count charge, the federal government is accusing the defendants of aiding and concealing the information of the mastermind of the Orire school kidnapping. Wọ́n mọ àwọn wèrè yẹn o tán bá tán sẹ́ndì fọ́tò àwọn ẹbí wọn tán lọ kó ọwọ́ sì máa bà wọ́n yẹn o. Ẹ sáàrí olórí propagandist wọn tí wọ́n bá wọn ya fídíò ya fọ́tò tán padà nù ikọ̀ kan báyẹn lọ́mọ ọwọ́ yọ sọnù Ọlọ́run sì ti gbà fún wa kí bọ̀dà kí àǹtí Gani mọ́ wàá sọ pé torí pé òun pe olúgbó òun polú ọ̀dàn lánàá ni wọ́n ṣe mú wọn ní Kwara o olúgbó olú ọ̀dàn yín wò lẹ pé àwọn tí ò tó yín náà mú àwọn bandit yẹn bandit ti ń bá yín lẹ́rù kì í ṣe èèyàn ni ẹni ráhùn dandan ẹlẹ́nu bí ẹnu rúru oníbẹ̀lẹ́nu tajẹ́ olúwo náà Sunday yóò tó bẹ́ẹ̀ Fúlàní etí ilé etí oko ní mú kiri àwọn lélẹ̀ halẹ̀ wọn ilé àkótó bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn báńdíìtì ń dọ́gbọ́n yin àwọn báńdíìtì ń gbé báńdíìtì ó yin báńdíìtì ó ń gbóríyìn fún báńdíìtì instead kò gbóríyìn fún Sunday Igboho nítorí àbòsí nítorí ìlara ń fi ìlara ṣẹ̀sìn. They are also accused of being members of Darum Salam, an affiliate of Ansaru, a proscribed terrorist group in Nigeria. Ọmọ Yorùbá bá wà ń bẹ́ẹ̀ wọ́ wọn jáde. Àwọn Haúsá, àwọn Fúlàní náà máa ń gbèsè ra wọn lẹ́yìn. Àwọn ò sọ pé ọmọ Yorùbá ò lè gbàbọ̀dè. Tó bá gbàbọ̀dè, mú jáde ìta gbangba la ti ń sọ yìí. N tó máa wọn Fúlàní máa gbèsè àwọn ọmọ burúkú lẹ́yìn, àwọn ò ní gbèsè wọn lẹ́yìn. Ìyàtọ̀ tó wà ń bẹ nìyẹn. Ṣùgbọ́n kò sọ ọmọ Yorùbá nù wọn, ó tán bí ó tán, kò sì sí Kristẹni nù wọn. Mi kò fẹ́ mọ́ káwọn mọ́ sí kìíní jàre ó dùn mí pẹ̀lú ọ̀rọ̀ tí bàbá Akeugbagold lọ nǹkan tí ò yẹ kẹ́ dá sí kí ọ̀rọ̀ kìíní wọ́n mú wọn kódà kò jẹ́ Christian náà mú á pariwo lé lórí àwọn òní ní kìíní kan irọ́ á pariwo lé lórí ìjà tá ń jà ní kẹjá kọjú mọ́ wọ́n ń fi orúkọ Islam orúkọ ẹ̀sìn yín náà fi ń bayé jẹ́ sì lè fọ̀mọ́ látara pé kẹ́ẹ̀mọ́ ṣe challenge àtara pé kájọ bá wọn wí ni á ti fọ̀mọ́ àríràn yìí lọ́wọ́ ni ìdọ̀tí wà nínú ẹ̀sìn tí a náà tó yẹ kárí ìmójútó kárí ìmọ̀ fọ́ ó dá ilé láàfi káde gbogbo ilé ẹjẹ́ àyà lọ́dọ̀ Trump àti ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní Iran àti ti Saudi Arabia ibi tí ogun ti ń lọ ní Iran tínú sì ń bí Iran wípé àti Saudi Arabia àti Jordan àti Kuwait àti gbogbo EU gbogbo àwọn Gulf country pé alábọ̀dé ni wọ́n àwọn náà ń gbàbọ̀dé fáwọn nítorí ọ̀dọ̀ wọn ní USA kó military base sí mo sì ẹ̀ ń gbé wọn lásìgbà tán ti bẹ̀rẹ̀ wàhálà ìbáyìí tán ti ń dáná yára wọn ní yóò ti tó bí 100 ọmọ ológun United States of America tó kú mo ní ẹjẹ́ ń béèrè lọ́wọ́ iye kan Trump bọ̀dà rẹ́mírẹ́mì
kẹ́ ẹ mọ́ fi propaganda kẹ́ ẹ mọ́ fi parọ́ fún wa ṣùgbọ́n wọ́n ní èní ní ọjọ́ kejìlá alẹ́ ọjọ́ kejìlá tí wọ́n ti ń dáná yára wọn ti pàápàá jùlọ tí Amẹ́ríkà ti ń ju àdó olóró lọ síbẹ̀ bẹ́ẹ̀ náà làwọn wèrè náà ń ju ballistic bomb padà sí gbogbo American base. Wọ́n dáná yá ìkan lára àwọn ọkọ̀ ojú omi tí ń gbépo ìyẹn ti Saudi Arabia ṣùgbọ́n nínú ẹ̀ náà nínú òfin nínú ọ̀la àtọmọ pàǹdọ̀rọ̀ ń dàgbà náà wà ní Trump ló ń bá Saudi Arabia tí wọ́n jọ ń fọwọ́sowọ́pọ̀ lórí bí wọ́n ṣe máa ní nuclear weapon bó tiẹ̀ jẹ́ pé wọ́n ní energy ní civil one ní kìí ṣe fógun kìí ṣe fọ́tẹ̀ ṣùgbọ́n wọ́n láwọn ó jọ kọ ni mo ní ń tẹ́ẹ̀fẹ́ kí Iran ní wọ́n ní Trump mọ̀ tí ń ṣe wọ́n ní Trump yìí ìyá kìíní gan ó yà bó rán o. Wọ́n ní gbogbo energy gbogbo bridge gbogbo nǹkan amúlùdùn làwọn ó bàjẹ́ ní Iran ṣùgbọ́n bá ṣe ń gbọ́ wọ́n ní nínú desert wọ́n ní wọ́n ti wá rí ibi tí wọ́n kó deposit of nuclear weapons sí wọ́n ní Iran ti bẹ̀rẹ̀ wọ́n ní nǹkan ogun wọn sì rèé wọ́n náà ní ju bí Amẹ́ríkà ṣe lérò lọ́mù ní Amẹ́ríkà ẹ jẹ́ rọra yín nǹkan ogun back to back this is the 12 days sí òní tán bọ̀dà rẹ́mìrẹ́mì ṣé ẹni tó pọ̀ ní mo sì mọ̀ páwọn kó wọ́n supply Iran èèyàn mélòó ló wá ń supply Amẹ́ríkà náà wọ́n tó gbangba sùn lóye ṣùgbọ́n kán mọ̀ jẹ́ pé wọ́n ń lo ọgbọ́n láti fi deplete gbogbo nǹkan ogun Amẹ́ríkà kàn náà ṣe pápápá gbogbo ń tẹ́ bá yìn ní 12 days rò pé ẹkẹ́ ti bá gbogbo kìíní jẹ́ ni àwọn èèyàn wá ń yínmú sí Trump wípé ṣé bó ló ti deplete gbogbo ó ti obstulate gbogbo nǹkan ìjà wọn ni wọ́n lágbára mọ́ ibo náà ti wá rí gbogbo eléyìí tán yìn mo ní ẹ mọ́ fọ́ o ṣe rò pé Iran nìkan ní ń ja kìíní ni tí ìbá ṣe wípé Israel àwọn ti dín ọwọ́ kù díẹ̀ Israel náà wà lẹ́yìn kìíní wọ́n ti dín ọwọ́ kù ká ní bí USA ṣe ń yalu Iran ní Israel náà ń yalu ẹ sì mọ̀ pé Israel lólógún ìtẹ́lẹ̀ Amẹ́ríkà tẹ́rì gbà ní ṣùgbọ́n ń jọ bẹ́ẹ̀ ni pé àwọn congressmen wọ́n ti ń wòran ní ìsìn pé táwọn bá wo Iran ìran ọ̀rọ̀ Trump ti ń yé wọn. Ó dáa ní ibi àlọ́nà Abala Sanawole ní pápá pẹ́kẹ́ ń pa àyáká ìyàwó àgbà níbẹ̀ nù abala èèyàn lólùfẹ́ abala comment section àròjọ mùsùlùkùn àyà omi ò sí tàn kókó pápá pààyàn sí o mò ń dúró dé ọ̀bí. Mo máa dẹ̀ tún kí n káàbọ̀ sínú abala èèyàn lólùfẹ́ abala comment section ẹ jẹ́ àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ mi mo dúpẹ́ Adénúgà Wílà mọ́ mi fowó ránṣẹ́ àyà mọ̀rànjú o èmi mo lélẹ́yìí o èmi mo ló ti ẹ̀bọ̀ sásìkò yọ ìyẹn kò ní yẹ ẹlẹ́mọ́ mi. Owó fúùdù Valentina fúùdù ti tán lé. Báwo ni ẹjẹ́ yà lọ́dọ̀ màmí fún mi lọ́lá bí olówó ní ẹ̀lú ọkọ̀ Ọ̀gbẹ́ni Bobby sálàfíà lẹ́wà sà I love you too màmí o ìfẹ́ wa ò ní dópin. Màmí Grace olùṣòtọ́ wọn ni mo kí ọ̀jọ̀gbọ́n ọ̀mọ̀wé Stephen Emeritus bàbá mi dáadáa Adébánjí Akíntóyè pé wọ́n kú iṣẹ́ wa o ọdún wọn yóò túbọ̀ dálẹ̀ lágbára Ọlọ́run wa àmì o wọn á kó wa dé ilẹ̀ ìmúṣẹ wa wọn kò ní rí àìsàn tó jù wọ́n lọ lórúkọ Jésù àmì Yorùbá nation no going back. Bẹ́ẹ̀ náà ni bàámi Adétáyà Àrígẹ̀ ìwọ́n ní òbí ọ̀gá ológun ń ṣe bẹ́bẹ́ o ẹ jẹ́ ká gbé kúndùsì fún ọmọ ológun àti àjọ NDLEA Iru Ekun ẹkú iṣẹ́ Olódùmarè yóò máa bá yín ṣe o àmì àṣẹ Ìdùmarè. Bàámi Dorcas Jálò wọn ni mo kí gbogbo ẹbí aláyọ̀ ẹbí ń kí yín o wọ́n tẹ lọ́ọ̀ sí gbogbo wa o. Bẹ́ẹ̀ náà ni bàámi Olúwadésínà wọ́n gbàdúrà fún wa wọ́n ti sàmì àwa náà darapọ̀ mọ́ wọn sí àmì lórí pẹpẹ àánú o. Mo padà sọ́dọ̀ mọ́ mi fún mi lọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa wọ́n ní ọ̀dáhùn rere kò ní dá yín àmì àtẹ̀yìn náà màmí àti àwọn irúgbìn tó ti ara yín jáde CSI Olúwa wà pẹ̀lú yín gbogbo àwa bí a máa yé a wà lẹ́yìn ẹ love you sir Obi your food is ready sir kí wọ́n á jẹun ìyàwó dáadáa lọ́ọ̀dẹ̀ ọkọ mọ́ mi yọ yẹ yín bó ṣe ń treat mi fine mo rí gbogbo nǹkan ìpanu tẹ́ kó ránṣẹ́ o bẹ́ẹ̀ náà ni bàámi Adétáyà Àrígẹ̀ ìwọ́n ní ìjọba ọmọ olódò ń ṣe bẹ̀bẹ̀ ọpẹ́ o àwọn ará ìlú ti ń sọjí ojú àwọn agbésùmọ̀mí yóò bó ìbùkún ní fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA wọ́n tẹ love rẹpẹtẹ sí a. At white team lórí ọ̀dọ̀ wọn ni ẹ kú ìkàlẹ̀ ẹ̀yin ẹbí aláyọ̀ wa lórí ìkànnì wa yìí Ọ̀gbẹ́ni Bobby àtàyà ẹ ṣeun gbígbé wa débẹ̀ Ọlọ́run lẹ̀ ń kí ìsáwọ̀ ẹ̀kọ́ ètò Ọlọ́run náà ni o ibà Gani Adamu kàn fẹnu ganu sí ni o ó fẹ́ ganu sí ni nothing positive to offer. Ó yá mòró mú bọ̀ Jasmine mi mòró wọn adébọ̀ wọn ní Ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darling tì ní kú iṣẹ́ orílẹ̀-èdè Yorùbá o mo rí fọ́nrán kan tí iye Ganiya ti dìrọ̀ mọ́ àgbélébù CSI o mo ní ẹnu àyà ni a ti máa gbé òtítọ́ ọ̀rọ̀ ẹ dákun ẹ gbé wa débẹ̀ Oòduà nation no going back iye Ganiya yẹn wọ ayé mi mọ́ mi. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Tóyìn Nọ́rì wọ́n ní ilẹ̀ Yorùbá ó di dandan báyìí tipátipá tó láàsì yóò mọ yọ àwọn báńdíìtì iṣẹ́ àmì àṣẹ Ìdùmarè àṣẹ wà.
Mami Esther Sosanya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run wọn ń kí ọ o àwa ń gbìyànjú ni wọ́n ní Ọlọ́run á máa bá yín ṣe àmì o. Gani Adams ẹ̀ ń bá sọ̀rọ̀ kò ní nǹkan kan ṣe gbogbo ibi tó bá ṣe sí Sunday Igboho ní agbára Elédùmarè ọ̀rẹ́ ara rẹ̀ ló máa fi gbé o please turn over. Mami Christiana Mustapha wọ́n ní ẹ káàbọ̀ Obi kò ní rẹ̀yìn Ọlọ́run kò ní fi yín sílẹ̀ láṣẹ tEdùmarè àmì. Àdúrà wa ló gbà gbogbo wọn máa pa tán àṣeyè lálákàn ṣe Ìgbòho ṣá ọmọ aládìkún wọn ní ọwọ́ ayé kò ní tẹ̀yìn láṣẹ àwọn onílẹ̀ àmì o I love you so much God bless you in Jesus Christ's name amen bá mi mo jíṣẹ́ o wọ́n ní I love you so much. At Signal No Studios wọ́n ní sí Bobby best friend Garuz Gololo best friend tí ní kì í ṣe tèmi wá akólólò fún Arẹwà ó ti rù gan-an ní o ìyà kò dára ìyà ìsomi ọbẹ̀ Yorùbá nation no going back. Wọ́n fi ìyà jẹ wọ̀wọ̀ náà. Ẹjẹ́ àti ìwájú àròjọ Mùsùlùkùn Màámi Stella Ògúnbàjò wọ́n ní ọwọ́ báyìí ẹ̀yin eléré ibú jàtìjàtì kú oró ni gbogbo yín máa kú gbogbo yín tí ẹ wá ń da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú iná tí wọ́n fi sun àwọn mẹ́ta ẹni wọ́n máa fi sun gbogbo yín láṣẹ Èdùmàrè àmì àṣẹ. Bẹ́ẹ̀ ni mọ́mí Grace olùṣòótọ́ wọ́n ní ẹ jọ̀wọ́ Obi àtàyà ń kí ṣọ́ọ̀ṣì àti mọ́sálásí fẹ́ fi owó ń kí kò yé mi o àbí kí ni wọ́n fẹ́ kọ kí ni ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí fẹ́ fi owó gọbọi tó tóbi tó yẹn ṣe ń ṣe wọ́n fún àwọn àáfàá àti rẹ́fúrẹ́ẹ̀nì gbogbo àgbáyé ní owó oṣù ni nítorí gbogbo bí wọ́n ṣe ń ṣe ètò ìṣúná owó ìlú Nàìjíríà ń fẹ́ àmójútó ní gidigidi gan ni ẹ wò màámi kò tiẹ̀ yé mi mọ́ lábẹ́ ìṣèjọba lódòdó ẹ̀ jẹ́ ń sòótọ́ fún mi mo fìtìjú kárùn ni kò yé mi. Ẹ jẹ́ àyà lọ́dọ̀ ẹlẹ́à bẹ́ẹ̀ àsìpìránù ni ọkọ wọn rí ìbínú pé ẹlẹ́à ni mo ń forúkọ ọ̀hún pé àkànní mi my sugar ẹ ti ń fún mi ní jẹ̀díjẹ̀dí o dàrí mu kìíní sí i tàbí kẹ́ ẹ lọ sọ́dọ̀ ẹlẹ́à alágbo bẹ́ẹ̀ ni jẹ́ ń yà lọ́dọ̀ mami tó iná rí wọn ni I can't believe this sister Gani pẹ̀lú Ṣàwòrò yìí o since the day of Dara case. Mami announce mo rí pọ̀ yín mo rọ́wọ́ yín inú mi dùn ayọ̀ mi kún o wọ́n tẹ love sí a no space for Sharia law in Yorùbá land àtọ́lá tó àwòfẹ́ Oòduà nation going back. Bẹ́ẹ̀ náà ni at Ọláníyì Prince wọ́n ní wọ́n bú sẹ́rìn wọ́n ní Mrs Gani Adam and his comedy group ẹ kú iṣẹ́ o Ọ̀gbẹ́ni Bobby mami ẹ ṣeun Ọlọ́run ní ṣe o. A jẹ́ pé comedy skit ni màá Braga ní í ṣe lánàá. Bẹ́ẹ̀ náà ni at Fọlákẹ́ with Atinjẹ mọ́ mi ní adúpẹ́ o àti Kára Kwara náà fẹ́ kọ bá wọn. Àti ọwọ́ onírè bí Ọlọ́run ṣe máa bá wa pa wọ́n lọ́kọ̀ọ̀kan nìyẹn ọ̀rọ̀ Gani Adam ìgbà yìí láàárọ̀ arúgbó ń sunkún oge ohun tí ó yẹ kán ti ṣe tẹ́lẹ̀ ohun tó yẹ kán fi ṣáájú òun náà fi kẹ́yìn. Wọ́n ní adúpẹ́ kí wọ́n ṣàfi ọmọ aládìkún lọ́rùn sílẹ̀ o. Báàmí Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní àròyé ní Ààrẹ Ọ̀nà Kakanfò ń ṣe nǹkan kan náà ló ń tẹnumọ́ láti ọjọ́ ìwá mo kọ lẹ́tà sí ìjọba wọn ò dá mi lóhùn ó kàn tilẹ̀ ń wéèsì ògógóró dànù ní Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí àsìkò tí ẹ ti lọ ẹ bá sọ pé ó ti lọ ìdángo ó sàn ṣàgídí. At Mossab Tropical wọ́n ní ìgbà yìí láàárọ̀ fún Gani Adams. Mami tó iná rí wọ́n ní Rainbow Party kọ́ àràmọ́ka party ni. Bẹ́ẹ̀ náà ni at Mariam Cipriano mi ọ̀wọ̀n wọ́n ní àkànní mi ojoojúmọ́ ló ń dá mi lọ́rùn really ó ṣe mí bí ẹni wípé kí n gbé ẹ sá lọ pátápátá fún ẹlẹ́yà ni love you so much my sugar zazi my sugar lady tọ́lẹ̀ àbá mú i. Bẹ́ẹ̀ náà ni àtàdélẹ̀ Abímbọ́lá wọn ní sí àdúrà ní alákọ̀rí Gani Adams yẹ kó máa ṣe tàbí kí ó wọnú igbó lọ àti àwọn ẹmẹ̀wà rẹ̀ àwọn òsínwó dédé. Bẹ́ẹ̀ náà ni Mami Victoria Badejo wọ́n ní excellent job by Obi my darling Aya on everyday analysis of great news in Nigeria and other parts of the world. Bandits and terrorists must buy no life sparing for them. Oòduà nation no going back. Let's support our men in uniform in combat against bandits. Mami tẹ love rẹpẹtẹ sí i àmọ́ rí wáìnì látọ̀lá lọ mo jẹ́rìí wọn. Ó pẹ́ tí mo ti gbúrò Màámi Àárín Adé mo mọ̀ kan wà láàrin wa Màámi Àárín Adé tètè yín bá ń já ọmọ yín ló ń perí yín o bẹ́ẹ̀ náà ni mo sì ń pèsè rere ni ò sí dáadáa. Ìlàdélẹ̀. Bẹ́ẹ̀ náà ni Màámi Olúfúnkẹ́ Bájímọ́lú news wọ́n ní Bobby World Cup add $20 billion to American economy. Yorùbá boy Saka brought England to third position with his one goal. Tinubu ti pàṣẹ fún ọ̀gá ológun pé kí wọ́n gbé army base kan wá sí Òmù-àrán ní Ìgbónà Kwara. Báàmí Táyọ̀ Àjàyí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby in Nigeria the politicians and government can oppress you but if you talk to resist it they will send you to prison. Why?
Máàmí Grace Olùṣòótọ́ wọn ní òbí àtàyà Tinubu mọ̀ bá àwọn olórí ibú Fúlàní yìí rìn dáadáa kó lè mọ bí wọ́n ṣe ń ṣe láàrin wọn àti àwọn òyìnbó nígbà tí ó rí wọn tán ló bẹ̀rẹ̀ pẹ̀lú pé ọmọ ọkọ ni òun tí a bá máa dé ibi tí à ń lọ àwọn ẹnìkan ni Olúwa máa lò kò ní sọ̀kalẹ̀ wá máa bá wa ṣùgbọ́n àgbà ọ̀nà àrà ṣe òun ni ìrìn àjò orílẹ̀-èdè Yorùbá káàárọ̀ oòjíire jẹ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀. Àlàyé yín kún sọ́sọ́ màámi ẹ kú làákàyè Ọlọ́run ò ní gba làákàyè yín bẹ́ẹ̀ náà ni bàámi Òkènlá Adédọ̀tun olùkọ́ mi ẹ kú ìgbìyànjú òní o bàámi yọ yẹ̀yìn gbogbo wa láòrí àánú gbà lágbára Ọlọ́run inú mi dùn pẹ̀lú ìròyìn báńdíìtì tí wọ́n pa ní Kwara ó yẹ kí eléyìí ta gọ́vnà jí láti bá CSI ní jíròrò lórí ọ̀rọ̀ insecurity. At Kate wọ́n ní that Gani of a man is funny what is all that talk after prayer let him head to the forest his post is not for talk shame on him. Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ wo gbọ́lọ̀jọ̀ àbí èwo gbọ́lọ̀jọ̀ ẹ ṣe bí ọmọkùnrin ẹ jọ pọ̀ respect yourself wọ́n ní kó respect ara rẹ̀ abẹ́rẹ́ nígbà tó sì ti ṣépè fún àwọn ọmọ burúkú nínú igbó tó ti bẹ àwọn olú gbogbo ẹ̀ lọ́yẹ tó ti bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n ti tẹ́lẹ̀ dì ọ́ ìwọ náà wà múra wà sapá. Bẹ́ẹ̀ náà ni màámi Josephine Aláwìyé màámi dáadáa mi ò rọ́wọ́ yín láti bí ìjẹta omi ò dẹ̀ béèrè yẹn má bínú wọ́n ní ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ẹ ló ń pọ́n Nàìjíríà Ọlọ́run gbà wá o ìrọ́pọ̀ no Sharia law will be allowed in our Yoruba land at all. Oòduà nation no going back. Obi àti àyà ire o màámi ire fún yín kàbìtì àti fún ọmọ inú yín. Báyọ̀ ni Àtàdélẹ́yẹ Abímbọ́lá wọn ní ẹkú iṣẹ́ takuntakun àti akitiyan ìròyìn àṣálẹ́ tẹ̀ ń gbèsè lórí ìròyìn àṣálẹ́ lójoojúmọ́ ó jàre my dearest brother Ọ̀gbẹ́ni Bobby lágbára Elédùmarè kò ní ṣubú dànù láìlá àmì àṣẹ Èdùmarè ṣé prophet politician ni bàbá yìí àbí kí ni ká ti pè léyìí sí primate kan ń ta tẹ́tẹ́ tí wọ́n ní ìjọ yìí ò jẹ́. Bẹ́ẹ̀ náà ni bàmí Amos wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá yànnàná Gani Adams kò tí ì ṣetán láti lọ kojú àwọn kidnappers nílẹ̀ Yorùbá èpè pọ̀ ju ohun tó sọnù lọ Olúwa yóò mọ ti ọmọ Adéyẹmọ lẹ́yìn àmín. At Ọlọ́ládémi Àṣàkẹ́ Adéyẹmọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Yorùbá ti gbọ́n a ò gọ̀mọ́ sẹ́ẹ̀rí lógun ojo is shame they shame me láì ní sọ pé ó ń dojú ti ara ẹ̀ ó kàn ń kọ́fà ìdọ̀tí ara ẹ̀ ní ìta ló sì wà ìta gbangba nìdọ̀tí ẹ̀ wà. At Ajénimí Ajé Olókun Kófílé wá ṣebùgbé wọ́n ní Nigeria is a country of poverty. They have money to build churches and mosques but no money for industries, factories, tech and trade schools. It's such a shame that a country that lacks leaders will grow into a criminal injustice country. Báàmì Akínyẹmí òní wọ́n ní ènìyàn bí àparò ní aláṣọ pípọ́n tí kò rí iná tí kò rí lò ojú kò ní pọ́n gbogbo wa o àṣẹ Ìdùmarè. Àtìmọ̀súnmọ́lá olíwo tèmi nìkan máa mi dáadáa yóò yẹ yín mọ́ mi o. Kò sì ní yẹ̀gẹ̀rẹ̀ lẹ̀ wọ́n ní ṣòwò rẹ̀ pírẹ́sidẹ́ǹtì ìjàfojò Bobby mi mú jẹ́ yín máa mi nítorí àwa ò lè ṣaláì má gbọ́ ìròyìn Bobby tiwa tó bá jẹ́ ti Nàìjíríà ni a ti mọ̀ pé ohun rere kan kò lè ti Nàìjíríà wá. Olódùmarè wá bójú wọlé wá gba Oòduà nation tiwa fún wa kíákíá ní o kọ́dún tó jalè. Mo rí ọ̀pọ̀ òyìnbó àti kíwì máa mi. Bẹ́ẹ̀ náà ni mo rí love rẹpẹtẹ at one long game wọ́n ní ohun tó ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni àròyé ní iṣẹ́ Ìbàdàn ìbákà ìgbé kíké ní iṣẹ́ yẹ kí ni typo ni mo ti bá yín change ẹ̀. Bẹ́ẹ̀ náà ni at Kate wọ́n ní Bobby I truly like that song lóòótọ́ ènìyàn bí àparò gan-an lọ́mọ aráyé ń fẹ́ I remember that song. That man who sang it is he still alive? Uncle Túnjí Oyèlànà wọ́n sì wà láyé o wọ́n ṣe ti 84 years old ní last year ní 2025. Àtúnṣe mi lọ́dún yìí láti ọlọ́dàpọ̀ October náà bí wọn. Bẹ́ẹ̀ náà ni màámi Kemu Blonsky wọ́n ní Gani Adams Ìfẹnuwútírì Mr. Olúigbó lórí ìjókòó orin ẹni kò tí ì gé ẹ̀jẹ̀ Ọlọ́run ọba mi o at Abíọ́dún Àṣàbí Agbósàsà wọ́n ní fake prayer Olúigbó Olúọ̀dàn my foot orúkọ. Ẹjọ́ ẹ jẹ́ kádùúrà rẹ̀ gbà o. Bẹ́ẹ̀ ni Àtàdétọ́lá Ìná wọ́n ní a kó ètò ìdílé aláyọ̀ tó ní o Ọlọ́run tẹ̀síwájú a máa mú yín tẹ̀síwájú àmín inú ilé ni Ààrẹ Ọ̀nà Kakanfò tí àǹtí Gani Àdàmú ti ń jagun. Tí àwọn tó mọ̀ dáadáa délédélé wọ́n ti sọ pé kò lè wọnú igbó pé àríkúyẹrí ni Yorùbá nation tètè dé o ẹ kí àyà o àyà wọn ni kí o at Abdulrazak
Agbaje wọ́n ní Gani Adams na comedian go and enter the bush and face the bandits lógun ojo. Bẹ́ẹ̀ ni bá mi Olúyọ̀mí Olúwọlé wọ́n ní good day great man how you dey congratulations to Pella Ome that day come in peace o àmì o Yorùbá nation ogun bá Rotarian Olúwọlé Yọ̀mí Eastern Texas wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Àtàdésọlá Ọládèjì Miami ní Seyi Makinde ọmọ àlejò ṣé ó gbádùn ní sàríà tí wàá jẹ́ àlejò ní àwọn èèyàn yìí o. Àti unique baby girl wọ́n ní ààrẹ ẹlẹ́nu já wáyé àwọn bandit ti ń lọ rẹ̀dí nígbà tí wọ́n gbọ́ pé olóyè ń lọ sí Kwara àdúrà ẹ kò lè lé wọn we know your joker go and sit down ààrẹ Ọ̀yọ́ ó jókòó náà ni wọ́n mi ẹ̀bà ni ó dìde ni. Àmì Mọ́súnmọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ẹ fi Ṣèyí Mákindé sílẹ̀ agbára máa tó dópin ṣé ó sì lo ipò báyìí ẹ̀yin ọba àti baálẹ̀ ilẹ̀ Yorùbá ọjọ́ wo lẹ máa fìmọ̀ ṣọ̀kan gan-an ná èyí pọ̀ o ìjà ní ìjà lọ́hùn-ún kò jẹ́ kí ẹ lè bójútó ogun tó ń ja ọmọ Yorùbá mọ́mí èmi ti kó lọ́ọ̀fù ńlẹ̀ ń tèmi o. Àtìlọ́lá Ọmọlólú wọ́n ní funds for churches and mosques rules for embezzlement and re-election in 2027 ṣé ìṣẹ̀ṣẹ̀ ẹlẹ́hàrí lọ́lá Ọmọlólú ṣorúkọ tán lù nígbà tán ẹlẹ́hàrí sùn mí. Bẹ́ẹ̀ ni Àtàkórèdé Ìyábọ̀ mọ́ mi ní ẹ̀ka alẹ́ gbogbo ilé aláyọ̀hún kí wọ́n ibà fẹnu wú géètì à ń jẹ́ yín òyìnbá pọ́ngilá Yorùbá nation gbìngbà kọ́lọ́run máa bá wa mú wọn wà mí ẹ bá wa máa kí CSI ọmọ aládìkún àti àwọn ọmọ Ìró Ẹkùn. Ìkọ́ ò ní kọ́ wọn lẹ́sẹ̀ o ní gbogbo ibi tí wọ́n bá ń lọ àṣẹ Ìdùmarè mo rí gbogbo nǹkan panu tẹ́ fi ránṣẹ́ o. Mọ́mí Adésọlá Ọládèjì wọn náà ródòdó ọ̀rọ̀ nú ọ̀rọ̀ wa o wọ́n ní òdodo ọ̀rọ̀ bí àwọn olóṣèlú ibi bá fi ọwọ́ sowọ́pọ̀ bẹ́ẹ̀ ni ibi ṣe máa pọ̀ sí bẹ́ẹ̀ ni káwa olóore náà ká fọwọ́ sowọ́pọ̀ kíre wá pọ̀ jáǹtì rẹ̀. At Fumbo Kunawa Mami ní Ọ̀gbẹ́ni Bobby congratulations to Key Elon 80,000 registration Iru Ekun náà fẹ́ kó ti typo ti sọ di Key Elon Iru Ekun 80,000 registration on ground we move thank Almighty God for Iru Ekun good Yorùbá nation ogunba God bless Yorùbá nation ẹ wo mo ń bọ̀ wá pè yín láìpẹ́ yìí o àwa náà ó sọwọ́ kú dúró sí Iru Ekun o bá a bá ṣe sí Iru Ekun kì í ṣe Sunday Igboho là ń ṣe fún o ara wa ní o mò ń kọ́kọ́ ń wolẹ̀ mò ń wojú ilẹ̀ lọ́wọ́ ní o a ṣe ìwọ̀nba tá a bá lè ṣe fún ìran wa látara Iru Ekun o wọ́n ní ṣe o wọ́n ràn mí ṣẹ́wò èmi ni mo rán rà mí o ń bá fẹ́ bá mi rìnrìn àjò yẹn à ń bọ̀ àti ìdí bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ lọ sọ́dọ̀ Àtìlọ́lá Ọmọlólú wọ́n ní sorry Obi I failed to offer salutation o this fund for churches and mosques is most annoying and most insulting to the intelligence of the citizenry ti gbọ̀n kankan tẹ́ ẹ bá lóríṣiríṣi tó kó sínú bọ́jẹ́ẹ̀tì. Mo ti dọ́dọ̀ ẹlẹ́yà mi gangan báyìí wọ́n ní ẹ̀ka alẹ́ gbogbo ilé aláyẹ̀wò àǹtí Gani ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ṣé ìgbà yìí láàárọ̀ wọ́n ní babe ẹ wá jẹun jàre iyán àti ọbẹ̀ ẹ̀fọ́ àti ẹmu ògùrọ̀ lẹ́yìn yẹn kẹ́ ẹ wá fi ìgbín lé e kí wọ́n á jẹ̀gbìn ó dáa wọn ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Mo ti rẹ́dọ̀ ya Jésù mi evangelist dọ́kà jáde sọlá wọ́n ní Gani ìdààmú kò lè gbọ́ ọ̀rọ̀ ohun tó dùn ni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni o ohun tó ṣe Gani ìdààmú ni kí ìjọba pè é ìlara Sunday Igboho ní jẹ́ kí Gani ìdààmú sùn láti Eastern Texas wọ́n tẹ́lẹ̀ ọ̀sẹ̀ wọ́n yóò ní fúnpá bí ò bá sùn dáadáa. Máàmí Mary Odùnú yìí tèmi nìkan mo dọ́dọ̀ yín inú mi dùn wọ́n ní Obi tèmi nìkan àtàyà mi super power ayọ̀ Ọlọ́run ni o wọ́n ní inú mi dùn fún àwọn Fúlàní tí wọ́n mú balẹ̀ mo kí ẹ̀yin agbófinró ẹ kú iṣẹ́ takuntakun kò ní rẹ̀ yín àṣẹ mo kí Sowore Garuzga lolo ẹ káàbọ̀ o Iru Ekun of Olóyè Igboho for life of gbogbo àwọn ọmọ Yorùbá wọ́n tẹ lọ́ọ̀ṣì à. Àti Abíọ́dún Adéyẹmí wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby mi Abíọ́dún Adéyẹmí mi mú kí yín wọ́n ní ìbágbé wa débẹ̀ yóò dára fún yín o àmì o ṣé ẹ rí ayálégbé yẹn ṣé kò rí wípé omi máa wọnú ilé ni kó tó gba ilé yẹn àbí ṣé gbogbo ìgbà ni òjò ń rọ̀ ni ṣé ẹni tí ó kọ́ ilé rẹ̀ kò ní béèrè owó ilé rẹ̀ níbi ò bá tiẹ̀ wàá gbowó lọ́wọ́ rẹ̀ kí ni ó fi da omi owó náà fi ń da omi ta owó náà fi tún ṣe ayálégbé yẹn orí èèyàn bá ṣe ni omi tó wọlé ò ní kó ọmọ san wọlé yẹn ń ṣe excuse. Báàmí Adésínà Ọládéyìndé bàbá àdúrà mi ẹ̀rọ a máa gbẹ́sẹ̀ wọ́n ní bí owó ẹ̀ máa ròkè àmì o gbọ́gbọ́gbọ́ lọ́wọ́ yọ jòrí o
ò ní ná kan tán kó tó rí mi àṣẹ Èdùmàrè ní orúkọ Jésù. Wọ́n wá ń kí mi, wọ́n ní okú ìnáwó owó saloon tó sí fún ẹlẹ́hà ní California. Ẹlẹ́hà ló ní ń bọ̀ ń dúpẹ́. Ẹlẹ́hà ti cast mi. Mo dára síbẹ̀ yẹn gan, mi ò fẹ́ kí ìyàwó rẹ̀ mọ̀ ni. Àfi ní ta bá ṣe fún ìyálé, ìyàwó ò gbọ́dọ̀ mọ̀ tó ró lè díjà alẹ́. Mariam Cipriano ní mọ́tò làwọn fẹ́ mọ̀ tàǹtà àwọn kí n síbi tán ti ń ta mọ́tò tírélà ńláńlá. Bẹ́ẹ̀ náà ni màámi Bùnmi, wọ́n ní ó bí good day sir, mú kí yín, wọ́n ní ẹ kú ètò Ọlọ́run ní tó Ọlọ́run á gbà wá lọ́wọ́ àwọn oníṣàríà sọnù. That's how Fulani enter Hausa land, all in the name of Islam and Sharia. Yorùbá wake up. Ṣé bí àwọn Hausa náà ti ń gé kàbámọ̀ jẹ yẹn? Oòduà nation no going back. Sharia ẹ̀sìn náà fi wọlé sí wọn lára. Báàmì Akínyẹmí òní, wọ́n ní abáyín yọ ọmọ yín ò bọ́ sọ́wọ́ agbénipa, bẹ́ẹ̀ ni o, àní ṣòfò lórí àwọn ọmọ wa lágbélé aláyọ̀ yọ àmì o. Báàmì Akínyẹmí òní from USA. Atakintola Janet, mami ní Seyi Makinde ti gbé Sharia wọ Ọ̀yọ́. We need action. I have brought there is no Sharia in Osun State law. The Ọ̀yọ́ people should stand up and protest now before the government will outsmart them. Mami Yemi Ige, wọ́n ní Ọlọ́run ṣeun fún ìṣẹ́gun, ọpẹ́ fún bàbá olódòdó fún ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn o, kí wọ́n gbé ìgbésẹ̀ lórí national park náà o, kán kó àwọn àmì síbẹ̀ dẹ́mdẹ́m. Bẹ́ẹ̀ náà ni Báàmì Akínyẹmí òní, wọ́n ní ọ̀rẹ́ mi Bobby bàbá mi lẹ jẹ́, wọ́n ní Ọlọ́run fi èdè Yorùbá ṣèkẹ́ yín gan-an ni mélòó la wá gbọ́ ń bẹ ìwọ̀n bàtà àgbẹ̀ la fi ń ṣàkárà. Ọ̀gbẹ́ni Bobby, gbogbo wa kò ní bá yín dárò lágbolé aláyọ̀, àmì o ọ̀rẹ́ yín àtàtà Akínyẹmí òní Báàmì lẹ jẹ́ mo ti ṣèǹjì ẹ̀. Mami Comfort Adémokun, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ ò mọ̀ pé aṣọ àparò ọmọ ń pọ́n ni. Mami mo ní a fi kẹ́kọ̀ọ́ lánàá ni, mo mọ̀ pé mọ̀. Bẹ́ẹ̀ náà ni Adésínà Ọládẹ́yìndé mú padà sọ́dọ̀ bá mi, wọ́n ní òbí ojú ayé ni Gani Adams ń ṣe lójú àgbàgbé tó ń pe ọ̀fọ̀. Ṣé inú ọ̀fọ̀ ni a kọ lẹ́tà sí gbogbo gómìnà wà? Abẹ́ẹ̀rí ire o. Mami Oyèmí Salau, wọ́n ní mo kí yín Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo ìdílé aláyọ̀. Ṣé ẹ rí ọmọ àlè Ìbàdàn àti mufti oníbẹ̀lẹ́nu bíi ti ẹyẹ ẹ̀gà? Àwọn alálẹ̀ máa mú àṣẹ ní àṣẹ Ìdùmarè. Yorùbá nation no going back, no Sharia in Yorùbá land. Wọ́n tẹ love rẹpẹtẹ sí a. Ní báyìí a ti dé ọ̀dọ̀ ibà màmí Ọmọwùmí, agbága síta jókòó, wọ́n ti jáde o. Wọ́n ní ibà Ọlọ́run lolórí nídìílé aláyọ̀, bẹ́ẹ̀ ni Alágídí Agodi kò ní Ghost DNA, mother from Rivers State, father from Ibadan of Mali origin. Seyi married to Rivers lady. Yoruba blood in him is less than 5%. No wonder he disposed us into Sharia slavery. Ọlọ́run ó mú gbogbo wọn. Bẹ́ẹ̀ náà ni part 2, wọ́n ní ibà ẹ̀sìn alálàáfíà sallallahu alaihi wasallam. Àyà kó àfojúbà ọ̀rẹ́ rẹ̀ Garus Galolo ó ti lọ kọ́gbọ́n wa. Àyà budget 2023, 24, 2025 not implemented. Ariwo ọjà lásán ni, ara tactics láti discredit administration yìí ni, yóò sì dára fún ọmọbìnrin Fúlàní tó kanjú abẹ́ǹkó yìí. Mami Abọ́láńlé Ògúndọ́lá, wọ́n ní Obi and my love. Àyà mo fi gbogbo ara kí yín káàbọ̀ sórí ètò tòní o. Ìtumọ̀ ènìyàn bí àparò lọ́mọ aráyé ń fẹ́ ni. Aṣọ àparò máa ń pọ́n ni, yàtọ̀ sí aṣọ ti lékèlèké tó jẹ́ funfun o. Àwọn Yorùbá máa ń fi bú tàbí ṣépè fún ènìyàn. Wọ́n á ní pípọ́n ni aṣọ àparò máa ń pọ́n o. Ó ní ìtumọ̀ púpọ̀. Love from Amadola. So ìtumọ̀ náà ni wípé àwọn èèyàn wọn fẹ́ ní fọ́rọ̀, wọ́n fẹ́ káṣọ èèyàn pọ́n ni. Ènìyàn bí àparò ènìyàn bí aláṣọ pípọ́n náà fẹ́. Ni at Raymond, wọ́n ní they should also stop calling of early morning prayer and every hour of Muslim prayer with their very loud speaker because it's disturbing. Wọ́n ní kán dákẹ́, kán ṣe òfin, kán mọ̀mọ́ pèrún àárọ̀ mọ̀ tán mọ́ fi jí a tó bá ti jẹ́ pé wọn ò fẹ́ káwọn èèyàn. Ṣé ẹ rí wọn rò dáadáa ni? Wọ́n mọ̀ wípé táwọn Kìrìsìtẹ́nì náà bá bọ́n tọwọ́ bọ̀. Wọ́n tí mọ̀ nǹkan kan Nàìjíríà o. Mọ́mí Lújẹ̀sà, mọ́mí Elizabeth Oyèníyà, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrì àìbákà síwájú gbogbo wa. A kò ní í sọ àbí só ni àwọn so. A kò ní í sọ ẹnikẹ́ni nù tọmọtọmọ níkànnì yìí o. Àmì o Tinubu jọ pín ìlú yìí o. Wọ́n tẹ love sí her from Texas. Yorùbá nation no going back. Mọ́mí Lújẹ̀sà, ìyẹn á dùn lẹ́rùn yín. Mami Tóyìn Adéoyè, wọ́n ní ọpẹ́ o fún ìdásílẹ̀ ọ̀rẹ́ Obi Garus tí a Galolo Sowore ó ṣeun o, welcome back ọ̀rẹ́ Obi àtàyà tí a Muhammed Telov rẹpẹtẹ. Yorùbá nation no going back, Oòduà nation káfàtà no going back. Mami Fikayo Victor, wọ́n ní Bobby building mansion for judiciary is a critical fraud and professional corruption. Where are the professors' owns? Who taught judges? Wọ́n tẹ̀ lọ́ọ̀ sí ẹ ṣe bí ariwo tí bàbá Fẹ́mi Fálànà ń pa nìyẹn.
bá mi orí ọlọ́run ìṣe àti bèrè yín títí ẹ mọ́ sọ pé àbèrè yín o ẹ̀yin lẹ̀ ta sí àwọn ní òbí àtàyà ìbá mẹ́nu ẹ̀ do I miss I trust you. mo lọ gba gàlúùsgà ló lò sílẹ̀ ní o torí rẹ̀ ní o ṣe gbúrò mi o mo jẹ́rìí yín mú kí gbogbo ilé o ayọ̀ ní tiwa o àmì orí ọlọ́run is from Dallas, Texas. I stylishly miss you. Bá mi fi káyọ̀ Victor wọ́n ní ènìyàn bí àparò túmọ̀ sí ẹni tí kò rí ṣe tàbí rọ́wọ́ yọ tàbí aláṣọ pípọ́n ọlọ́run kò ní í ṣe wá bí àparò àmì àṣẹ Ìdùmarè. Evangelist Dọ́kàjá Adésọlá wọ́n ní ẹ fi Seyi Makinde sílẹ̀ ó fẹ́ tẹ́ ni orí òun àti ẹbí ní sàríà ti máa bẹ̀rẹ̀ tí wọ́n máa gé ẹbí kan lọ́wọ́ ó ti wọ aṣọ àbùkù àti ẹ̀tẹ́ ìgbẹ̀yìn máa burú ju ti sùlù lọ tí ìgbẹ̀yìn máa burú ju ìṣáájú lọ máa jẹ́. aláàmúgbé lẹ́kítọ́rà bọ́ lórí ìkànnì iṣẹ́ ẹ̀ gbogbo wa la gbọ́ Yorùbá a sì gbọ́dọ̀ gbọ́ tipátipá. Mami Dorcas dúró olúwa tún mi ṣe wọ́n ní gbogbo ọmọ tí àkàrà bá kó wọnú epo ló máa ń kó padà. Ìgbòho àti ọmọ Iru Ekun máa lọ rí o wàá bọ̀ rí o láṣẹ Ìdùmarè. Oòduà National Wemba from Providence, Rhode Island ó tún máa ń kó ọmọ padà gan ẹ mọ̀ pé ìrún àkàrà náà a máa ń ra ìrún lọ́tọ̀. Mọ́mí ẹ kú ohun o. Mọ́mí Jamila Agbájé wọ́n ní oríṣiríṣi bàbá yìí kàn tán ara ẹ̀ ní o. Brother Bobby mo kí yẹn kú ètò ọlọ́run lẹ́yìn kí mo ti bá yín gbé fọ́lọ́run. Mami Stella Odele wọ́n ní ẹ káalẹ́ o ǹjẹ́ Túnjí Oyè lánàá kọ́ ló kọrin ìbẹ́ẹ̀ ni bàbá Túnjí ni. Wọ́n tẹ̀síwájú wọ́n ní ṣé nítorí wípé ó fẹ́ ṣe pírẹ́sidẹ́ǹtì káwọn náà ti lè fóòtì fún gbogbo ẹ̀ tí wàá dojúrú báyìí ó ti fèèlì Ṣèyí náà ń bá wí. Mo rí green love àwọn ibi tẹ́ ti mọ̀ yọ àwọn love yìí jẹ́ kèmi gan rí ìyẹ̀wò. Àti Ṣẹ́gun kéèké wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ yìí ò gbádùn rárá. Olú Igbó Olú Ọ̀dàn lórí couch Obi you are doing well jare brother thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ yín wọ́n tẹ love sí mi àyà wa gbayọ̀ kan ń bẹ̀. Ó ra ẹ káàbọ̀ padà jókòó déédéé jókòó dáadáa wá nǹkan panu wíkẹ́ndì là ń wò lọ́ọ̀kan ìrìà yóò bá wa láyọ̀ thank God this Friday ọ̀la náà ni mo jẹ́rìí mọ́ mi Victoria Bàdéjọ wọ́n ti bá wa kó wáìnì sínú freezer tí ó ti chill dáadáa ẹ wá nǹkan panu tá a fi sọ̀rọ̀ àjìjà nǹkan tó bá ká mọ́ yín lọ́wọ́ nulẹ̀ wọn ti lọ shopping ó dẹ̀ jẹ́ àjẹ fruit bẹ́ẹ̀ náà ni bọ́ bá dilẹ̀ báyìí ẹ̀ bá wà bá dénú yẹn mọ́ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yẹn alákọ̀ọ́kọ́ nù ròyìn wa tá a kọ̀ fẹ́ lójú ẹjẹ́ á bẹ̀rẹ̀ ní wọ́n ṣe ń gbé oríyìn fún ààrẹ olódòdẹ bí Trump náà ṣe ń yìn wọ́n mẹ́sàn-án mẹ́wàá ní àwọn ọmọ Nàìjíríà náà ganu sí máìkì wípé ẹjẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o eléyìí tún máa tún orúkọ Nàìjíríà ṣe o ẹ má dúró de àwọn opposition tán sọ̀rọ̀ yìí o ẹ fi wọ́n lẹ̀ o ẹ jẹ́ kán máa fapá jánu o ẹ jẹ́ káwọn táwọn lè sọ̀rọ̀ ẹ jẹ́ káwọn táwọn lè sọ̀rọ̀ káwọn sọ̀rọ̀ o gbogbo àwọn tán máa ń criticize ìjọba tẹ́lẹ̀ jẹ́ àgbé lára wọn wá arákùnrin yìí bó tiẹ̀ ṣe wé orí mo kọ́kọ́ rò pé lára àwọn Sheikh ni bóyá Sheikh ló ná ẹ̀hán máa wé orí báyìí ó ní Trump praising Tinubu's leadership against terrorism is good optics for Tinubu. Yusuf ló sọ bẹ́ẹ̀ America cannot continue to fight our insecurity issues we must stand as a sovereign nation. Gẹ́lẹ́ tí Amẹ́ríkà kó àwọn ọmọ ogun wọn lọ́wọ́ náà ní gbogbo kìíní mo rò pé wọ́n ti fún wọn ní àwọn information torí Amẹ́ríkà sọ wípé fà wọ́n lẹ̀ nídìí intelligence wọ́n ti fún wọn ní intelligence tó kún sọ́sọ́ àwọn náà wá ń dáná ya wọn gbogbo alábọ̀dé wọ́n máa forí kó àwọn gan-an wọ́n ti mọ̀ pé wọ́n ti fún àwọn lọ́rùn pa ẹ rí i pé Gumi gan ò lè sọ nǹkan kan mọ́ ẹnu ẹ̀họ́ o gbogbo wọn dákẹ́ fẹ́ mi ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àgbọ̀ bí arákùnrin ṣe sọ̀rọ̀ káfẹ́ lójú torí mọ́ bá ṣe ń tí ò da àmọ́ páláriwo ni tó wá ṣe léyìí tó da yìí náà tí Trump tún kí wọn èmi ò mọ bí Atiku ṣe mọ fíìlì kọ́lọ́mọdé ó ti nígunpá ẹ bá ń tẹ̀sí. Well, I think if we are following carefully the relationship between President Trump and the Congress with regards to this particular topic, we can see synergies around there. You made some points about the resolution of the Congress vis-a-vis some of the key issues that touch on the issue of insecurity in Nigeria. But for me, I welcome this development even before President Trump welcomed it. So it's a good one for us as a country. Of course, for the optics, it's a good optic for President Bola Ahmed Tinubu. Whether or not we are going to sustain the fight against insecurity to make the requisite impacts, whether or not we are able to manage the relationship between Muslims and Christians, like Dr. Ahmadi said, going forward, is what remains to be seen. What is a fact is that America cannot continue to fight our insecurity issues. We must stand as a sovereign nation to do what we have to do. Collaboration is what we are seeing. Strategic engagement is what you are seeing. Indeed, America has also provided some equipment with this particular intervention. We see the taking out of some, key senior figures of the terrorists. But sustainability is key.
And as a Nigerian, that is what I wait to see, because what is important for me is what is happening to Muslims, Christians, and even free thinkers in the Federal Republic of Nigeria moving forward. ó lè káàbọ̀ padà àti ìní kúrò lórí ìyìn yìí o Bùhálà náà ló ń fẹ́ sọ̀rọ̀ o ó nínú òun dùn ayọ̀ òun kún wípé ojú ti àwọn ọ̀tá àwọn o tán lè fẹjọ́ ọ̀gá àwọn sùn Trump pé Trump tán lè fẹjọ́ ọ̀gá àwọn sùn òun náà ló wá ń padà yin ọ̀gá àwọn yìí o lórí ọ̀rọ̀ insecurity pé kán rè mọ́kàn kú òun ìbàjẹ́ pípẹ́ agúnbàjẹ́ lódó kò lè ní láárí bó bá gún tán ìbàjẹ́ náà ni ó jẹ mo ní òótọ́ ni Bùhálà ohun rẹ̀ ṣe wá jákè báyìí ó ní Ọ̀gbẹ́ni Bobby fòun lẹ̀ ohun ó jákè propaganda wọn fẹ́ fi bàtà wọn jẹ́ kùdìẹ̀kùdìẹ̀ wà ní ìṣèjọba àwọn lóòótọ́ ààrẹ olódò dẹ́sì máa sọ ṣùgbọ́n wọ́n fẹ́ báwọn ẹ̀ láàjẹ́ bí ò ṣe tó àwọn ò sì ní gbà egbò kìnkínní ni náà sí ìwòra wọn ràn náà wo Nàìjíríà ràn tégbò yẹn fi búrẹ́kẹ̀ tó yìí ààrẹ olódò rẹ wá ní ẹ flush ẹ house gbogbo kòdá nú rẹ gbogbo pinyìnkínú rẹ ẹ fi iodine ẹ fi sí ẹ wá ń bínú pé wọ́n ń fọ aṣọ ọ̀dọ̀tí Nàìjíríà ń ta ibo nìkan ti wá fọ ẹ bá ń tẹ̀ sí ẹjá gbọ̀ lẹ́nu Bùhálà bá padà rí ká tẹ̀ wájú àwọn méjì tá a gbọ̀ lẹ́nu wọn náà nù. Have you seen the statement? Yes. We work with the statement. Okay. It does look like this letter came in on the 6th of July. Oh, really? That's what it tells us. Okay. Why are we just knowing now? I don't have an answer for that. Really? Is the content of the letter false? No, I'm asking because we need to look at all of the ramifications about the communication between the two presidents as being communicated by your office. We were looking at the content of the letter, whether it is false or not. Because one is curious. It comes 2 days after a lobbyist who is working for Mr. Atiku Abubakar talked about a 60-page DOJ files on alleged heroin case in the United States against President Bola Tinubu. That is a voyage of a jobless thinkers project. So has the lobbyists also come up with any finding about the Halliburton case against Atiku Abubakar? Why is this issue always coming around election optics? People don't want to focus on what matters. They just bring this joblessness. There are issues that the opposition in Nigeria ought to, if they respect the Nigerian people, come with, which is that if they disagree with any policy of government, by now they ought to have been communicating to Nigerians what they hope to do differently from what we are doing. I mean, every year, every time, coming up with this jobless kind of thing. Sometimes if we even react to it, it's like we are promoting it. Because, of course, as a journalist, you know there is a Halliburton case. What have they said about that? So the curiosity comes 17 days after this letter was transmitted from Washington to Abuja. It's just coming to light now. And perhaps it does look like a spin work. Let me ask you a question. Your office is just getting, is it laziness, tardiness, or you're just keeping these for, and you're using it for some kind of work? No. What I'm saying is, you rightly said it's a lobbyist for Atiku. Ordinarily, there shouldn't be any conversation. No, I'm saying the curiosity is the fact that the letter was written from Washington, dispatched on the 6th, dated 6th of July. 17 days later, that's when Nigerian people are able to know that Trump, and it's been made to look like the letter was written just tonight. So what I'm saying is, you see, when we go to school, there is this thing they talk about facts in issue. You have to always concentrate on the essentials in order not to be distracted. That's why people fail exams, when they don't focus on the essential. What is the fact in issue right now, as has gone round? The fact that President Trump has written a letter to President Bola Tinubu. So the question would be, is it true or is it not? The interview is about the content of the letter and what this means for the average Nigerian people. Right. But we need to look at the credibility of the letter and the circumstance surrounding the letter. And I'm asking you, you speak for the president, and is this one of the spin job of the presidency communication strategy team that you have to delay the letter for 17 days? And the curiosity is that 2 days ago, there is a communication from Washington that congressional committees are now looking at a 60-page document, allegations of heroin dating back to sometimes in the late 80s, early 90s, against allegations against President Bola Tinubu. And so the curiosity there is the fact that why is the letter coming to light now? Why didn't the letter come on the 7th of July rather than coming 17 days later? I should rather put it this way. The spinning is done by the Atiku camp. Why did I say that? Mr. Shaun, you know I work for Atiku in the 2023 election. And you know that this issue was discussed in 2023. It was discussed in 2019, even when he was not a candidate. It has always been an issue that has been discussed. But the curiosity should have come, your question about curiosity should have come, why is it that Atiku is only raising the issue on the eve of election? Why was it not raised in 2022 to 2023? What was the outcome? Baseless, frivolous, and it is meant to deceive the innocent Nigerian people who are concerned about what is going on in Nigeria and whether the opposition have a better alternative. That's why I told you, I said, if there is sincerity, for example, in that conversation, what have they got to say about a congressional finding? This one, you say Congress will look into it. That is the only thing that you are carrying as breakthrough or breaking news.
There is one that there was a finding in which a lawmaker in America was even indicted and prosecuted. I think that should be more important in terms of curiosity and sincerity to the Nigerian people. You are talking about something to be looked into and you're talking about a finding. But you see, we don't even as a government go about lazing, looking at Halliburton and all those things because Nigerian people and what they are impacted by is more important to us than the baseless rhetorics of a jobless voyage, carriers. Although, I mean, I don't want us to dwell on the fringes of the... But you're dwelling, just because now later you say time has gone out, and then the real issue of the letter will not be discussed. It is important for us also to look at the credibility around the circumstance. It's the same thing that you said is baseless. And your words on this program, in 2022, November, you said to me on this program, you said the President Bola Tinubu, the candidate at the time, may be disqualified from contesting. You went further to say there is still a cloud around drug-related offenses and drug-related activity. End of quote. That's Daniel Bola talking to me right here on this program. You also said Bola Tinubu had a questionable character. Those are the things you said right on this program. And now you think that all of those things that you said for Atiku, it don't matter any longer. You know why I smiled? The joblessness of the opposition, it seems they have carried you in that bus. Why am I saying that? This issue you raised, when will you get tired of asking me the same question? In the world today, the first person that started asking me this question was you. And you have done that more than 5 times. Are you not tired? They are completely inconsequential to what is happening. While I come and talk about the credibility of the letter, you people say President Trump lauded Tinubu. The question that should arise after, whether it is true or not, to what extent have you been lauded? But now we have taken almost 10 minutes. And I know the time you have here. Because I've understood the Nigerian media very, very well. And no day prepared again to follow their trend. Ask me the question that you want to find out about the letter. As for the opposition, allow them to keep lazying about. Nigerian people want to hear tonight what is happening to their lives. Will you kindly answer the question that I asked you? You said at that time that those things that you talked about are now baseless. Are you saying everything you said at that time we should discontinue? Nigerian people tonight want to know what is happening with their economy, with their education, and most importantly with security. And we have made substantial progress. First time in Nigeria's history, where the leadership of the President Bola Tinubu, brought about a very strong collaboration. You're not answering my questions, Mr. Bola. The question. Before we get into that matter, I've asked you, with this particular matter that I asked you, you said it's baseless. That meant all the things you said to me in November and the rest of the time in 2022 are baseless and lies. Yes, they are not lies, they are baseless. Not important for conversation. And by the way, let me ask you. So Daniel Bola of 2022? Let me ask you. What? You see, this thing, what you're doing now, I'm trying my best not to be aggressive about it. But you're riding on the opposition's back horse. Peter Obi has since changed parties 4 times. How many times have you asked their people? Atiku has changed parties 4 times. Every single question you asked me from when I came back to Asiwaju Bola Ahmed Tinubu is the same that has happened to them, but their own is even in a multiplied form. How many times? Let me land. I must land. How many times have you asked them? I told the media houses in Nigeria, the hypocrisy of the media is in fever pitch. Because these people have changed parties. You have not asked them about character and credibility and whether they possess the right mind to lead the Nigerian people, where they keep jumping from one party to other because of problem. You have asked me, is there a media agenda against Daniel Bola? Let us start from there. You tell me. There is. And unfortunately, it appears, because the same question you can't ask the opposition. You can't. Not only you, Money Show can't ask the opposition. Maybe you don't watch this program. No. I watch. Or you watch the part that you want to watch. No, when they send link to me, I see. You just scratch the problem. When you scratch the surface, watch the part you want to watch. No. You scratch the surface, scratch another surface, and consider that a job is done. 2 years, so you're asking me the same question. But there are times you have to be tired now. If you have not answered the question, one will not get tired of asking. When you asked me the previous one, did I answer or not? No, I mean, as a lawyer, clickbait has become the fulcrum of modern age journalism. Why? I have seen guests coming to your table here where you talk with ferocity, with ferociousness about the happenings of the Nigerian people. What can you do? What is this government doing? As soon as I appear, those things don't matter. Mr. Bola, thank God that 14 years ago you were on this program, and it was not clickbait at the time. But it's clickbait now. 14 years ago, you were not. 14 years ago, you were not the way you are now. You are not where you are now. They say Iwu comes to equity. I didn't come. You brought me to equity. But this is equity. Yes, you brought me. Let's see your hands whether they are clean. See my hands. And that's why. That's why. Let me put it this way. The letter was written by the United States government applauding the President of the Federal Republic of Nigeria for deeper cooperation. Unfortunately, we are not discussing that in the media today. Is it fair to the Nigerian people? Is it fair for the Nigerian people in rural areas who want to know that this country has experienced progress to the point where our collaboration is yielding results? Is this thing the fact issue? Can we continue now? We've been on. I'm giving you a pushback.
I am not about to wait for that kind of narrative to keep going. Let's go ahead with this interview, Mr. Buhala. Have you heard about the Halliburton case? Of course. Have you Are talked you to here them? to explain? Have you talked to them about here when they came here? You'll find out. Whenever the opposition is what here, it is from listen. today you will start. You have not asked. That's why I've asked you to go back to the previous episode of this program. No, I know that I've been seeing everything you're doing. Can we go back to the? Ó dáa iṣẹ́ rí àwọn méjèèjì náà láre àwọn méjèèjì náà náà lẹ́bi lóòótọ́ wọ́n ti ń bi wàhálà láti bí ọdún mẹ́rin sẹ́yìn ìyẹn fi hàn wípé bá lọ àbọ̀ kò sì àṣegbé mọ́ àsọgbé gan káàtì ẹ̀ mọ́ ti lọ bí àṣe ń tẹ̀yàn bá ṣe àsọ kéèyàn ká dúró lórí ọ̀rọ̀ àsọgbé kò sásọgbé mọ́ àsọpamọ́ ló wà kì í ṣàṣegbé nìkan tàbí àṣepamọ́ kò sí àsọgbé mọ́ ìyẹn ní ti wàhálà ṣé ẹ wá rí ibi tí ṣeun náà ti jẹ̀bi wàhálà ni wípé ṣé ara àwọn Nàìjíríà ti gbọ́n gan o wọ́n wá ń bi wọ́n léèrè ọ̀rọ̀ wípé bẹ́ẹ̀ ṣe ń kan bẹ́ẹ̀ ṣe Muhammad àti Sudani tẹ́ fẹ́ kan ààrẹ olódòdè mọ́gi nítorí ọ̀rọ̀ tí Atiku race ọ̀tọ̀ ni tó gbé Ọ̀gbẹ́ni ìwá fún lóòótọ́ ó yẹ kó béèrè àwọn question kan wípé kí ló dé tí lẹ́tà iṣẹ́ wa ń yọjú tẹ̀sán sì ti kọ́ sí fún yín láti bí ọ̀sẹ̀ méjì kí ló dé tẹ̀sẹ̀ wa ń gbé gẹ́ngẹ́ bí ọmọ tuntun ṣé torí wípé Atiku ti kọ lẹ́tà gbọ̀nràngbọ̀nràn láti ọwọ́ àwọn iléeṣẹ́ tó ń lò láti lọ́bì ṣé torí ẹ̀lẹ́yìn náà ṣe wá ń wò wípé ibi tó mẹ́jọ yín lọ sùn tó ti mẹ́jọ olódòdè lọ fi sùn pé ẹni tó lọ fẹjọ́ sùn àbí ẹni tó ṣẹ̀fẹ̀ lọ gbẹ́jọ́ rẹ̀ bá ó yin olódòdè lọ́wọ́lọ́wọ́ kí lẹ́yìn náà fẹ́ àtìmù ni wọ́n ń play game fúnra wọn ni ṣùgbọ́n kí ló dé tí àwa oníròyìn náà pàápàá jùlọ irú àwọn channels pàápàá jùlọ irú Rufai Oseni kí ló dé tán àwọn agbẹnusọ Àtìkù náà wọ́n ṣe bí wọ́n kàn bẹ̀rẹ̀ sí í pín ọ̀rọ̀ alibọ́tìn àti gbogbo òṣì ìjẹkújẹ ẹ̀sùn tán fi kan Àtìkù náà ebi president ló náà fẹ́ di ó ní lọ káàkiri kò sí orílẹ̀-èdè tí ò tí ì dé kò sẹ́ni tí ò ní rẹ́ wá dúró owó tó ná tó bá lè nàrú ẹ̀ a ti sọ ti ìjọba olódòdè náà fún àwọn náà lọ́bí o ẹ wá dúró owó tàtìkù personally tí ìṣèjọba ẹ wá dúró owó tó náà kólẹ̀ tó fi lọ́bí mélòó ló kólẹ̀ kan fi tún ayé àwọn àlùmọ̀ǹjèrì ṣe ṣùgbọ́n ṣe rí wọ́n ṣàfẹ́ mú olódòdè wálẹ̀ torí ẹni téèyàn bá ti kórìíra láyé ìṣá ẹni tá a fẹ́ sun olódòdè ò sì fi epo parántì ẹ̀ Àtìkù gan-an só lẹ́nu ọ̀rọ̀ ṣùgbọ́n lẹ́nu ọ̀rọ̀ kí làwọn oníròyìn náà ń ṣe pé ìwọ tó tiẹ̀ fẹ́ wá di ààrẹ àbódìgbà tó bá débẹ̀ náà kẹ́ tó mọ̀ pariwo lé lórí ká tó mọ̀ wípé kò sí èyí tó dánú wọn àtàwọn tí ń ṣe lọ́wọ́ àtẹni tó fẹ́ ṣé bí Peter Obi tí gbogbo wọn ń pè ní sẹ́ǹtì nìyẹn tó ní the first thing táwọn kọ̀ọ̀kan ṣe ni kàn negotiate kàn jókòó pẹ̀lú àwọn agbésùnmọ̀mí náà ti ń rẹ́ èèyàn lọ́rùn kí ni jókòó wọn fẹ́ dà fún yín so Buhala wà bó ṣe wà gbogbo ara ti mọ̀ a mọ kátígórì tó fọ́ sí a mọ ìwọ̀nba credibility tó ní wọ́n bá tún dọ̀la wọ́n bá tún rẹ́lòmíì náà àfòmọ́ ní yóò tún fò mọ́ gbogbo bí ó bá ṣe ẹni tó ti fẹnu báyé rẹ̀ jẹ́ nísìn bí ó bá ṣe fẹnu tún ṣe lásà àti jẹun yóò mọ̀ ṣe wá ibi tá a pè ń sí ìpè rẹ̀ nù wàhálà àgò ni ó sì paláìsí àmọ́ gbogbo wọn àgbèsẹ́yìn Buhala o ṣùgbọ́n ṣé ẹ rí àwọn tó ń fẹ̀sùn àti Buhala tó lódòdè àti gbogbo wọn tí ń fẹ̀sùn kàn wọ́n ìnà Buhala gan tó ti wá bàjẹ́ rí ó ti bá a mú rí ó mọ gbogbo àṣírí rẹ̀ ìyẹn Àtìkù. The devil we know is better than the angel we don't know. Tí ẹ̀sìn jẹ́ẹ̀lì láàrin wọn gbogbo wọn same thing ni devil gbogbo wọn ẹni tí ó bá sì bá devil jẹun síbi rẹ̀ ogun gbogbo eléyìí tẹ́ rí tá à ń sọ tá à ń jókòó ti ọ̀rọ̀ wọn síbi gígùn la fi ń jẹun pẹ̀lú wọn o ẹja tẹ̀ iwájú àfẹ́ yíyó pẹ̀lú oúnjẹ wọn à ń lọ òní ṣé síbi gígùn náà lè ká mú dání lọ àyà. Àyà ní bóyá ọ̀dọ̀ angel ni a máa yà sí ó lè mọ́jọ́ ọ̀dọ̀ devil àní nídìí síbi tó gùn lọ́dọ̀ angel síbi oníke gan ti tó kékeré níwọ̀nba. Ó rẹ̀ káàbọ̀ padà o ká tó wá lọ sọ́dọ̀ Àtìkù ẹjẹ́ àkọ́kọ́ yà ní ọ̀dọ̀ Seyi Makinde àwọn ẹgbẹ́ rẹ̀ torí ìjọyìn ẹgbẹ́ bàlá ní bá ó sí wọn ga òun sókè wọ́n lẹ́rù ń bolódòdè ń tọ́ ara nítorí ìbẹ̀rù Seyi Makinde APM ló sọ bẹ́ẹ̀. The special adviser to the president on media and public communication Daniel Buhala during an interview with journalists on Monday dismissed Makinde and the APM as inconsequential wípé àmọ́ ni ọ̀rọ̀ wọn kò sí lára ẹran àti pé ìtì ọ̀gẹ̀dẹ̀ yẹn kò tó ń tà ń lọ àdàbẹ́ pé àwọn mèsì ọ̀rọ̀ pé Ìbàdàn mèsì ọgọ̀ àwọn fẹ́ bá Seyi Makinde dá Buhala lóhùn. The Allied People's Movement APM has said the federal government recent attacks on its presidential candidate
Alara ní gbéraga. Small yansh dey shake. Governor Seyi Makinde of Oyo State show that President Bola Tinubu is jittery over Makinde's growing popularity ahead of 2027 presidential election. Wípé ó kàn fẹ́ fẹnu tẹ́ḿbẹ́lú Seyi Makinde ni pé àwọn èèyàn mọ̀ Seyi sí every minute pé orúkọ rẹ̀ ń popular sí ó ń popular. APM, in a statement by its National Publicity Secretary Abubakar Yusuf on Wednesday, said the Tinubu administration was resorting to name-calling and disparagement because it lacked a convincing record of achievement to present to Nigeria, insisting that Makinde would defeat Tinubu. Makinde would defeat Tinubu. Ta ló gbóyan fún Makinde tó ní tọ́bẹ̀ tó rónà? Tán bá tiẹ̀ wà ló fẹ́ divide ìbò Ààrẹ Olódòdẹ ní west sóhun ló lè ṣe sóhun ló lè divide ìbò Ààrẹ Olódòdẹ. Ìgbéraga ní ṣáájú ìgbéraga ìmọ̀ pọ̀ ṣé ìgbéraga máa ń dìyàn lójú ni tí ò ní mọ tí ń ṣe mọ́. Ẹ mọ̀ ohun tán ojú ẹ̀ rí wọ́n fi yẹn test ground lánàá ni tí FCC wọ́n fẹ́ yàgò financial yẹn gan fẹ́ rí wọ́n dẹ̀ sì máa rí ìgbélé tí high court kan halẹ̀ tán ṣe wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ ní inú ẹgbẹ́ PDP ṣe bó wà pàṣálọ kó ń bẹ̀ tó lọ inú ẹgbẹ́ APM ni àwọn ti bàlá náà wá ń kọ́ ní script small yansh dey shake. Ẹ jẹ́ kó lórí ọ̀rọ̀ rẹ̀ ẹ jẹ́ ayé àlọ́dọ̀ Bàràjídé ò ti tọ́jú wọn náà fẹ́ fún Àtíkù jẹ wọn náà má sì rí ẹ̀ wọn náà mọ̀dí tó ṣe ń gbóhùn sókè wọ́n ní gbogbo eléyìí tí ń sọ Ààrẹ Olódòdẹ drug baron nítorí ẹ̀ ní wọ́n ṣe gbẹ́sẹ̀ lé àwọn dúkìá rẹ̀ wọ́n náà ní àwọn òótọ́ ọ̀rọ̀ kan táwọn fẹ́ sọ fún àwọn ní èmi ò gbèsè èèyàn kankan lẹ́yìn ṣùgbọ́n tí mo mọ̀ ní wípé Àtíkù ọwọ́ rẹ̀ ò mọ̀ tí wọ́n bá de èèyàn sóun náà tán wá kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ yóò kórí wọnú bíi ẹ̀rùn oníwò ni yóò sáré wọnú nítorí he who must come to justice must come with clean hand. Ìbò wọn ra ilé ní Bàràjídé ẹgbóhùn sókè àwọn fàjásà sí o. Atiku, this will be Atiku's last shake of the dice. Yes. Politically. And he's been told that he will be president. Some people predicted that he will be president. They told him whatever happens, even if it's for one day, you'll be president. So he has his eyes on the prize. Okay. Whatever it will take for Atiku to become president, Atiku will do it. Let's not kid ourselves. Whatever it takes, he's now in a desperate mode. Let's say the truth. So this is desperation. And let the devil be ashamed. He's in a desperate mode now. Because he knows that he can't come back in 4 years' time. If God spares his life, by that time it will be like 84 years. How many people grow up to be 84 in Nigeria, today's Nigeria? Life expectancy has climbed down. So this is it will be his last shake of the dice. So he will do whatever it takes. All they are trying to do is to discredit the president to the point that he doesn't even feel like contesting anymore, or he's not electable. Okay. They want to discredit him to that point. This is desperation taken to the highest level. So it's not, Atiku is not banking on his capacity as a politician to win an election. When it comes to winning an election, his history is not so good. He's a perennial contestant and perennial litigant, with nothing to show for contesting for the presidency since 1993. 93, yes. Or let me say 1992. Okay. He's been gunning. Yes, it's 1992. He's been gunning for election. But today now, he believes that if he has to damage the presidency to achieve his aim, he will do it. They can't understand why Trump is suddenly helping us in the area of security. Yes. So they will want Trump to see the president as somebody who has a history of involvement in drugs and all that. Lawyers have said that, look, criminal forfeiture does not equate to conviction. But we still have people who have made up their minds, as is usually the case with our friends on social media. Once they believe in something, they will keep pushing. It's just like people said that, that the Iru now was staged. Yes. So even the cutting of that guy's neck was staged. If it was your father that was found in that situation,
I'm sure you wouldn't have Would that. you have the cheek to say that? it was staged? So For what I'm saying, 56 days. huh? They didn't change any clothes. So because they released them and government changed their dresses so that they will look like human beings before the international community and before the rest of us, they concluded that it must have been staged. They wanted them to appear in those dresses. Meanwhile, those guys didn't bath for 56 days. So because they didn't bath, they concluded that they were looking clean. They didn't look like people who have been detained. These people are not fools. They are not going to wait or bring them like that before captive cameras and all that, without at least taking care of them. That has always been the case when they release these children. Yes. You see that, okay, they've cleaned them up. So what are we talking about? Was it the way Obasanjo came out of prison that Nigerians saw him? Okay. Was it the way he came out of Yola prisons that Nigerians saw him? Was he not cleaned up? You know? So, but that is even by the way. Yes. These people are desperate to win the election. They can see in the president a candidate that will be a tough nut to crack. They do not fancy their chances of defeating him on their own strength. So, whatever, some Yorubas will say, if you must use foul means to win a fight, you use it. Because this matter that they are wasting money on to bring in foreigners and all that, this matter has been conclusively dealt with. The Senate, the Supreme Court ruled on this matter. A civil official does not equate conviction. In any dispensation, in any climb whatsoever. Lawyers have split hairs unnecessarily on this matter, but they're back to it. Because they want to embarrass him as best as they can. So this is what we are saying. And even the amount you used to pay these lobbyists. Some people want Donald Trump and other foreigners to come and run our country for us. The other day, a governor was asking for the UN to come and intervene in our affairs. And I said, why don't you just invite them to recolonize us? Since you have lost faith in our own institutions. But that is a self-indictment. That is what people don't. Every time you do that, every time you look in the direction of foreigners to come and intervene in Nigerian matters, it's a self-indictment. And when you point a finger at people, the four remaining fingers are pointing directly at your chest. So this is the thing. It's bad politics, in my view. It's bad politics. It's bad politics. Well, I know that the people concerned will respond. Okay. Aya, ṣé wàá wá sọ̀rọ̀ àyè kí n bọ́ sọ? Aya sọ̀rọ̀ kan tó dùn mọ́ mi. Aya ní ọ̀gá mi sóun lè gbẹnu gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀, mo ní kọ́kọ́ gbẹnu ọ̀gá rẹ̀ sọ̀rọ̀ náà, mo ti gbẹnu gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀. Kí ló fẹ́ sọ? Ó ní méjì ní tó ń fẹ́ sọ. Ó ní sóun lè sọ wípé adáríjì Ààrẹ Olódòdó gan, kódà kò jẹ́ wípé ó gbóògùn olóró tó ń fẹ̀sùn rẹ̀ kàn. Mo ní o fẹ́ pàtíkù nìyẹn o. Ó ní ṣe bí èèyàn ni ẹni tán lọ ń fẹjọ́ èèyàn sùn Trump. Ó ní ṣé mi ò gbọ́ gbogbo ohun tí ń lọ nípa Epstein file. Mo ní yóò sì dáa fún ọ̀ya. Gbóhùn sókè. Ó ní Epstein file gan tán bá wádìí ẹ̀ délẹ̀délẹ̀, wọ́n á fẹ́ indict Trump fúnra rẹ̀. Kì í sì ṣe Trump nìkan, àìmọye àwọn olórí orílẹ̀-èdè tí ò kan Nàìjíríà tán máa indict. Tó sì jẹ́ wípé Epstein file yẹn bó ṣe ní í ṣe pẹ̀lú bó ṣe ń bá àwọn ọmọ kéékèèké àti àwọn àgbàlagbà míì tán ń bá wọn lò pọ̀ tí ò yẹ kí etí gbọ́ kójú rí, wípé wọ́n tún ń lo oògùn olóró, kí wá sóògùn olóró nìkan, wọ́n tún ń lò lára ẹ̀jẹ̀ wọn, ẹ̀jẹ̀ tútù. Pé tá a bá gbọ́n tó ṣẹlẹ̀ ní Epstein file, ẹni tó lọ fẹjọ́ sùn yàn wípé òun gan yóò kó gbogbo dọ́kúmẹ́ǹtì tí ń kó kiri, yóò padà wálé, yóò torí kodò, yóò mọ̀ ké wípé àṣolódò rẹ̀ àṣẹ sẹ́ǹtì ni. Mo láyà yóò dà fún ọ wípé ẹni tó lọ fẹjọ́ sùn gan. Èrò àwọn oníràwọ̀ wẹ̀. So kàkà kí Trump wá bá ìwọ Àtíkù deal, Olódòdó ní ò bá deal, kò sí tó kàn wá pẹ̀lú déètì tán ti kọ lẹ́tà. Tó bá sì jẹ́ wípé wọ́n fẹ́ fi play game náà níná ṣe wá ṣe mú lẹ́tà. Bó ní lẹ́tà ó tiẹ̀ ṣe dọ́wọ́ wọn tipẹ́tipẹ́ tán wàá gbàgbé lẹ́tà tí adúrú Trump kọ lẹ́tà sí wọn. Bóyá ó ti kọ́ tipẹ́ tí ò tí ì fi ránṣẹ́, date is inconsequential. Ó lè ti kọ́ tipẹ́ kókàn ní ó dáa pẹ̀lú bí mo tún ṣe gbọ́ pé wọ́n báwọn kan náà tún ti kó lọ sẹ́wọ̀n lónìí, bó tiẹ̀ jẹ́ pé ẹ̀wọ̀n gbére náà dá fún wọn tínú wa ò dùn sí pé ẹ dájọ́ ọkú fún wọn. Gbogbo ẹ̀ ní Trump ń gbọ́ tó sì ń jà fitafita tí ẹ̀ náà bá o, pẹ̀lú ti Iran tí ń bá pò tó jẹ́ wípé kò tí ì mọ ibi tí ó jà sí o, tí ẹ̀ náà sì ń bá o bí ìgbà táàrí Olódòdó mú iṣẹ́ rọrùn fún ni o. Ṣáwa wá mọ̀ wípé
àwọn lẹ́yìn ìgbà tán sọ wípé wọ́n fẹ́ kó àwọn ọmọ ogun USA kúrò Nàìjíríà sáwà mọ̀ wípé yóò dùn báyìí pé àwa náà ó lè mú àwọn ológun Nàìjíríà yàn gan tẹ́lẹ̀rù ń bá gbogbo wa ni wo ibi ó bá rí o lọ o Àtìkù ibi orí o kan kígbe àwa ti dáríjì olódòdó o kò sẹ́ńtì ìṣẹ̀lẹ̀ṣẹ̀ kódà kẹ́ ní oògùn olóró ní ń gbé kinní kan ní ń gbé àti dáríjì o ìran Yorùbá ṣe é dáríjì olódòdó ẹ dáríjì ó dáa o Ọlọ́run ti ní ẹ ń bá fẹ́ kọ́ Ọlọ́run dáríjì òun náà kó náà dáríjì ọmọlàkejì àti dáríjì olódòdó àti gbọ́n wò ó kódà kó sì mọ gbé dírọ̀gì ẹ̀ gan àbá díìlì ju ká mọ bá ẹ̀yin Fúlàní apààyàn díìlì. Kí ni ìgbésẹ̀ tí Àtìkù ti gbé lórí ọ̀rọ̀ pípààyàn yìí? Kí ni ìgbésẹ̀ tó ti gbé? Wọ́n kò ṣe àbàrà wa díìlì ó kàn dàbí ọ̀rọ̀ ọ̀mùtí àti ọ̀rọ̀ apààyàn ni wọ́n bọ̀ mùtí sọ̀rẹ̀ ṣé bí yóò mọ̀ tí yóò háì ojú rẹ̀ ó sì wálẹ̀ ẹ wá ń lògùn olóró ń táwọn ọmọ ró wọn gan mú kiri nísìn àwọn ọmọ wọn onímùkúmu ń tán mú kiri nísìn ojú bẹ́ẹ̀ lọ èmi bàbá rẹ̀ gan iṣẹ́ politician tẹ́ bá rí ní táwọn ọmọ burúkú yẹn èmi ò gbè sí ẹni tí mògùn olóró lẹ́yìn ń bá wo ní kálukú ní kó mú o ṣùgbọ́n pé ẹ wàá lo politics lẹ́yìn ọdún mẹ́rin tẹ́ ti pa láriwo tí gbogbo ẹ̀ die down tó lódòdẹ tó lò yín bí àtẹ̀gùn tó fi wọ presidency ó tún wáá fẹ́ ṣẹlẹ̀ kejì nísìn ìgbé tẹ́ ẹ mú bọnu lọ́jọ́ sí torí pé ẹ ti san owó lọ́bì sẹ́yìn nìkan lẹ mú owó lọ́bì san kó lódòdẹ wá tún wáá fẹ́ ṣe fún gbogbo owó tẹ́ wá san kó wá fi ṣe séǹjì fún àwọn company tẹ́ gbéṣẹ́ fún company yẹn ó kàn mọ́ sáfàtìkù ni wọ́n ní gbé kọlu ẹ̀ ẹ jẹ́ àmọ́ òwòrán wọn ṣé ká gbọ́ díẹ̀ sí lẹ́nu bọ̀dà Jídé. ó ní àyà lórí ọ̀rọ̀ tó kọ́kọ́ wá fi bẹ̀rẹ̀ wípé we Yorùbás are forgiven bí gbogbo Yorùbá kọ́ we Nigerians are forgiven ẹ torí èmi náà ru ọ̀rọ̀ kan ní àyà àwọn ọ̀daràn tí wọ́n tó ń pààyàn tó ń gé èèyàn lọ́rùn tó ń bẹ́ èèyàn lórí tó ń sòsì bí ẹran aṣẹ́wó wọ́n ń ṣe negotiation àwa náà ṣe negotiation pẹ̀lú olódòdó a rehabilitate ẹ̀ àwa reintegrate ẹ̀ yóò wà tún ṣe second term kò jù bá náà lọ ń tó mẹ́rin mọ́ reintegrate àwọn olòṣì àwọn apààyàn ẹ wá ń pè èèyàn kan ló kọ drọ́bìrán ní kó wá lọ mórí wá kò ní yẹn ó sì ṣe àyà àwọn tó rántí nǹkan kan ní kí n tó kó lórí ẹ ẹbí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé olódòdó ọmọ olódòdó àkànbí lọ́lọ́run lò tó fi fún bàbá Sunday Igboho amnesty àbí amnesty náà ń pè kiri ẹjẹ́ káà náà bá wọn pè bẹ́ẹ̀ ó dá àwa náà fọlódòdó amnesty àkúkú sun oore gbogbo ẹjọ́ wẹ́wẹ́ tẹ́ ẹ bá mọ̀ ẹ kó dọ́kúmẹ̀ntì irọ́ yín jáde ẹ kó jáde kéèsì tó ti die down tó ti lọlẹ̀ tó ti gbàgbé adáríjìn hàn olódòdó o látòní lọ gba ìdáríjìn o ṣùgbọ́n báyìí náà bá ṣe irú ẹ̀rí ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ o àfi hàn pa wẹ̀dí àti wẹ̀rẹ̀wẹ̀dẹ̀ sáwà wá ráàyè. To vote for in this election. Yeah. I don't think that you can actually change the minds of many people maybe in a few days to the election. No. Voter behavior in our country is not like that. Whoever is advising Atiku to spend that $1.2 million is not helping him. Maybe there is those who are entitled to some commission. You cannot, people will naturally be $1.65 billion. ó dá káàbọ̀ padà ẹjá wá padà sórí ọ̀rọ̀ ti bọ́jẹ́ẹ̀tì gbogbo àwọn olóró yín pátápátá ni mo kó pọ̀ láìkù kan ṣoṣo kò ní yíyan òun ò yọ sọ gbogbo wọn pátápátá ṣùgbọ́n ààrẹ olódòdó ẹmu kọ́kọ́ yọ ẹ̀yìn kò ń bẹ̀ náà kẹ́ ẹ bá wa mójútó torí wọn àbùkù ní kíní fún ìjọba yín o tó ń tọwọ́ bọ bọ́jẹ́ẹ̀tì anyhow tẹ́bí sì ń paráàlú lẹ́wà ní ìrìnrere ẹ̀fẹ́ fìrà mẹgàfóònù. The deputy speaker clarifies 1 billion naira vote for Bende church instrument. Bende àbí Bende ó ní constitution ló wà. The deputy speaker says the 1 billion naira provision for churches in the Bende federal constituency of Abia State is intended to support youth engagement, character development, and if you develop character, community outreach, if you say ìhìnrere, and campaigns against social vices.
rather than solely the procurement of musical instruments. Pé kì í ṣe nǹkan èlò orin nìkan là ń fẹ́ fira mo ní mo ṣẹ̀ṣẹ̀ mọ ibi tí mo ṣẹ̀ṣẹ̀ rí ìdí abájọ tí primate náà ṣe ní kí Adébáyọ̀ kó náà Pẹ̀nkẹ́lẹ́mẹ́sì kó náà wá kó akàn fi bàrà trumpet. The Deputy Speaker of the House of Representatives, Benjamin Kalu, has clarified that the 1 billion naira vote in the 2026 appropriation bill for church musical instruments in his constituency, Bende Federal Constituency, Abia State, is intended for a broader youth engagement initiative, not solely for instrument procurement. Mo ní ministry mélòó gan lórí 1 billion. 1 billion nínú ministry ìjọba, ministry mélòó gan lórí 1 billion. In a statement issued Wednesday by his chief press secretary Levinus Nwagbo, Mr. Kanu described this report as misrepresentation of the provision's intent and scope. Only according to the statement, the actual allocation after value added tax and other deduction is 780 million. We go to 1 billion. Wọ́n máa yọ tax ńbẹ̀, wọ́n á yọ value added ńbẹ̀ pé 780 million ni mo ló dá. Ó súnmọ́ra wọn. Wọ́n fẹ́ gbẹ̀kẹ́gbẹ̀. It is designated as a youth reorientation and social support program. The funds are intended to help churches expand platforms, focus on character reform and community outreach. This includes the procurement of evangelical. Kò ní iye gbogbo yín. Ibi ń pa àwọn aráàlú. Ìyà ń jẹ àwọn aráàlú. Irú pásọ̀ tó bá tẹ́wọ́ gbarú ẹ̀ gan, Ọlọ́run máa mú. Bẹ́ẹ̀ náà làwọn churches yẹn wọ́n ń da owó ìdámẹ́wàá o. Wọ́n ń da owó igbá o. Tí mọ́sálásí wà ń bẹ o, kékeré ní ti church o. Gbogbo owó tán pín fún wọn ní ìsìn ṣé constitution ti ẹnìkan ni tán bá wá fún gbogbo constitution constituency jàre tán bá fún gbogbo federal constituency ńkọ́ àbáwọn alágbára house of rep nìkan àti senate ni Ọlọ́run ló mọ̀ tó mú kí deputy speaker tó lè fi tọwọ́ bọrú nǹkan báyìí Ọlọ́run ló mọ̀ tí àwọn ọ̀gá rẹ̀ ó tọwọ́ bọ̀ àti irú àwọn yẹn wọ́n ń pariwo lé kinní náà lórí ilé tó jẹ́ deputy senate president àwọn obìnrin kan ní ilẹ̀ Haúsá wọ́n pariwo lé lórí wọ́n tiẹ̀ tún mú terrorism mọ́ tiẹ̀ wọ́n mú terrorism mọ́ tiẹ̀. Barau shi ne matsalar 'yan arewa. Idan ana son APC ta ci gaba sai an kori Barau. Idan ana son APC ta ci gaba sai an kori Barau. Barau da ta'adda ne. Barau da ta'adda ne. Yana ba mun gamsu. Yana ba 'yan ta'adda gudunmuwa. Yana ba 'yan ta'adda gudunmawa. Ṣùgbọ́n nígbà tí ó tún sọ̀rọ̀ ó ní kí ló wá fariwo tó pọ̀ tó yìí ó ní wọn tí implement ẹ̀ hàn sí wà lórí bọ́jẹ̀tì 2024-2025 pé wọn tí tọwọ́ bọ̀ ti 2026 ẹ mọ́ tí pariwo jọ̀wọ́n lè sì yọ o àwọn lè yọ kúrò ńbẹ̀ o kó tún wá ní technical error wà ńbẹ̀ o. The office acknowledged a technical error in the budget document description of the procurement. It stated that a letter corrigendum has been initiated to ensure the budget office and the appropriation committee correct the entry before implementation. Báwọn àbá pariwo lé wọn lórí nísìn wọn ní mistake wà ńbẹ̀. The intervention is not about instrument alone, it's about leveraging wọ́n ṣàn tó àtònù kẹ́ ẹ bá a mọ̀ wípé àwọn olórí yín Ọlọ́run ló mọ tó ń kójọ sínú 2026 bóyá òun gan láàrin olódòdó rí tán fi kọ́kọ́ gbójú kó ń bẹ̀ náà wípé báwọn bá débẹ̀ ṣé báwọn ò tí implement ẹ̀ ṣùgbọ́n àrin olódòdó ẹ ní iṣẹ́ ṣe gan lórí kinní yìí o ẹran DSS gbogbo wọn pátápátá Ọlọ́run sì ṣe gbogbo àwọn tá à ń gbọ́ yìí irú àwọn aṣòfin wọn ní àrin olódòdó ò tí ì ní fẹ́ ṣe torí campaign wọn ní immunity. Ṣùgbọ́n ẹ mọ́ wòra yín ràn o kán mọ́ ba ìjọba yín jẹ́ o ẹ mọ́ wòra yín ràn o. Ṣé accountant general wà rí gbogbo kìíní ni? Ṣùgbọ́n jẹ́ ǹsán kankan fún yín ẹ mọ́ wo òrìṣọ́fù tí ó tẹ̀lé ẹ mọ́ wo òrìṣọ́fù tí ó tẹ̀lé ẹ mọ́ wo ìgbésẹ̀ tán máa gbé. Ká tó wá lọ sí ọ̀dọ̀ UN tó ń kìlọ̀ fún Nàìjíríà ẹjẹ́ àkọ́kọ́ yà ní inú ẹgbẹ́ òṣèlú APC níbi tá a ti gbọ́ wọn ní it is unconstitutional kò bá òfin mu o for political party to substitute candidate after tí ẹ ti parí primaries tẹ́ ti submit wọ́n nínú ẹgbẹ́ APC ló wà wọ́n ló jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ṣe error wọ́n sì ti rí pé error yìí máa implode gbogbo ẹ̀ pé nídìí èyí kàn tètè wà wọ́rọ̀kọ̀ fi ṣàdá pàápàá jùlọ àwọn tí inú ń bí tí wọ́n ń fapá jánu tán fẹ́ kúrò ní ẹgbẹ́ wípé ṣe bọ́n promise àwọn ní primaries àwọn ò sì wọlé wọ́n náà fẹ́ kúrò ní ẹgbẹ́ nísìn wọ́n wá fẹ́ sáré ṣe pàṣípààrọ̀
ṣùgbọ́n wọ́n ní kò bójúmu àwọn èèyàn pariwo lẹ́yìn lórí ẹ bá ń tẹ̀sí ẹja gbáriwo lẹ́nu máa yìí bá a bá dé ká wá lọ sọ́sùn state níbi tá a ti gbọ́ wípé àwọn tọ́ọ̀gì wọ́n gba ìgboro wọ́n gbàjọba. Let me first of all, lay a foundation for, for the discourse. The issue of nomination of candidates by political parties is a question of law. It's guided by the Constitution and the Electoral Act. And the moment candidate is nominated by a valid primaries held by political parties, it can only be substituted, or substitution can only occur on 2 grounds where the law provides. Number 1, the law provides that where a candidate is validly nominated by a valid primaries, the substitution of such a candidate can only be, number 1, either death or voluntary withdrawal. Voluntary withdrawal would mean that the candidate voluntarily, writes, a notice of withdrawal or a letter of withdrawal, from the race. That is the only situation where a candidate can be substituted. But however, a political party cannot willingly, on its own, remove or substitute a candidate after a valid election has been held, primary election has been held. That is unconstitutional. That does not comply with the provisions of the Electoral Act. And if the court is asked to intervene, well, it's very funny when people, when people perform or do things that are illegal, and then they begin to ascribe it to internal affairs of the party. When you refer to internal affairs of the party, it does not amount to a reservoir of illegality where anything goes. Internal affairs of the party must conform or complies with the provisions of the law. It must comply with the provisions of the Constitution. It must comply with the provisions of the Electoral Act. And so once any action of the party contravenes the provisions of the Electoral Act and the provisions of the Constitution, it cannot stand. So the party cannot on its own arbitrarily remove the name of a candidate, be it by appeal process or whatsoever. Now, if, for instance, there is a disagreement or a dissatisfaction from the conduct of a primary in a political party, or by a political party, so to say, the only avenue that is left for an aggrieved party is to approach the court. It is only the court that can determine or ascertain whether the provisions of the law is followed duly or whether a candidate is validly nominated or not. Ara implosion tí wọ́n dúró dèrè o wípé yóò implode nínú ẹgbẹ́ APC ọ̀nà méjì tí wọ́n fi lè ṣe substitution tán fi lè exchange candidate náà ni kí candidate tó wà lórí ipò yẹn kú tán ti ṣe lẹ́yìn ìgbà tán ti ṣe primary tán ni o tàbí kó fúnra ara ẹ̀ kọ̀wé wípé òun yááfì òun yọ̀ǹda. Ṣùgbọ́n ní Benue State wọ́n ní òsì náà ń ṣe ẹgbẹ́ APC ń bẹ̀ wọ́n ní ṣe ni wọ́n ní ẹgbẹ́ ló ń yọ àwọn èèyàn síra wọn lẹ́yìn ìgbà tẹ́ ti parí primaries àti àwọn tẹ́ ní kò ní ìdí kan ṣe primaries o adopt wọn bẹ́ẹ̀ ẹsẹ̀ wàá fẹ́ mọ̀ sí pàṣípààrọ̀ à ń fi góòlù à fi ń gba púpà àbá ń fi kíní kásọ lórí wáyà. Ó dẹ̀ jẹ́ wá tún wáyà ní ti ẹgbẹ́ APC versus kí lorúkọ ẹgbẹ́ tí Ajóbíewé ìwà náà lọ́sùn state wọn ò rántí ẹgbẹ́ wọn mọ́ ẹgbẹ́ oníyẹ́lò tí kíní ṣe ní Ìbàdàn tí Oríyọmí ń ṣe kí ló kọ ẹgbẹ́ iná kò tiẹ̀ nídìí lágbọ́ wípé wọ́n níjà bẹ́ẹ̀lẹ̀ láàrin wọn o wọ́n ní gáràjì kan wọ́n wá ń fẹ̀sùn kan àwọn APC. Mo ní prime time àwọn tọ́ọ̀gì rèé o time tó wọ́n kó àwọn tọ́ọ̀gì síta rèé ẹgbẹ́ wo ló wá ń lo tọ́ọ̀gì inú ẹgbẹ́ méjèèjì wọn náà méjèèjì ń dínà ìní nígbà tí IGP lọ́bẹ̀ lọ́jọ́ sí náà tó tiẹ̀ tún fẹ̀sùn kan Ajóbíewé wípé wọ́n ní òun àbọ̀ àwọn tọ́ọ̀gì sí State House ó ní ta ló sọ bẹ́ẹ̀ kan produce yẹ ẹjẹ́ àgbọ̀ lẹ́nu ẹgbẹ́ APC bá a bá ti rí dáhùn lẹ́nu ẹgbẹ́ kejì náà ẹgbẹ́ Ajóbíewé àjẹkẹ́ mọ̀ ẹgbẹ́ Accord mo ti rántí wọn. Joining us is an APC chieftain and former Osun State Commissioner, Mr. Remi Omowaye, to respond to issues raised in that interview and clarify his party's position that they were the ones sponsoring thuggery and fomenting trouble and discuss the key issues surrounding security ahead of the election. Remi Omowaye is virtually live for us from Osogbo, the capital of Osun State. Thanks so much, Mr. Omowaye, for your time tonight. Let's get straight to the point. Allegations are that your party, with known figures around the APC, are the ones fomenting trouble, especially the market issue that ensued, leading to the violence that we saw on the street. Why would your party in the first place be doing such a thing? Would you like to respond to Honorable Evangelist Salam's claims? Thank you so much. Good evening, viewers at home. It's quite unfortunate that the status of Honorable Evangelist Salam comes to national TV to continue to lie. I'm sure you are aware that the police paraded some suspects that were arrested as a result of the fracas that happened yesterday. That happened on Monday. The police paraded some people, and notable among them is a guy they call Ashemalu, the chieftain of the Accord Party. His name is Seyi Makinde. He was paraded, they arrested him with ammunition
rifles. And as a matter of fact, there was a gun battle that ensued between these Accord Party chieftains and the police. 3 policemen were shot, and eventually the police were able to overpower them. These are all known talks of Accord Party. So I'm so surprised that it came on air. He's used to doing that. That it came on air again to come and lie. He will be pointing accusing fingers to us. So last week, some of their known thugs went around town, killed 2 people, shot about 7 people. We went to check those that were shot at us. And you know what shocked us most? There are about 4 of notorious criminals that have been in prison, that have been going through trials about between 7 and 10 years. Do you know God Adeleke ensured they were all released? Nothing among them is a guy they call Farobi. There's Said Sabo, and there's one other guy, I can't really remember his name now. The DPP wrote, and on the advice of the DPP, they were released. These are people facing murder cases, notorious criminals facing murder cases. On the advice of the DPP, the case was withdrawn, and they were all released. And these are the guys commenting everybody. This is not, it's an open secret. Everybody sees them. Yesterday, the police paraded the Ashemamu guy, who's the PA of the fractional ART chairman that belongs to the Adeleke's camp. They arrested him with ammunition, with weapon. And in the process of getting him arrested, they shot him. This guy shot 3 policemen. Let me show you this same video made available by the Accord Party. And how do you defend this particular instance? It was a very horrible scenario playing in public, in open glare, and you can see what is happening. How do you defend also a character by the name of Ashiri Eniba? Do you know the person? It's linked to the APC in Osun State. Do you know Ashiri Eniba? Why is he working for the APC? Now, so let's get this clear. You showed a video of the talks, and I just told you the police arrested some of them and paraded them. And they got ammunition, and they are all Accord Party members. You won't see any member of our party there. And let me also say this thing about Ashiri. Now, Ashiri Eniba is a member of our party, know that. But he's a chieftain and the chairman of NURTW in Osun State. Now, they know the way they do their thing. This guy was the chairman of NURTW in Osun State, and Governor Adeleke went there and removed him as chairman and forced one of his associates, an appointee of the Adeleke government, called Adewale Wakil, forced him as the chairman. And that has caused a lot of friction among the NURTW guys. This has nothing to do with us. I mean, the arrest that you're talking about, Accord Party is saying your party is using the power of the state, using the Nigerian police force, allegedly, to witch hunt their members, and this is what is giving part of what is giving them worry. So it is APC that asked the Accord guys to shoot at police. Àwọn gbogbo ọ̀rọ̀ jágbàjàgbà tí gbogbo wọn ti ẹ̀ ń sọ yìí, wọ́n yìnbọn lu policemen, wọ́n ṣe kinní kan. Kí ni policemen náà ń wò tí àwọn tọ́ọ̀gì ṣe ń yìnbọn? Àbí ìbọn ta ló yẹ kó le jù nú àwọn méjèèjì? Nígbà tí ta ló yẹ kó máa lo policemen gan? Ṣé bí ìjọba tó wà lórí oyè ló yẹ kó máa lo policemen? Ìyẹn Adeleke. The federal ni police, okay, ó ti yé mi, ló ń bá kúkú ń lo ọlọ́sìn lóhun ò lo tọ́ọ̀gì tóhun. Bó làwọn tọ́ọ̀gì ti wá tán tún fi wá yìnbọn lu ọlọ́pàá. Eléyìí ó le díẹ̀ o. Ṣùgbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà àwọn APC náà lọ́sùn, àwọn PDP náà ń fẹ̀sùn kàn nígbà tí Adeleke wà nú ẹgbẹ́ PDP. So túmọ̀ sí gbogbo àwọn tọ́ọ̀gì tí ń lò nú ẹgbẹ́ PDP nígbà náà, àwọn náà tún bá catapult nú ẹgbẹ́ Accord. Yóò sì sojú mẹ́lẹ́ ijó ni ó mọ̀ ọjọ́ bí ẹni pé kò sí nǹkan. Àwọn méjèèjì ló ní tọ́ọ̀gì. Àwọn méjèèjì ni. Ebi kan lóyè òbí ẹni tó dárúkọ nísìn. Kí ni tiẹ̀ ni wọ́n bí sórin mẹ́jà pẹ̀lú àwọn olóṣèlú àtàwọn NURTW ni? Ẹwẹ́ ni ẹwù wọ́n ṣe pàkànnù wọn láìpẹ́ ìlẹ́kọ̀ọ́. Wọ́n sì ń wádìí àti ìmọ̀ tó ṣiṣẹ́ yẹn. Kí ni náà ọmọ líle tó yẹ kán da kán kó wọn jọ kán rè bá wa fèsì kínní? Ó yẹ kí àwọn NURTW gbogbo ohun tó fi ń àyájì ní títì kán rè fèsì báńdíìtì nínú igbó. Ó dáa ní pẹ́ rárá ẹjẹ́ wá sáré yà lọ́dọ̀ ìròyìn méjì náà ló kù. Ẹjẹ́ wá sáré yà lọ́dọ̀ BRF níbi tán ti ganu sí máìkì, wọ́n náà ní ìmọ̀ràn àti ọ̀rọ̀ ìgbìyànjú fún àwọn ará Èkó, pàápàá jùlọ àwọn tó sọ wípé Èkó dọ̀tí, wọ́n ní iṣẹ́ wà lọ́wọ́ everybody. Kò yọ ẹnì kankan sílẹ̀, kì í ṣe ìjọba nìkan. Bẹ́ẹ̀ náà dọ́gbọ́n bí wọ́n wípé ṣé ẹ nífẹ̀ẹ́ sí tán bá pè ní ìsìn pé kẹ́ ẹ wá joyè, kẹ́ ẹ wá ṣe presido, ṣé ẹ jẹ́ presido, ẹ jẹ́ àwọn tán fi dáhùn àní pẹ́. But if the president called you tonight, I don't know what he calls you. What does he call you? He calls me today. Today. And he says today, identify one area where my administration must improve as we count down to 2027. What would you advise me? So I will speak to the president on TV. I told myself I will not do that. I have his ears, and when I need to see him,
and I've advised on a few things, and I think that we must keep that channel open. It's not my intention to advise him on television. You have not changed a bit. I mean, we thought that now that you have left politics for a while, you'll be a little bit more open. Are we looking back on the 3 years? No, but it's so there are no blind spots. You can't be shouting at somebody whose ear you have. I hear you, and I agree with you to an extent. The first thing to understand is that the state itself is 2 meters below sea level. Let's just understand that. And it is bounded by the Atlantic Ocean on the southern side, and in some parts where we are, for example, is part of a peninsula that is bounded on the southern side but heading up north by the Lagos Lagoon. So there's a hydraulic system of flooding control there. There is a lot of impediments to proper discharge of flood water. You can't run away from flooding if you are 2 meters below sea level. You are dealing with issues of climate change. The question is, how long does it last, and so on and so forth. And then, of course, human behavior like refuse management, indiscriminate disposal of refuse will then impact what your experience is. By the same token, we're looking for more land to build houses. We're by the coast, so we sand fill. During sand filling, you can't control how the dredger pumps sand and will block during that period some water discharging points. The important thing is that immediately you finish, you must go and open up all of those. So some of the extreme incidents that I think we have experienced now is a combination of all of those factors, including unusually heavy rainfall. And I hazard a guess, this is just a guess from my experience, that we may have inadvertently dammed a few places. Either because it happened to me in 2007, 2008. An area flooded that never used to flood. And then we realized that because we were building a concrete lining for a canal, we had dammed it so that the concrete was set. Of course, we didn't remember to open it. So, and the whole city was on top of our heads. This place, there's no flood, this fashola has come now, and all of that, until we found where the problem was. Do we need to rethink our appetite for recovering land? You know, we've encroached into wetlands, mangroves, so there's something to be said about the work that all our predecessors have done, from Obalaji Johnson right through to President Tinubu when I took office, and they've done a lot of work in terms of dredging. I'm always thankful for the work they did. So it was for us to consolidate on it. Now, so you are in this lovely new office without some sand filling and sand reclamation, you won't have this building. So that's the answer to your question. So if you want more land, the population is growing, so we can't kick people out, we can't stop people from coming in. We did a study that has told us that we can sand fill more on the lagoon side. That study is there, and we should leave the Atlantic side to breathe. So what has happened on this side of the Atlantic, as you recall it, was the sea defense protection for the flooding of the Bar Beach, which has helped, and now buildings are now, but more development for land reclamation and development purposes should take place more on the lagoon side rather than the Atlantic side. Òun náà lẹ́gbọ́n yẹn gbogbo láńlọ́ọ̀dù àti tẹ́nàntì tó fẹ́ di onílé lẹ́kọ̀ọ́ wọ́n ní 2 meters below the sea level Èkó kẹ́ ẹ̀ yá àmúra ilẹ̀ àwọn ò fẹ́ gbọ́ complain mọ́ ṣùgbọ́n fún gbogbo ẹni tí ń dalẹ̀ sójú gọ́tà ẹ lọ sọ́ra yín o kọ́ ló ń sọ yín. Ó dá o ẹ̀ka àpapàdé lè láwọn àmọ́ fi káde gbogbo ìròyìn lẹ̀ níbi tí àjọ UN United Nations tí wọ́n ti ganu sí máìkì wọ́n kọ lẹ́tà ránṣẹ́ sí ìjọba Nàìjíríà àti gbogbo Áfíríkà wípé terrorists using drones ní Nàìjíríà ní ìsìn irú drone wo ṣé èyí tí ń gbàdó olóró ni àbí èyí tó ń ṣe surveillance nìkan cryptocurrency náà wọ́n ní òun náà ń lò ní ìsìn ẹ má jẹ́ kí wọ́n gbẹ̀yìn gbẹ́bọjẹ́ fún yín o ẹ má jẹ́ kí wọ́n elude yín ẹ má jẹ́ kán escape o ní tó mú àríolódò dẹ ní kán mọ́ regulate cryptocurrency lẹ́nu ìjẹta náà ní o ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu àwọn tó mọ̀ jù á lọ bá a bá wá dé àwà àyà ń lé ìgbìmọ̀ asòfin House of Rep níbi táwọn náà ti ń deliberate wípé wọ́n gbọ́dọ̀ máa manufacture drone pápá àbá lè ṣe aeroplane ẹjẹ́ á ṣe drone náà ẹ bá ń gbà táwọn kékeré àwọn ṣe kite táwọn fi bá ṣe ẹ bá ń tẹ̀sí ká kọ́kọ́ gbọ́ àbọ̀ látẹnu UN náà. It is really practical and it is very clear because of our inability to man our border very well.
and then collaboration and partnership that we have been warning Nigerian government and other West African sub-region, and the pirates who are operating on the Lake Chad basin, whereby they are communicating with other violent extremists from other countries around the region. That is in the areas, our neighborhood with Chad, with Cameroon, with the Niger Republic, and by extension, in ability to manage very well our trans-Saharan trades. Because that is an opportunity whereby a lot of all these gadgets are being transported into Nigeria and being imported. And at the same time, in 2011, I have notified Nigerian government that the terrorists, that those were kidnappers in the areas of part of Katsina, from part of Zamfara, as well as our neighborhood in the Niger Republic, have been able to obtain AA, that is anti-aircraft missiles, which is very, very dangerous. So going by the technological display, the technological exposure, the advancement, the communication improvement, and even if you go around many of the areas with a walkie-talkie and some other communication gadgets, you will realize that whatever you are communicating is being intricated. So as such, it is very clear and manifest that they are having an extension. And by extension also recently, a foreigner have been apprehended in some part of Borno State, which is very clear testimony that they are getting some kind of support for training on how to utilize those things. And one or other person that has been recently... to what the UN describes as that these terrorists are intertwined with transnational organized crime. Absolutely. It's very clear. It's a testimonial. It's a testimonial and it's practical. Like I made mention, I cited a lot of examples. The trans-Saharan threats, inability to man our border, and the import and export not being checked, issues around even the globalization in our land borders, marine borders, as well as the air borders. So we need to do a lot of work in order to handle this issue. Otherwise, and then at the same time, I realized that even the National Assembly are calling for industrializing Yes, and I'd actually like to get your thoughts on that. I mean, since you've gone there, they're asking the federal government to adopt drone industrialization policy. Sounds very good, sounds very intellectual. But what exactly should this drone industrialization policy look like if you were in a decision-making position on how the direction that you should take? What should we be expecting? Yeah, what I expect is to have the central control system of all the airspace management, improve the capacity of the National Airspace Management Agency, improve the capacity of other air monitors, and improve the capacity of the surveillance, and to be able to have a tag and a badge that's very easy. When there is any drone that is moving, it can be realized that whether it is Nigerian mates, and then an import will be discouraged for those who might be importing for other businesses. Because some of the drones that are being imported into the country for the purpose of businesses are not really for the purpose of businesses. Some are security equipments, and nobody is checking. So we need to have a policy that will monitor, we need to have a policy that will guide, and then we need to have a policy that will operate, and then we need to have a policy that will have a legislative legislation on it, and at the same time to have an enacted gazetted law which will help Nigeria and the Nigerian judiciary to handle those who might be found wanting for bridging A or B or C and so on and so forth. Ó rẹ̀ káàbọ̀ padà mo gbìyànjú àti ṣe kite ni o, mo ti gbàgbé bọ́n ṣe ń ṣe kite. Ẹgbẹ́ ẹ̀wọ̀n bóyá mo sì lè gẹ́ẹ̀tì ẹ̀. Bí abi tí ajá báyìí la ṣe máa ń ṣe kite nígbà náà. Mi ò gẹ́ẹ̀tì ẹ̀ dáadáa ṣùgbọ́n mo sáànà ti pé àwọn ṣe kite táwọn Dubai drone kan ṣe drone ó lè fi yá ni mo ti ṣe kan ṣe drone ẹ jẹ́ á gbọ́ ìgbésẹ̀ tí ilé ìgbìmọ̀ aṣòfin fẹ́ gbé kò sí tó yẹ kẹ́ ẹ pẹ́ lórí ẹ̀ ẹ wá wo bọ́n ṣe ń ṣòfin bí àlẹ́ ẹ̀ mọ̀ ka òfin kan ní ìsìn tẹ́ bá fi rí ọ̀sẹ̀ tó ń bọ̀ pẹ́ jù wọ́n ti buwọ́lù ṣé wọ́n ṣe ń ṣe lamẹ́ríkà náà nù Canada ńkọ́ UK ńkọ́ ibi ìwọ̀n ìpẹ́ o ìpẹ́ wọn rárá ẹ̀ bá ń tẹ̀sí ẹja wo bọ́n ṣe ń para dáradára lé ìgbìmọ̀ aṣòfin èyí tó bá wọn gan kọjá owó ni. It's the second day of plenary for the week in the House of Representatives, and the Deputy Speaker of the House of Representatives is presiding over the session. The order for the day is packed full as members listen keenly to debates on bills and motions while making their inputs. The need to adopt a key issue that came to the fore is the need for the federal government to adopt a national drone industrialization policy. The House is invited to resolve to urge the federal government to provide structured capital support to verified Nigerian drone manufacturing companies through the Bank of Industry, the Defense Industry Corporation of Nigeria, DICON, and other appropriate financing vehicles to enable them to scale operations and meet military procurement standards. Ó rẹ̀ káàbọ̀ padà o náà lẹ ti rí yẹn o tán bá lè bẹ̀rẹ̀ sí í ṣe drone locally yóò dùn mọ́ wa inú wa yóò sì dùn kán mọ́ gba àwọn alábọ̀dé síbẹ̀ o. A sì ní tí a lè fi ṣe àti eléyìí tí ó mọ̀ gbé àdó olóró ẹ lọ wo ogun tí ń lọ lọ́wọ́ ní Russia àti Ukraine n tó mú kí Ukraine lẹ́nu ọ̀rọ̀ bí ìbá ṣe drone èlò náà sì fi ń ṣe
kò wọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ bí àwọn àdó olóró ńláńlá tí Russia ń lò. Gbogbo bí wọ́n ti ń ṣe accessories nǹkan ìjà olóró bẹ́ẹ̀ parí àdó olóró drone kan jù síbẹ̀ lánàá kì í ṣe kékeré kì í ṣe kèrémí. Mo sì gbọ́ pé Amẹ́ríkà náà ràn wọ́n lọ́wọ́ gidi, mo ní bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní mọ́ ràn wọ́n lọ́wọ́ nítorí gbogbo ọ̀rọ̀ Iran yìí àti China àti Russia fúnra wọn tán ti mọ̀ pé Amẹ́ríkà náà bá jagun ọ̀tá Amẹ́ríkà ni wọ́n ó lọ sápamọ́ sẹ́yìn Iran nítorí ẹ̀ ní Iran náà ṣe ń lẹ́nu náà ṣe ń ṣe bí ẹni pé igbádogójì mọ́ lọ́wọ́. Ó dáa ní rí jù báyìí lọ́nà ìròyìn tòní oníyàn sí ọlọ́bẹ̀ sí o bá fi kún bá wà ẹja mọ́ gbọ́ yòókù lẹ́nu àyà ló ń fẹ́ fún wa lọ́pdéètì mi ò mọ ìròyìn tó ti fẹ́ fún wa lọ́pdéètì o á gbọ́ lẹ́nu ẹ bá pín bá dénú yín o goodbye and I love you á pàdé lọ́la thank God it's Friday láṣẹ Ọlọ́run á ní wàrà wa tí o I love you. Ó rẹwẹ́ káàbọ̀ nínú abala ń bára ìpápàpà láṣẹ ẹjẹ́ àkọ́kọ́ tún padà sọ́dọ̀ Àtìkú o wọ́n tó ti mú lẹ́tà míì jáde wọ́n ní lẹ́tà tí àwọn ẹgbẹ́ APC àti ruling party tó jẹ́ tolódòdẹ tí wọ́n ń claim wípé láti ọ̀dọ̀ Trump náà ti kọ́ wá bí Trump rojú ráàyè kọ lẹ́tà ní ìsìn àti pé wọ́n wá wò dáadáa nígbà tí ó submit ẹ̀ fún company tó ń bá lọ́bì lọ́wọ́ wọ́n láwọn ò rí síìlì lórí ẹ̀ wọ́n láwọn ò rí lè lórí ẹ̀ àwọn ò rí tọ́n lórí ẹ̀ àwọn sì wo orí agbágbé Trump gan ò recognize wọn lórí agbágbé pé abálájọ tí Ṣeun Channels tó fi ń lọ Ọ̀gbẹ́ni Buhala lọ fún wípé Buhala so sì make sure wípé lẹ́tà yìí real ó kàn dùn mí pé Ṣeun náà ò jẹ́ ká parí kinní yẹn èmi ni mi ìlò tó ń wáyá ó dáa èmi kàn ní fi tó yín létí ni wípé ó kú nìbọn ró lórí ọ̀rọ̀ wọn o gbogbo ọ̀nà tí Àtìkù fẹ́ fi dáwọ́ olódòdẹ délẹ̀ gbogbo ẹ̀ ní wá o ó fẹ́ bá fa gan ni wípé òun lè mọ̀ jẹ́ kórúkọ rẹ̀ gan wà lórí ballot mo ní olódòdẹ mọ̀ ni ọ̀gá rẹ̀ ó rẹ̀ já kó ń bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ ti bọ́jẹ̀tì náà wọ́n sì ń fa ìfàǹfààní kò tí ì tóra wọn ṣùgbọ́n ẹ wo àráàyè à ń tẹ̀síwájú ẹ jẹ́ á lọ sí ọ̀rọ̀ tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n ẹ jẹ́ á lọ sọ́dọ̀ bá mi Sunday Igboho ẹ wá lọ wo dán ẹ wá lọ wò ó níbi tí action tó ti ń pa action jẹ kò sọ̀rọ̀ mọ́ ẹ wọ́n lè àǹfẹ̀nu wúgẹ̀tì ní gbogbo nǹkan láàfi ẹnu nìkan kọ́ láà lò ní ìsìn wọn kan jókòó wọn ń pabì wọn ń dọtí sórí ilẹ̀ ọ̀gẹ̀rẹ̀ àfọpọ́yẹrí ìwọ Olúgbòdì Olúgi inú bọ́ọ̀ bá fẹ́ pe Olúgi jáde ó lọ́nu gbóni àbí orin tí mo kọ wọlé lánàá kọ́hún wípé mo lọ sóko mo ro ó bọ́ ọ bá dóko lóòótọ́ rólú oko bọ́ ọ bá dódò lóòótọ́ rólú odò wá jókòó sí kinní òun po Olúgbòdì òun da libation lẹ̀ ó ṣe fún àǹtí Gani ó ṣe fún àǹtí Gani wọn ní nǹkan kan ṣe ẹ jẹ́ á lọ síbi tí èèyàn gidi wà jàre ẹ darapọ̀ mọ́ yọ ìyá kò ní yẹlẹ̀. tábà fi wọ́n sowọ́pọ̀ ètò ìjínigbé tí wọ́n jí wa gbé yẹn ó máa dókun pátápátá torí pé àwọn tí ń ṣajínigbé yẹn àwọn báńdíìtì yẹn kì í ṣe pé wọ́n dé àwọn ọmọ ìlú kan náà fún wọn lọ́wọ́ àwọn ọ̀gá náà ń bá wọn ṣiṣẹ́ pọ̀ wọ́n fi ń sọ̀ sí ìpèlú sẹ́yìn àwa fúnra wa la máa fi mú pínlẹ̀ láàrin ara wa à ń mójútó ra wa fúnra wa à yẹra wa wò God bless our brother bí a bá yẹra wa wò ta dúró tira wa ọkàn àwọn bàbá wa balẹ̀ ìgbà tí àwọn bàbá wa náà wà nípò tí àwa wà yìí kò bàjẹ́ lórí wọn báyìí àwọn ọ̀dọ́ kan ká jẹ́ kó bàjẹ́ lórí wa pẹ́ ká ṣe bẹ́ẹ̀ báyìí ká fáwọn bàbá yìí lọ́kàn balẹ̀ ni àwọn làǹdà wọn láàmú gbogbo bandits wọnú ìlú yẹn alẹ́ kó ní wọn búra wa àwọn bandits yóò fi sìgìdì rárá kó fi ọlọ́tọ̀ lẹ́nu ìlú búra wọn ní dúró tábàjọ fọ́ sọ́wọ́pọ̀ tábàwọnú gbọ́tù wọn ò ní dúró wà kó kọ́ lọ́ búra sáájú ìlú wọn búra wa tí bandits ò ní dúró rárá ok bóyá ẹnu là ń jà ní bóyá ló là ń pa yìí ok mo ti dé Kwara nísìn. ìlàjà rẹ ti dẹ́rù bàwọ̀ rẹ bí èmi mọ̀ wípé gbogbo èmi ni bàbá àti bàbá náà àti bàbá náà. ẹ bá balẹ̀ ẹ dàpọ̀ ọmọ ìyá pariwo tí a wá sí Kwara State tí àwọn àti bàbá náà ọlọ́run bẹ̀rẹ̀ bínú. ẹrù kú yẹn ìgbà tí mo mọ̀ láti Kogi mo yà bẹ̀ bọ̀ á tuntun bẹ̀ ní ìyẹn akẹyà ni eléyìí àdébẹ àdébàbà ńlá gbogbo bíi tí gómìnà wà àdébàbà ńlá yóò sí fẹ́ẹ́ kàlà yìí dé sa adékìtì àwòbẹ torí pé ilẹ̀ bàbá wa níbẹ̀ ẹnìkan kò sì lè dẹ́rù bàbá bẹ̀ torí pé ìlú bàbá wa ní àdébẹ̀rúsẹ́ bẹ́ẹ̀ bá ní àbẹ̀rúsẹ́ ni tàbá ti ń bọ̀ fún ògbólé wa ẹjọ́ àwọn tí wọ́n ń bẹ nùgbó
àwọn bàbá wa ní kí ní kẹ́ ń bẹnu gbó wọ́n ló kún mọ̀ òun mọ̀ àti ẹ̀sìn kankan nínú gbó òsì kankan nínú gbó ìbẹ̀rù ọlọ́run ba òun ní bẹnu gbó yẹn ṣùgbọ́n àwọn tó ń bẹnu gbó tó ń bẹ̀rù bàbá yẹn àwọn ò ní bẹ̀rù ọlọ́run ba lọ́kàn òun náà ṣe ṣe bẹ́ẹ̀ ìbẹ̀rù ọlọ́run ba tó ti wà lọ́kàn tiwa yẹn àti wá jẹ́ kí wọ́n mọ fi kó wa láyà jẹ but now àwa náà ṣe tẹ́lá ti sọ fọlọ́n pé wọ́lọ́n gbogbo àwọn ọ̀tá wa tó wá àwọn bàbá wa tó ń jí wọn pé tó ń ṣe àmà àmà pẹ̀lú wọn ọlọ́ba àdókún wọn wọlé ọlọ́wọ́ wa ní sọ̀kalẹ̀ wá dókún wọn wọlé àwa fúnra ara wa ní kẹ́kẹ́ kájọ fọwọ́sowọ́pọ̀ ká fi àwọn bàbá yìí lọ́kẹ́ balẹ̀ o gbogbo wọn tí ọwọ́ rẹ̀ ọ̀bá mọ́ lórí ìrìn àjò bandits ní Kwara State bóyá kọ́ mọ́ sá lọ sí Kogi o òṣèlú pé ẹnikẹ́ni tí a bá trace tí a bá gba owó ẹ̀ níbi ètò bandits nípínlẹ̀ Kwara ní gbogbo gómìnà bíbá yìí á bandits wọn náà ní o. kí ọlọ́wọ́ bá kó rẹ̀ wá lọ́wọ́ bàbá tó ní wá kó rẹ̀ wá lọ́wọ́ bàbá wa tí a fi ṣe olórí security wa Iru Ekun security network Iru Ekun Iru Ekun Iru Ekun. ẹni tó bá mọ ìtumọ̀ ifá Iru Ekun torí pé kí fún Iru Ekun ìlú tó bá ti dá ifá yẹn àlàáfíà máa ń wà ń bẹ̀ ni ọrọ̀ máa ń wọ̀lú yẹn ni owó máa ń wọ̀lú yẹn ni ìfọ̀kànbalẹ̀ máa ń wọ̀lú yẹn àwọn bàbá mi dẹ̀ ní ajá òní dógbò ẹkùn láéláé ó ṣe bí ajá àwọn bandits bí ó ṣe wá dógbò ẹkùn tiwa èmi fẹ́ mọ̀ èmi ẹ̀ nígbà pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ supporter mi lórí Iru Ekun ní Kwara State mo ti fi ọwọ́ gbáyà fún bàbá mi pé ẹ̀ ní dójú tì mí láéláé torí pé mo mọ̀ pé ìkẹ́kọ̀ọ́ nínú ogun kọ́mọ́ bọ̀ọ̀nù láíláí ẹ bá ti ń lọ ní ẹ̀mọ̀ bọ̀ọ̀rẹ́ ni ìgbó ìkéjò lọ́nà èmi ò fọwọ́ sí pé kárí bandit tó gbébọn lọ́wọ́ káwá pa fẹ́ mu láàyè o bí o sí òkè rẹ̀. bandit tí bandit ẹnìbọ̀dì tó bá jẹ́ ẹ̀mọ́gbọ́ sẹ́wọ̀n ẹgbẹ́ wọn sọ ẹgbẹ́ sọ́dẹ̀ kò ń bọ̀ Kwara bá Fúlàní jà irọ́ ẹ má sì mí gbọ́ Fúlàní tó bá ń gbẹ́rù ìlú ẹ̀ tó ń ṣiṣẹ́ ìjẹ́jẹ́ kò sí tọ́kàn wá pẹ̀lú ẹ o ọmọ Nàìjíríà jọ ni wá o ọmọ ìjà sí bẹ́ẹ̀ o wọ́n sọ pé mo jẹ́ ọmọ security Iru Ekun ọmọ lọ́ba Fúlàní ti ṣiṣẹ́ ẹ̀ lọ jẹ́jẹ́ o tó bá ṣe yẹn bọ́lọ́kọ̀ bá pè ọ́ kì í ní dá sí o bí jẹ́ ìṣẹ̀ṣẹ̀ bá pè ọ́ kì í ní dá sí o ṣùgbọ́n anybody tí ó bá gbé ìbọn lọ́wọ́ tá a bá pàdé ẹnu gbó àgbà. wọnú ìlú wa wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sára ìlú wa tó kìí ṣe bí kíná tẹ́lú ìlú wa bẹ́ẹ̀ ṣe ọdẹ ìbílẹ̀ ìlú wa tí ẹ ṣe bí tọ́ wá gbẹ̀mọ̀ wọnú ìlú wa kírímìnà ni ọ́ ní gbàgbọ́ lọ́wọ́ ẹ a máa kílẹ̀ ẹ̀ ní. òkúlé eléyìí mo dúpẹ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ lọ́wọ́ àwọn fíjẹ ni wa pàápàá jùlọ olórí fíjẹ ni wa ní ìpínlẹ̀ Kwara Ọlọ́run jọba jẹ fún yín lẹ́nu mọ́ sí ni. ọmọpọ̀ ń dùn mọ́ yín ẹ mọ̀ wọ́rí ẹjọ́ ẹ jẹ́ kébì náà dá sí tọ́lọ́hún ẹ jẹ́ ń dá sí tọ́lọ́hún ṣé mo sọ̀rọ̀ ni ẹ wo ohun tí mo kàn fẹ́ pàkíyèsí wa sí ni pé ẹ rí i pé Ọlọ́run mọ̀ sẹ́ẹ̀ sí ó bọ́ sásìkò ó bọ́ sí time ẹ wá wo ìgbà tí ààrẹ olódòdó buwọ́ lu àwọn àmì ẹ rí wípé gbogbo kìíní yìí bẹ́ẹ̀ bá wo ìrìnsẹ̀ bàbá Sunday Igboho ẹ rí wípé ó ń kó oríire ran ilẹ̀ Yorùbá gidigidi ni ẹni tó bá ti ní action in fact kí èèyàn máa fẹ́ rìnrìn àjò kó mọ̀ tí ì mọ ibi tí ó gbà lọ ṣùgbọ́n tó bá ti dìde ńlẹ̀ fújà ẹ wò ó ti débi tí ń lọ ṣùgbọ́n tí bá ń fìdí rága tí ń fìdí ralẹ̀ tí ń wọ́nlẹ̀ gbówe Yorùbá ni wọ́n ní ọmọ tí yóò bá jẹ́ àṣàmù kékeré báyìí ní ti ń ṣẹnu sámúsámú àti wípé ọmọ tí tó bá ṣípá lóbi rẹ̀ ń gbé Ọlọ́run ní ń gbé Sunday Igboho táìmù yẹn wá ní olódòdó náà kò ṣe bẹ̀rẹ̀ o kò yí sí bẹ́ẹ̀ náà o àwọn Haúsá tún ti ń jánu o wípé kí ló dé tó tún approve battalion of army fún wọn nílẹ̀ Yorùbá mo ní kò ní í yẹ yín. abẹ́ẹ̀rí wípé Sunday Igboho wọnú ìlú Ọ̀yọ́ kò pẹ́ náà lóríire ṣẹlẹ̀ àwọn tán kó lọ lóríire wọ́n dán padà. ó kàn dùn wá pé èèyàn méjì bá lọ nínú àwọn tán kó lọ bẹ́ẹ̀ náà ni èèyàn méjì náà kọ́ ló bá lọ nínú ológun àti ọlọ́pàá àbẹ́yàn mẹ́ta ó dùn wá gan. ṣùgbọ́n ipasẹ̀ pé Sunday Igboho àwọn alálẹ̀ tán tì lẹ́yìn tán ní tì lójú Ọlọ́run Elédùmarè tó wà níwájú tó wà lẹ́yìn tó wà lápá tún lápá sí rẹ̀ àti gbogbo àwọn tí ń jẹ tí ń kó jẹ. ìtànsán àmọ́lẹ̀ ní ìtànsán ohun rere ìròyìn ayọ̀
ó tún wáá fẹ́ lọ Kwara déédéé ìgbà tí ó lọ Kwara sí àná náṣẹ́ làárẹ̀ṣẹ̀ buwọ́ lu ọ̀rọ̀ Kwara ti wà nílẹ̀ tipẹ́ àti ń fa o wọn nìjó wá wọn jù wá wọn nìjó wá wọn jù wá ẹ wá wo ohun tó lódò dẹ̀ sí abájọ táǹtì Gani ọmọbìnrin tó níwọ̀n nífẹ̀ẹ́ wọn mú un bí ọ̀tá wọn mú un bí ẹnímì àsóhun ló fira rẹ̀ sípò ẹnímì ń ṣe bí ọ̀gá ń gbé fúkẹ́ kiri bíi búrẹ́dì tàn ju omi ó sì ṣẹ́nu ẹkọ́nọ́mì olódòdó búrẹ́dì gan ò fi gbogbo ara wú mọ́ ẹkọ́nọ́mì gan bá búrẹ́dì yóò wà wú pùpùpùpù báyìí ẹ múra fún bí obìnrin gbìyànjú o tó sì tún fáìn bẹ́ẹ̀ náà ẹ jẹ́ àmọ́ gbàdúrà ká mọ́ yọ̀ ká mọ́ dúpẹ́ lórí Sunday Igboho ẹ tún rí ní tí ó ṣẹlẹ̀ tó ẹ rí mírèkù tí ó ṣẹlẹ̀ ní Kwara ẹ rí so kí gbogbo àwọn gómìnà yòókù náà lẹ́ Yorùbá kán tètè ya sapá o kán ta pápá mọ́ra pápá ní o kí Iru Ekun kò mọ́ fẹ̀ lójú báyìí gbogbo ayé ló fọwọ́ sí nítorí tí òòṣà òkè bá gbà àbíntínì lọ́wọ́ aráyé Ọlọ́run ọba. ìwọ náà mọ́jókòó tẹ́tẹ́rẹ́ o lè mọ̀ sí lára àwọn ọmọ ogun Iru Ekun o gbogbo ọ̀nà tíwọ náà bá gbà mo fẹ́ ideas mo fẹ́ kẹ́ ẹ fún aláìdíà ọ̀nà wo ni mo lè gbà ọ̀nà wo ló lè gbà ro fúnra rẹ personalize ẹ̀ mọ́ra rẹ tó lè fi ran ilẹ̀ Yorùbá lọ́wọ́ látara Iru Ekun wá sì wọ kówó rẹ lọ sọ́dọ̀ OPC ìwọ ló mọ̀ ẹ fún aláìdíà káwá jọ kó àìdíà pọ̀ ohun lẹ́sìn ti gbọ́ lẹ́nu bàbá Sunday Igboho yẹn wípé ọmọkọ́mọ èèyàn kí èèyàn tó bá sìnrìn tó bá lóun wá sọdẹ́ńlẹ̀ Yorùbá tí ì sì sọdẹ́ńlẹ̀ Yorùbá tó gbanú gbọ́kàndénú jù tó wá ń parọ́ tán bá bọ́ lọ́wọ́ rẹ̀ àti nǹkan ìjà olóró ọ̀rọ̀ tẹ́ gbọ́ lẹ́nu rẹ̀ àwọn DSS mọ̀ sí o agbófinró mọ̀ sí o gbogbo àwọn tí wọ́n ń janú kiri orí atẹ́gùn ẹ fi wọ́n lẹ̀ amen tó ń fẹnu wúgẹ́ẹ̀tì gangan nísìn àmọ́ àwọn ẹlẹ́nu yọ̀ọ̀rọ̀ ti ba gbogbo eyín wọn jẹ́ yóò yá kò ní yẹ́ ẹ̀ lẹ́ẹ̀ bá pín o bó bá dénú yín àdúrà yín ní kókó ẹ kọ́kọ́ dá àdúrà yín jọná fún bàbá Sunday Igboho ẹ bá ń ṣàdúrà fún gbogbo àwọn tí wọ́n jọ ń kóra wọn wọnú igbó yìí pé ìkọ́ méjò lẹ́sẹ̀ ibi ò ní bá wọn ń tá a fẹ́ rèé ń tó yẹ ká kọ́kọ́ béèrè fún rèé wọ́n ní ọwọ́ ọmọdé ò tèkú dà ń béèrè ikú tó pa bàbá rẹ̀ òun la kọ́kọ́ ṣe o àṣìṣe ńlá ni Ọlọ́run ló yọ á o ó yẹ ká ti kọ́kọ́ béèrè ikú dà ká ti dúró rí bí àṣàrí dòkú bọ́ bí ṣe ń galivanti kiri ni tí ọmọ dúnkùkù lájà pé kò sí ní tó lè ṣòun nítorí ẹ wo àwọn ìbọn tán kó tẹ̀lé security ká kọ́kọ́ mú lọ́kùnkúndùn náà ọ̀rọ̀ ó dùn sọ́ngbà náà yọ̀ọ́ yà kò ní yẹ ẹ lẹ̀ ire o.